gbogbo ẹ̀yin ọmọ ọ̀dọ́ tá a jọ ń káàkiri ọ̀dọ́jọ́ ni wá ẹ má jẹ́ kí a fi àyè gba Fúlàní lórí ilẹ̀ àwọn bàbá wa ẹ má jẹ́ ká bú ọba mọ́ ẹ má jẹ́ ká bú jòyè mọ́ nígbà tá a la fẹ́ jà fún àwọn ọ̀rẹ́ wa táwa ń kọ́kọ́ ń bú ọba tá à ń bú jòyè èmi náà ṣe bẹ́ẹ̀ rí bọ́mọ pẹ́rẹ́ àmì padà ẹ má jẹ́ ká bú àgbààgbà kankan mọ́ ẹ má bolóṣèlú kankan ẹ̀rù kálukú ń bẹ̀rù wọn ò lè sọ̀rọ̀ ọba ò lè sọ ìjòyè lè sọ ẹ jẹ́ ká ronú ẹ má jẹ́ ká bá àwọn bàbá àjà mọ́ ẹ má jẹ́ á bú wọn mọ́ ẹ má jẹ́ á ṣe wọn ra wọn ara pẹ̀lú wọn àwọn àgbà tó bá jó lóṣèlú tá a bá fẹ́ kọ́ wọn rẹ̀ wá lọ́wọ́ á gbé wọn mọ́ra láàfin á gbé wọn mọ́ra ni à ní bú wọn mọ́ ẹ má jẹ́ á ṣèjẹ̀gbọ́n ẹ má jẹ́ á dàlúrú a lè gba ẹ̀tọ́ wa láì ṣèjẹ̀gbọ́n a lè gba ẹ̀tọ́ wa láì yìnbọn a lè gba ẹ̀tọ́ wa láì dàlúrú gbogbo protest mo ṣe ní ìlú Nàìjíríà mi ò rí ibi tí mo ti ẹnìkan lè sọ pé mo pààyàn tàbí mo jó nǹkan náà tàbí mo bà nǹkan jẹ́ mo lọ písù torí pé olówó lèmi náà tí ò bá sólówó lára ń dì mọ́ gbogbo nǹkan tọ́lọ́run fún yẹn lọ́lọ́run fún mi mi ṣe tálákà tó dé pé mo dìde fún jà Yorùbá big man ni mi àwọn tó jẹ́ ọ̀rẹ́ mi tó súnmọ́ mi tó ní owó ní kí ni mo wá lọ bẹ̀ pé sọ́wọ́ lè mi mò ń fẹ́ ni kí n sọ yìí tí mo fẹ́ mo ní ìṣòro owó àní ọ̀rọ̀ ìran mi ni mò ń sọ kí n wọ gbowó kí n gbéra kí n pé mò ń lọ ọ̀dọ̀ ọba gbowó mò ń lọ ọ̀dọ̀ oníbodè òfin gbowó kí n kójó wọlé kọ́kàn mi balẹ̀ kí n dá wa mọ́tò kí n mọ́ rìn bọ̀ kí Fúlàní mọ́ dá mi dúró títì kí n délé kí bàbá sọ pé kí n gbé tírélà sùn kí n mọ́ gbé lọ àwọn bàbá wo lè lóko mọ́ wọn ò lè lóńdò ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ ká ti àwọn bàbá wa lẹ́yìn ká dá security ti wa lẹ̀ ká sọ fún wọn kí wọ́n bá wa fọwọ́ tì í ká lé wọn kó nu oko wa ẹ ṣé mo dúpẹ́ Jésù Olúwa wa. KOIKIMEDIA, we're bringing the world closer to your doorstep. KOIKIMEDIA, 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 we bringing the world closer to your doorstep. KOIKIMEDIA, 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 we bringing the world closer to your doorstep. Àwa sálára àgbà yìí dá, àwa ló láṣà àti èdè. Gbígbédè lárugẹ nílẹ̀ Oòduà o, àwa gangan ni bàbá. KOIKIMEDIA, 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 we bringing the world closer to your doorstep. They never sabi wetin we carry for her. But they move closer before they go sabi. I said they never know wetin we carry for body. But they move closer before they go sabi. Ọ̀kín lọ lọ́jà ẹyẹ, kìnìún ló ló lajú. Ẹyẹ tó dorí kodò bí àdán, ọgbẹ́jẹ lẹ́nu. Ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa, ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa, ká jùmọ̀ sowọ́pọ̀ ká lè gbó Odùduwà. Odùduwà kò bá lè gbé wá. Ọmọ Odùduwà ṣe gírí, ẹ dìde fún ẹ̀tọ́ adúláwọ̀, ká lè jọ jùmọ̀ gbé délẹ̀ ìlérí, ká wálé gba ògo ilẹ̀ wa, ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé, ká lè gbàdé adé adúláwọ̀, àwa ni mọ̀lẹ̀ tí yóò tàn káàkiri. Ọmọ Odùduwà ni wá. KOIKIMEDIA, àwa là ń gbé tó lárugẹ. Ètò tó pọ̀jù owó tí wàá mọ̀ ní. Kásá ẹgbẹ́ polówó ọjà wà kájé gbùgbà yín jẹ. Ètò tó pọ̀jù owó tí wàá mọ̀ ní. À ń gbé tó lárugẹ, à ń gbàsà lárugẹ. Ètò tó pọ̀jù owó tí wàá mọ̀ ní. News and sports ẹ máa rí gbọ́. Ètò tó pọ̀jù owó tí wàá mọ̀ ní. Ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi ló ní kí n máa ké tantan. KOIKIMEDIA, ọ̀rọ̀ lágbájúmọ̀ mi o, máa bá ṣẹ̀rẹ̀ lọ o. Ọmọ Yorùbá nìyẹn, ọmọ Yorùbá tata o. À ń gbádùn rẹ, ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi, ṣẹ́yìn ló máa fi dìbò tẹ̀ mọ́lẹ̀ o. Ẹ̀yin lọ́mọ onígbò máa ń dé máa dé máa dé, ẹ̀yin lọ́mọ onígbò máa wọ̀ máa wọ̀ máa wọ̀ o. Igbó máa wọ̀ gbàjòjì ò gbọ́dọ̀ wọ̀, àjòjì tó bá wọ̀ bẹ́ẹ̀ á tẹ̀lé ní ẹbọra. Ẹ̀yin lọ
lọ máa náwó kóyìnbó tó dé ìgbà tó yìnbó dé o owó náà dẹ́ tún pọ̀ sí o Koiki Media ṣàwa ní bàbá. Koiki Media àwọn ní bàbá. Koiki Media àwọn ní bàbá. Àdáńtọ́ àtúnpèrègèdè. Koiki Media àwọn ní bàbá. Àwa là ń gbé tò lárugẹ jẹ́ ká jọ gbọ́ o. Koiki Media àwọn ní bàbá. Àtúnjà fẹ́tọ̀ ilẹ̀ wa fẹ́tọ̀ ilẹ̀ Yorùbá. Koiki Media àwọn ní bàbá. Ọmọ Òdùwà ni wá o tọkàntọkàn. Koiki Media àwọn ní bàbá. Ikú tí ó ṣe bí lébi òsì àdìmú bàbá iyọ̀. Koiki Media àwọn ní bàbá. We bring you up closer to your doorstep. Koiki Media àwọn ní bàbá. Afẹ́fẹ́ tó ń fẹ́ òòtún kan kí oko lára ni. Koiki Media àwọn ní bàbá. Àpèrègèdè Olódùmarè ló fún wa ṣe. Koiki Media àwọn ní bàbá. Gbogbo ayé ẹ gbọ́ àwa ní bàbá o. Koiki Media àwọn ní bàbá. Ẹ máa bọ̀ wá ẹ gbé polówó ọjà yín wá o. Koiki Media àwọn ní bàbá. Òdúdú alágbèdá ní òtítọ́ lágbèdá ní. Koiki Media àwọn ní bàbá. A kì í sọ̀dálẹ̀ a kì í sóní kẹta. Koiki Media àwọn ní bàbá. Àdúró tán a tún pèrègèdè. Koiki Media àwọn ní bàbá. Koiki Media we bring you up closer to your doorstep. Àwọn ní bàbá. Koiki Media is around. To give us latest. Is around o. Give us latest. Ladies and gentlemen, Ẹ mú kalẹ̀ sílẹ̀. Ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó kojú gbogbo. ladies and gentlemen, Ẹ mú kalẹ̀ sílẹ̀. Ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó kojú gbogbo. Koiki Media is around. To give us latest. Koiki Media. Koiki Media. And a very good afternoon and welcome to our transmission. Moki Bugbuakwe, happy weekend, and let us settle into the broadcast. We still have one or two more platforms that needs to go into this conversation. I'm not new to many of you. I am just one out of the many Yoruba people that is discussing the right of the Yoruba people to self-determination. Self-determination is a right, and that right will be respected by international community and likewise everyone that needs to know. Moki gbogbo wa pé ṣé dáadáa ni mo tún bá gbogbo wa. There's a lot to cover up, and let's hope that we have all the time to do so. Happy weekend, and let us first appreciate our leaders and all our mothers and each and every one of us, including all the Koiki Media team. Ẹ fún wa ní support yín so that káwọn ọmọ tó wà nílé kí wọ́n lè bá wa ṣiṣẹ́ tó pọ̀. That is the reason why we say all the time that we need your support. We will not stop saying that, in as much as some of you probably will get tired of it. Tó bá jẹ́ pé Netflix lẹ́ ń wò ni, it cost me £17 for my Netflix as well, which means that tí n bá ti san, I cannot watch what is happening there. Many of you pay TV license, but what I don't understand is that we find it very difficult when it comes to support an independent media like ours. Some of you are doing it, but majority of people are not doing it. And I understand because we are in Roki,
gbàsgbàs kó ṣẹlẹ̀ before you do that, but ẹ má ẹ̀ka dúró kí gbàsgbàs kó ṣẹlẹ̀. Every support is needed so that we can be able to do a lot. Táwọn ọmọ ọba ní data nílé, we cannot allow them to stream because there's not have internet. I showed you yesterday, èmi náà láti san £85 fún Virgin. Money Virgin fún Sky. If I don't have the £85, there's no way you can see me. So these are the reasons why we are saying it is very important that even if everybody set up that $1, we program KOIKIMEDIA èmi á máa fún wọn ní £1 for every month, £1 for every week. A níbi tó máa dé, and a lè jẹ́ ká expand. And now reporters wa tó fi ṣiṣẹ́ láti Benin, but ní owó láti fi fund it, so we've actually shut it down for now because ṣé tí bá fún wọn ló máa ní kó máa bá mi report láti Benin. A dẹ̀ mọ̀ pé àwọn Yorùbá ló wà ní Benin Republic. Àwọn tó wà nílé nígbà tó bá ní ọ̀gá I need internet tí mo lè send internet sí wọn, tó bá náà wọn need this tá a lè ṣe fún wọn, eventually that means there's no operation. Èmi á kọ́ máa ṣe tí bá lè ṣe níbí báyìí ni. So it is very easy that everybody just want to come and watch the program, but nobody wants to support. It's unfair. But we understand. So we're not going to force anybody. That will not stop me from saying I'm not going to leave the Yoruba nation. No. I will be doing what I can do from my side here. And I will support Oloyegbowo till the end of this movement. No. This platform is dedicated full-time for self-determination. Ní polówó nǹkan lórí platform wa, ní lọ ṣe nǹkan míì tó máa yàtọ̀ sí Yorùbá nation. Even if it's going to be costing me thousands of pounds every month. At least I know that history will remember this platform. Nígbà tó bá ní wọ́n ń jàjà òmìnira pé wọ́n fẹ́ kúrò ní Nàìjíríà, wọ́n á máa tọ́ka sí platform kan tó ń pè ní KOIKIMEDIA. So that is more than enough. Tó bá dẹ̀ dọjọ́ wájú, I will write my books and I'll make money from my books. Because there's a lot to write in my book, but you'll not see anything out on my name now with any book written on mine. So there's a lot of money I will make in the future, but we are talking about the present where we need that fund. Gbogbo BBC tẹ́ ẹ̀ ń rí tán operate. Without money, they cannot operate. Media tó bá ti lówó kò lè operate is as useless as anything. I am not your blogger. I am not your gossip platform. So if you're looking for one of those platforms, there is so many of them. I pay tax in UK. It's a registered business that I'm expected to make money. This platform is expected to make money. That was the reason why we set it up. But it's okay. I'm just going to move on. Mo kí ìyá tó bí mi lọ́mọ pé wọ́n kú rọ́jú. A beautiful mother. At least àwọn rí result. Kò ń ṣe gbogbo nǹkan la máa share fún yín, but ìwé tí máa kọ́ ẹ gbọ́dọ̀ make sure pé ẹ prepare láti rà, because there will be a lot to discuss. Because this movement has given us a lot of hope, and now they máa gbé hope yẹn dé sálẹ̀. So táwọn kan bá ń rò pé bóyá a kò jókòó orí screen, èmi ò jókòó sórí Facebook, mo ò jókòó sórí YouTube o. Mo ń jókòó láti rechange what has happened in the past so that we can talk about the future. So ẹ fún mi ní few seconds kí n fi set up the Twitter space. So we go on a very short one and we come back. And each time I love to listen to this man. As much as you all want to destroy his name, not everybody. I will be the last man to run away from Dr. Oloyegbowo. Anything he decides to do, I will stand with him very, very firm. I might not talk about the issues that is going on between him and Iba Gani Adams. And I have my reason for reserving my own comment on it. I've listened to so many conversations lórí bàbá mi Oloyegbowo. But like I said, I will continue
my own work tí Elédùmarè gbé lé mi lọ́wọ́. I will not change anything for him, and he remains my hero. That was when he came to UK last month. He flew down just to say thank you. Adẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ ni àìtí débi tá à ń lọ. So, if anybody says or think that gbogbo ọ̀rọ̀ tó ń lọ pé mo fi sọ sí, I've just kept quiet on it, and I'll reserve my comment for now. But gbogbo ìgbésẹ̀ pátá tó lóye bá fẹ́ gbé pátá ni mo dúró tì, nítorí pé àníjókòó kẹba orúkọ ẹ̀ jẹ́. Ẹ̀yin tẹ́ ń fi bọ orúkọ ẹ̀ jẹ́ ẹ̀ ní rí ṣe. He is someone that is brave. Brave tí olóyè ní tá bá ní èèyàn mẹ́wàá bẹ́ẹ̀ tí a dẹ̀ nílò tọ́ bọ̀ wọ́n ọkọ̀ gbéra jáde ni bí olóyè ṣe submit rẹ̀ fún wa. He actually submitted himself to us, and we are very, very, very grateful, because not everyone can do such, and that is the reason why we will make sure that we stand with him shoulder to shoulder. Bá nẹ́mi àti ẹ̀lájọ fẹ́ da Nàìjíríà rú, òyìnbó ti da Nàìjíríà rú láti 1914. Àwa fẹ́ rewrite ẹ̀ ni. It's entirely up to you to believe whatever nonsense anybody is telling you. Iṣẹ́ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ látara ntí bàbá wa Professor Adébánjí Akíntóyè gbé lé mi lọ́wọ́, ó ní pé ká lọ educate àwọn ọmọ Yorùbá, ká lọ sọ ọ̀pọ̀lọpọ̀ ìdí tá a ṣe fẹ́ lọ, and that is the reason why we're here. And that job báyìí ló máa ṣẹlẹ̀, but tó bá rò pé kò ní ṣẹlẹ̀, bí ṣe máa ń sọ fún ẹ, ọ̀run yabọ̀ ni. Kò dẹ̀ sí nǹkan tó ń bọ̀ láyé yìí tílẹ̀ ò lè gbà. Àríró ẹ̀rí a fi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Lórí ọ̀rọ̀ Nàìjíríà kò sí nǹkan kan tó ń bọ̀ tí kò tí ṣẹlẹ̀ rí. And that is why I am very firm with my words. I do not mix words. A máa jà ni, kò sí ọ̀nà méjì fún yẹn. Ìjà náà là ń jà lọ́wọ́lọ́wọ́ yìí. Kò dìgbà tá a bá gbébọn ká tó jà. A ti ń jàjà yẹn látọdún mẹ́ta látara pé a fẹ́ kúrò ní Nàìjíríà. Ara ìjà náà ni ká jókòó sórí mídíà. So gbogbo nǹkan dẹ̀ ló máa fi gbà á. A máa fàdúrà gbà á. A máa fi ọgbọ́n gbà á. A máa fi strategy gbà á. But má bẹ̀ wá pé ká lọ join political party. If you're one of those that is saying a lọ darapọ̀ mọ́ political party ká lè fi gba Yorùbá nation, you are probably not understanding what is in front of us. When we are ready, we will shut down everything. And I've said it so many times. Gbogbo ọlọ́gbọ́n kan tí mò ń sọ, àti gọ́vnà àtàwọn ọba o, àti ìjòyè o, àti international community o, gbogbo wọn ló ń gbọ́ in tí mò ń sọ pé when the right time comes, everything will be shut down. Because àwa la ní territory yẹn, it doesn't belong to anybody. Àwa la ní, kò kí ń ṣe tọmọ Igbo, kò kí ń ṣe tọmọ ọmọ Haúsá. Àwa Yorùbá la ní, in tó bá dẹ̀ wù wá nígbà tásìkò bá tó la máa decide. But àsìkò yẹn ò tí tó nítorí pé there's too many people that are having this hope that Nigeria ṣì máa wà okay. UK ó mọ̀ pé Nigeria ò lè wà okay. America mọ̀ pé Nigeria ò lè wà okay. But don't expect them to come and tell you. They're not going to tell you that. They're not going to tell you. Àwa tá mọ̀ pé nǹkan ṣe wá tó dẹ̀ ń deal pẹ̀lú wa. Millions of people are suffering because few people tó wà láàrin pé kí Nàìjíríà kó ṣì wà. Millions ń jìyà látara few people. So ṣáwọn few people yẹn wọ́n wá strong jù wá lọ nítorí pé wọ́n ní security tó níbọn dání. And like I always say, gbogbo yẹn kò ní ran tó wà nílẹ̀, ẹ jẹ́ ká jókòó sórí round table. Dialogue náà ni gbogbo nǹkan máa ń gbà.
but tẹ́ bá wá ń sọ fún wa pé a stupid pé ọ̀dẹ̀ ni wá kò sí nǹkan tẹ́ lè ṣe that means pé ẹ̀ ń fi ọwọ́ ẹ̀ ń tì bọ̀ wá lójú ìjọ táwa náà bá ti ọwọ́ tiwa tá a bá tì bọ̀ yín lójú kíyàn kankan máa sọ pé àwọn ọmọ yìí bó kí ló dé tẹ́ wá ń ṣe báyìí torí pé ẹ̀ ń fi ọwọ́ ti yín nísìn ẹ̀ ń tì bọ̀ wá lójú a dẹ̀ ń sọ fún yín pé máa kó rí bẹ́ẹ̀ ẹ jẹ́ kájọ jókòó ní tọmọlúàbí ká make a decision ó dá ọmọ Yorùbá mélòó ló fẹ́ wà nù Nàìjíríà ọmọ mélòó Yorùbá mélòó ni kò fẹ́ kúrò nù Nàìjíríà kátẹ̀ kọ́kọ́ wo ká wo ratio yẹn ná but lọ́kàn yín ẹ̀yin lẹ́ ń bá wa darí the current state of things nínú ibi tó ń pè ní Nàìjíríà so that means pé ẹ fi ìpẹ́ ilẹ̀ làṣẹ àṣẹ ò sí lọ́wọ́ ẹ̀yin olóṣèlú ẹ ní àṣẹ kankan lọ́wọ́ ọba nìkan ló ní àṣẹ ẹ̀yin ò ní àṣẹ gbogbo ẹnu mo fi sọ ẹ ní any right láti restrain wa sínú Nàìjíríà ẹ ní any right gbogbo right yín òun ni pé kẹ́ béèrè lọ́wọ́ gbogbo wa pé ǹjẹ́ gbogbo wa sì fẹ́ wà nínú Nàìjíríà nígbà tá a ti mọ̀ pé Nàìjíríà kì í ṣe country bọ̀kẹ́ wa máa fún wa ní this impression pé ẹ̀yin lẹ ní right ká lọ máa dìbò for 4 years torí pé ẹ̀yin fẹ́ wà nínú contraction tó ń pè Nàìjíríà even after evidence so many evidence àti ìta play o àti ìta play evidence fi yé wa pé 1914 amalgamation tí wọ́n create yìí it is not we that sat down and negotiated so why then are we forcing ourselves together àwọn kan máa complain pé àwọn kan ṣe jù wá lọ ẹ̀yin olóṣèlú kọ́ lẹ ní Nàìjíríà ẹ̀yin kọ́ lẹ ní ilẹ̀ Yorùbá Ọlọ́run fi yín síbẹ̀ láti fi ṣiṣẹ́ tó yẹ kẹ́ ṣe ni tẹ́ bá wá refuse tó yẹ fi ṣiṣẹ́ yẹn then there will be problem ń bọ̀ ọmọ Yorùbá tó kàn tán rẹ̀ pé kò ní sí problem ìdí mọ̀ pé problem ń bọ̀ problem bẹ́ẹ̀ ti wà torí pé 28,000 Yorùbá people lólórí burúkú Buhari pa kó tó lọ tó nígbà tó bá pa mọ́ torí pé Tinubu wà lórí oyè tó nígbà tó bá pa ọ̀pọ̀lọpọ̀ wa torí pé Tinubu ó wà lórí oyè ká tó bẹ̀rẹ̀ sí sọ pé nǹkan báyìí la fẹ́ táwa kan bá wà far away from that contraction ẹ̀yin tẹ́ wà ń bẹ̀ ńkọ́ níbi tí family wa tó máa di pé ìjà máa wà láàrin àwa àti mọ̀lẹ́bí látara pé ẹ support wa ká máa sọ pé àní. Do you know how many lives have been destroyed by this contraction with the country tí Britain ṣe wá ń sọ fún wa nísìnyí pé kí gbogbo wa ń kọ́ àwa tá wà ní UK ká wà very careful láti fi lọ sí Nàìjíríà. This is the latest update from the foreign travel advice lọ sí Nàìjíríà tó ń sọ fún gbogbo wa pé àwọn ò ní máa lọ sílé o but there is a lot of problem tó wà nínú Nàìjíríà why then are we keeping Nigeria nígbà tí Britain gan mọ̀ pé Nàìjíríà fúnra rẹ̀ contraction ni kí ló dé tó wọ́n ń fọ́ọ̀sì gbogbo wa nínú Nàìjíríà. It shows that pé àwọn ọmọ Yorùbá lórí wọ̀ pé torí wa bá pé ni àwa máa sọ fún wọn pé enough is enough because I can feel like pé àwọn ọlọ́mà determine fún ta fẹ́ fún wa international community ò lè determine anything they've created the mess and that is where we're going to start the program from today. As usual, I welcome you all. There's no time to be mentioning names but we'll try and make sure we appreciate you along the line in the program. Èmi ló ń pè ní Ọláyọmí Koiki tí gbogbo èèyàn mọ̀ sí KOIKIMEDIA tó tún jẹ́ agbẹnusọ fún bàbá wa Olóyè Ìgbòho. And like I said, wherever and whatever Igboho wants to do, I will fully give him all the necessary support. And Igboho is not a criminal. Mo kí gbogbo àwọn ìyàwó wọn, mo kí àwọn ọmọ wọn. Igboho kì í ṣe criminal. Bárojọ́ látẹ̀dẹ̀ sọ́la tí a bá jáde sójú títì ká là nǹkan mọ́ra wa lórí, we are not going anywhere. Tẹ́ bá dẹ̀ ní ká má là nǹkan mọ́ra wa lórí, that's fine. A kò máa rojọ́. Ìjọ tá bá rojọ́ yẹn dé bí a ṣí spirit ẹ̀yìn tí wọ́n ti dè mọ́lẹ̀ torí pé marabot táwọn Fúlàní ń lò òun ni kò fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé benefit tó ń bẹ pé tá bá dá dúró ó ju èyí tó wà ní Nàìjíríà lọ. At least after 20 years we can start appreciating who we are as people from our identity. Territory yẹn ti wà already divided
a ní láti ṣe máa argue pé ibi báyìí nílẹ̀ Yorùbá gbogbo tí àwọn náà ọmọ Biafra tó ń kọ́ ti bì kan gbogbo yẹn nonsense ni olúkálukú ló mọ ibi tí ẹ̀ka territory ẹ̀ dé bó bá àwọn Simon Ekpa kó cut ibi tó bá fẹ́ cut àwa mọ ibi tó ti wá dé. But the first thing is ká kọ́kọ́ remain on the ball ká focus ojú wa sínú ibi tá a wà so that we don't get distracted because all I see is that we get distracted and the issues pé ká fẹ́ lọ àwọn náà fẹ́ lọ tó bá wá di pé wọ́n fẹ́ wá gbalẹ̀ mọ́ wa lọ́wọ́ àbámọ́ ìbòjà ẹni máa kú ẹni máa yè ní torí àwa la olúkálukú ló mọ ibi tí ilẹ̀ ẹ̀ dé ilẹ̀ náà dẹ̀ ló ń fa problem ní gbogbo àgbáyé tó fi ń para wọn 40,000 people have died látara pé Israel ń bá Palestine jà ara ilẹ̀ náà ni so wọ́n tó ń sọ pé wọ́n lè gbalẹ̀ mọ́ wa lọ́wọ́ it's understandable nítorí pé kò tí ì yí ẹni ilẹ̀ ó wà very very important identity ó wà very very important these are the key issues that we're discussing lórí pàfẹ́ kúrò ní Nàìjíríà Fúlàní wà nílọ́ra wọ́n wà ní kíníkan nígbà tá a bá débi tá a fẹ́ lọ tí bá máa equip àwọn èèyàn ni a máa train wọn bí Amẹ́ríkà ṣe ń train sójẹ́ bí Britain ṣe ń train sójẹ́ adẹ́wọ̀nú gbó àti tó bá wà níbẹ̀ apá wọn dànù but à ń sọ̀rọ̀ nípa economy Yorùbá à ń sọ̀rọ̀ nípa policy tó ní impact pẹ̀láwà àti àgbáyé ní in the future tí wọ́n ní máa castigate wa tí wọ́n ní máa sọ fún wa pé àwa àti Nàìjíríà ń kọ́ ṣé nígbà tílẹ̀ Yorùbá bá dá a ní security ṣé tí Britain bá wá sọ pé káwọn èèyàn máa wá sílẹ̀ Yorùbá àwa náà ní gbé report jáde pẹ̀lú Yorùbá government pé kíyàn kọ́kọ́ má lọ sí UK mọ́ because Nàìjíríà nísìn kò ní any evidence láti fi báàkì ọ̀rọ̀ tí UK fẹ́ sọ yìí tá a máa sọ fún wa nínú ẹ̀ láàárọ̀ yìí kó tó di pa máa wọnú other areas as usual kò sí kankan tí Britain máa sọ lórí pé Nàìjíríà is not safe tí Nigerian government lè debunk it Lai Mohammed tried it nígbà tó wà lórí oyè for 8 years but wọ́n mọ̀ pé n tí Britain sọ yẹn òtítọ́ ni because nígbà tí Tinubu ti wà lórí oyè over 7,000 Nigerians have died that's average of 700 people every month that is a huge number do you know what that means kéèyàn 700 máa kú nínú ìlú kan ní oṣooṣù mo rò pé ìlú kan wà tó gbọ́dọ̀ accept yẹn how can we have 700 people dying so gbogbo ariwo tá à ń pa Fúlàní wà nínú igbó wa wọ́n wà nínú igbó wa gbogbo yẹn small do ni ẹ jẹ́ ká kọ́kọ́ sọ fáwọn olóṣèlú pé Fúlàní tó wà nínú igbó yẹn kó má jẹ́ pé àwa la máa di ta máa wá bá yín nínú ilé fúnra wa torí pé tẹ́ ẹ̀ bá ṣe ààbò fún aráàlú máa defend rẹ̀ because àwọn èèyàn lè wà nílé àrówó fún wọn wọ́n tún lè ṣe business economy zero gbogbo ẹ̀ kò ṣiṣẹ́ and we keep telling lies to ourselves mo kí brother mi Akalamago TV. So as the UK continue to say that Nigerians should not travel to Nigeria, the question then is, ṣé orí Nigerians ò pé ni pé UK ò lè sọ fún ẹ pé kó lọ pín ìwọ ló máa jáde ló máa lọ ṣètò ẹ? And maybe some of you don't know what is happening around the world. There's a lot happening around the world. Ẹ jẹ́ ká àdì tiwa náà mọ problem tó ń lọ lágbàáyé lọ́wọ́lọ́wọ́ nísìn so that kí problem yẹn kó má kúrò because nígbà tí problem bá pọ̀ they will have no other choice than to respect our reasons why we are asking for self-determination. But nítorí pé àwa gan ò tí ì ṣetán pa fẹ́ lọ tàbá ti sọ pé a fẹ́ lọ a máa add the problem tiwa mọ́ problem tí America ń deal pẹ̀lú àti tí UK ń deal pẹ̀lú and the rest of the international community problem tiwa nísìnyí àìtí àdẹ̀mọ́ a kàn ń sọ lórí ara wa sára wa ní látara social media sínú social media but níjọ́ tá a bá ti decide pé a fẹ́ lọ gangan àti add the problem tiwa àti àdẹ̀mọ́ tọ̀dọ̀ tiwọn nìyẹn and that is why we are saying to our people that why are we wasting too much time? Federal Kolóyè kọ́kọ́ bẹ̀rẹ̀ no kí la need Kolóyè tètè bẹ̀rẹ̀ Olóyè ti sọ pé òun wà pẹ̀lú wa bàbá Akíntóyè náà wà pẹ̀lú wa ẹ fẹ́ kémi kọ́kọ́ wá sílé ń bọ̀. When we are ready we will all move together but we are not ready that is why we cannot move together. So mo kí gbogbo alẹ́ nǹkan sí let's take this short break and we come back in a minute. Sunday
Adéyẹmọ tí gbogbo ẹ̀ mọ̀ sí Sunday Ìgbòho ọ̀gbọ́dọ̀ wáyé lọ́mọ Ìbàdàn. wọ́n máa pè ní bàbá Ìbàdàn wọ́n lè máa pè ẹlẹ́mìí àpè ní Ìbàdàn. So ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó bá ń gbé ìlú òdì kejì tó bá jọ ọmọ ọbòmí ó kọ ìlú tó ti wá yẹn náà máa fi pè é níbi tó ń gbé. Èmi náà jẹ́ kan náà tó kópa nínú ogun Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀. So ọ̀pọ̀lọpọ̀ àwọn tó bá gbọ́ sórí ogun yẹn tó ń gbọ́ gbogbo pa tí mo kó mẹ́rin pé ọkùnrin mẹ́rin ogun bàbá yẹn ń gba ogun ó ṣe báyìí ó máa ń jẹ́ kí ẹlòmíràn pé ọkùnrin ni akíkanjú ọkùnrin ni. Gbogbo wa wàhálà Ládọjà àtàwọn bàbá dédé búmbàdàn náà gbogbo àwọn tí wàhálà yẹn sojú wọn wọ́n fẹ́ impeach Ládọjà wọ́n fẹ́ yẹ Ládọjà ń pò wọ́n fẹ́ gbàjọba lọ wọ́n fẹ́ yẹ Ládọjà jẹ nǹkankan tèmi dẹ̀ dúró tì ń gbà yẹn gbogbo àwọn tó rí pa tí mo kó láti pé kí wọ́n mọ̀ rí Ládọjà yẹn jẹ́ ń gbà yẹn sùtẹ́lómi bá rí mi èrò yẹn mo pé ọkùnrin mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n nìyẹn bí wọ́n ṣe bọ́ta ṣe pọ̀ tó Ọlọ́run ṣẹ́gun wọn fún un. Èròǹgbà mi lórí ìgbésẹ̀ àwọn Fúlàní yẹn ni pé ẹnu Yorùbá gbọ́dọ̀ kò tí wọ́n bá mọ̀ pé wọ́n fẹ́ ká bá Fúlàní jà káwọn bàbá wa gbogbo àwọn ọba wa gbogbo àwọn bàbá wa wọ́n ṣáájú kàn pè wá sí mítì kan wọ́n dẹ̀ fún wa pé tó àwọn ọmọ yìí o kí ròyìn dé sì gbé kí gbogbo ayé rí pé tó àwọn ni wọ́n sọ pé tó ká kojú wọn gbogbo ibi tí yàrá ti fẹ́ jẹ Yorùbá ká fèsì ibẹ̀ Ọlọ́run mọ̀mọ̀ mú wa agbára mélòó wà làwọn Fúlàní wa ní wọn ò tó ń pera wọn wọn fọlọ́gbura fún yín wọn ò tó ń pera wọn Ọlọ́run bá lódùmarè ń gbọ́ ṣùgbọ́n tá a bá ní nǹkan tí àwa náà ní lọ́dọ̀ àwọn bàtà jogún náà bàbá ká bẹ̀rẹ̀ sí lò ń sìn ká bọ́ta wọ́n sọ wá lóko míì táwọn bàbá bá mọ̀ pé yà ń jẹ àwọn Yorùbá kàn pe gbogbo wa sí mítìn kàn pe Ọọ̀ni kàn pa Láàfin kàn pa àwọn bàbá Àwùjalẹ̀ gbogbo àwọn ọba yẹn tó bá jókòó kàn wá pè wá kàn invite gbogbo wa wá Ọlọ́run bá lágbára èmi ò tó nǹkan kan àwọn tó tún lágbára dúró wá pọ̀ tó pọ̀ jù bẹ́ẹ̀ lọ kàn pe gbogbo wọn jọ so tí ń sìn tó máa pè wọn jọ tó bá mọ̀ pé lè kan ru wa náà ipá náà sì lè ní pátá lè kọ́ pè wá káwájọ jókòó káwo bá ṣe fẹ́ ṣe tí ò ní sí nǹkan kan ní gbọ̀n kankan mọ́ ẹlòmíì bá ń gbọ́ gbòó ni kò kú rí mi rí ẹlòmíì á ní ó lè kọ̀máǹdì mọ́ ó lójú àwọn tí mo ṣe lójú wọn rí ẹlòmíì á ló lè ṣe báyìí ẹlòmíì tí bá ṣèkan lójú ẹ yóò sọ mẹ́wàá ṣé nǹkan tí mo sọ yìí ẹlòmíì á sì ní ẹnu ni so àwọn tí wọ́n sọ pé nu nìyẹn èmi mọ́ bẹ́ẹ̀ lọ́n kí nǹkan dẹ̀mí àti wọn pọ̀ wọ́n lè rí pé kì í sọ̀rọ̀ ẹ̀ nù ṣùgbọ́n pé kẹ́nìkan wá lóhun dìde ṣe èmi ìwọ ni mi Sunday Igboho mo wá bọ́ ọ̀tá o àbá nígbà tí wọ́n bá fi dọ̀tún la Buhari ó pàṣẹ láti Àbújá sọ́jà tí ó ka mọ́ta nkìdé yóò ju tó gun Boko Haram tó ń jẹ́ ilẹ̀ Haúsá lọ wọn ò ríra wọn bẹ̀ yẹn tá a bá dẹ́rẹ̀ wò nísìn ẹ̀ rí i pé wọ́n yìí máa lọ́wọ́ gbogbo táwọn ń ṣe ilẹ̀ Haúsá tó ń mú jẹ yẹn tá a bá dẹ́rẹ̀ wò nísìn wọ́n yìí máa lọ́wọ́ torí pé àwọn Yorùbá kan náà ni ó lọ bá wọn lọ́hùn tí wọ́n sọ pé àwọn ọmọ bí wọ́n ṣe wọ́n ṣe nu pa ẹ̀ làwọn ọmọ ayákìlá làwọn ọmọ bẹ́ẹ̀ wọ́n yẹn ta la parí ta ìyá yóò la parí ìbíjà yẹn làlá fẹ́ gbé ó tó fi gba sùúrù nìyẹn ó gbọgbọ́n kì í ṣe nǹkan tí yẹn kàn kágbára ọrùn tó kó funpa tó kó lóńdè tó gbé bọ̀kọ́rùn tó lọ́fẹ́ lọ pàdé Fúlàní o bí bẹ́ẹ̀ kọ́ wọ́n sọ di nǹkan mímọ́ yẹn lọ́wọ́ àfi kéèyàn jókòó kó lọ́wọ́ àwọn bàbá yẹn táwọn bàbá yẹn ó ṣèwé kán sáyìn fún wa pé àwa la ṣèwé fún yín pé ìyà gbọ́dọ̀ jẹ Yorùbá gbogbo bíkíbi tí ilẹ̀ Yorùbá dé ẹ lọ ṣàbò lórí ẹ̀pọ̀ àwọn ọmọ tẹ bá mọ̀ ń bẹ kẹ́ ṣàbò àwọn ọmọ ń bẹ ńlẹ̀ bàbá mi àwọn ọmọ Yorùbá ń bẹ ńlẹ̀ tí wọn ò ní sá rárá àwọn ọmọ tẹ́wọ̀n tán jókòó wọ̀nyí wọ́n yìí sọ wọn ìṣẹ́ran rírọ̀ but ọgbọgbọ́n àlèkè sọ pé ẹ mọ lọ sí Ìkirè bí tí wọ́n ti ń kidnap Yorùbá ẹ mọ lọ Òṣogbo ẹ mọ lọ Ìlọrin ẹ mọ lọ sí yóò di nǹkan mímọ́ wa lọ́wọ́ tó bá ti dá wọn lójú pé àwọn làwọn bí wa àwọn sì làwọn bàbá àwọn ni bàbá wa lẹ̀ Yorùbá ń bí wọ́n sì ṣe bàbá burúkú wọ́n dẹ̀ sọ̀dàlẹ̀ bàbá tí fìyà jọmọ káwọn náà bá gbádá rẹ̀ kàn ó tì wá síwájú bàbá lọ bàbá nílọ káwọn bá gbádá rẹ̀ kàn ní ká nìṣó níbẹ̀ bàbá lọ bàbá nílọ bá wọn gángan ò ṣe bẹ́ẹ̀ toró táwọn bàbá àkànnà ń bẹ tó ń gbà ń bẹ àwọn oníṣẹ́ ìjọba lọ bọ̀ táwọn bá jẹ́ bàbá dáadáa tí wọ́n dẹ̀ fẹ́ fi àtúbọ̀tán rí lẹ̀ fáwọn ọmọ wọn kọ̀ ẹ̀ kí wọ́n gbàbọ̀dẹ̀ fún Yorùbá ọ̀ ẹ̀ kí wọ́n pè wá ká bọ́ta ní káwọn dẹ̀ dúró tì wá pé ó yẹ nìṣó níbẹ̀. Let's start with this video. Are you a competitor? Are you an ally? Are you a threat? How would you regard your relationship with Britain?
First of all, between China and Britain, from the Chinese perspective, Britain is not a rival, is not a competitor, it is not an enemy, is not an adversary. Britain is just an important country to get along with in peace and in friendship and for mutual benefit. Now, how Britain looks at China, it's up to the British government and people to decide. But I think it will be completely misguided for Britain to view China as an enemy or adversary or a competitor. What do China and Britain compete with? China is the largest manufacturer of automobiles. Competing with Britain? No. China is the largest exporter of EV cars and will lead the whole world in EV production. Is Britain a competitor? No. China will be the biggest and most important producer and R&D in terms of semiconductor in no time. Does that mean that China competes with Britain? No. China will be the leading nation in AI revolution. Is Britain a competitor? No. So I think British government should not overestimate its impact on the global scene and view Britain as a rival of China. China is not. China is a fact. China is a megatrend for Britain to live with and get along with. Let's make peace rather than agitating for war. About getting tí máa yẹn sọ níbẹ̀ yẹn, let me explain that to you in case you don't know. Sherry, when we are talking about the Yoruba people that can flourish and transform the world, the Yoruba people that can do a lot, the question is, Britain tí gbogbo wa ń wò yìí, kí ni wọ́n fi ń compete pẹ̀lú China? Literally nothing. This is the challenge tí ọmọ Yorùbá náà gbọ́dọ̀ máa ronú sí. That the future of the Yoruba people will be the best. The future will guarantee a lot of safety net that we are struggling today. That majority Yoruba have the intention to leave the territory that owns them, that belongs to us, and look for a greener pasture. Some of you, before we move again further, this was a video that I shot yesterday, and I want us to watch this video as I speak on it. This is a rural area. And this is the expectation of what we want to see in our rural areas. Because this expedition, ṣó wá possible kí n claim bíbà, kí n sọ pé mi mo ní bíbà látara pé mo ti ń gbé ní ìlú for 24 years. Ìjọ possible? Ibíbà yóò ń ṣe city o, rural area to the core ní ibi tẹ́ ń wò yìí. A very, very deep inside. You can see from the left to the right, ẹ rí pé igbó ló wà ní gbogbo ẹ̀, wọ́n kàn ṣe títì gba ibẹ̀ kọjá. But ẹ bá wá rí gbogbo igbó yìí, ṣe rí pé from the right to the left, these are farmers. This is what we are saying fọmọ Yorùbá pé ọ̀rọ̀ ti Fúlàní yẹn minority kékeré nìyẹn, ẹ jẹ́ ká kọ́kọ́ jọ face together. A béèrè lọ́wọ́ àwọn olóṣèlú pé why are they holding us back? Tẹ bá wá ní ẹ̀fẹ́ yẹn, why then are they not providing security for you? Ṣó wá possible kí wọ́n jí mi gbé láàrin bíbáyìí? Kọ́ wá máa request fún £10,000 látara pé Fúlàní kan wà nínú bíbá tó ń jíyàn gbé. You can see why we are talking about the right of the ẹ̀rí pé àwọn ilé wà lẹ́gbẹ̀ẹ́gbẹ́ ẹ̀ wá rí pé distance àwọn ilé yẹn ó jìnnà síra wọn nígbà míì. This is the kind of life tí majority ọmọ Yorùbá fi wá gbé lẹ́yìn ìgbà tó bá ti retire ní America, ní Canada, ní Europe, ní Asia. But nígbà tẹ́ ẹ̀ ní títì tí ẹ̀ ní development for 63 years, Britain wá ń ṣe sọ fún ọmọ Nàìjíríà pé tó bá máa lọ sílé o gbọ́dọ̀ wà very, very careful because of the insecurity. So what more are you expecting? Ṣe rí pé pub kan ló kọjá yẹn. Maybe we should watch it again. This is a rural area somewhere outside London where everything function. Where everything function. Ṣe rí pé ó sọ pé school nìyẹn pé ìwọ tó fẹ́ gba bíbá ìkọjá máa rántí pé àwọn ọmọ school.
from 50 miles ó drop ẹ̀ padà sí 30 pé má drive 50 mọ́ nítorí pé o ti ń lọ sí territory táwọn ọmọ school wà. Indan sọ fún ọmọ Yorùbá lélẹ́yìí. This is the future that we are asking you to talk about. This is the future that we want you to think about. This was shot yesterday. Èmi ni mo shot ẹ̀ fúnra mi. I love sometimes to get on the transport and get out of London where I can just get a fresh air. Gbogbo ohun tí mò ń fẹ́ ní Èkìtì lélẹ̀, ohun tí mò ń fẹ́ ní Kwara lélẹ̀, kí ló ní ṣe pẹ̀lẹ́ sìn? Nothing. Ohun tí Bàbá Akíntóyè fẹ́ lélẹ̀, ohun tí Ìgbòho fẹ́ lélẹ̀, ohun tí YSDM lábẹ́ deputy wa Ọ̀túnba Adébáyọ̀, ohun tí Yorùbá World Media fẹ́ lélẹ̀, ohun táwọn independent fẹ́ lélẹ̀. Ṣé àwọn olóṣèlú wa ṣọ́ fẹ́ the same thing fún yín? Ìjẹ́wọ̀ náà lè rìnrìn báyìí. Ṣe rí pé distance táwọn mọ́tò yẹn kan fi wà. Maybe you should watch it again. Continue to look at the left to the right and ask yourself, this is the future that we are telling you, ẹ̀yin tẹ́ wà nílé. The future that you should not be scared and you can just buy a ticket and travel to wherever you are within Yoruba land without getting scared. Kéèyàn kan máa bí ẹ pé kí ló wá ṣe níbí báyìí? Look left and right and let us ask ourselves, what more do you want? Ìyẹn la ṣe sọ pé ìran Yorùbá we have a better work to do. Iṣẹ́ pọ̀ fún wa. Ṣẹ̀rí pé èèyàn kan ló ń dá lọ yẹn. Did you see that person? Ṣẹ̀rí pé ó ń jog. Ṣẹ̀rí pé ó ń jog ni. Did you see it? Eléyìí ò ń ṣe film trick. Èmi ni mo record eléyìí. I'm sure ọ̀pọ̀bìnrin lélẹ́yìí nísìnyí tó ń dárìn. Ṣẹ̀rí pé ṣòkòtò nìkan ló dáwọ̀ bẹ́ẹ̀ yẹn. Tí ó possible kí èèyàn máa jog báyìí nílẹ̀ Yorùbá ní ọjà ọ̀dàn kó fẹ́ lọ sí Abẹ́òkúta. So possible ní Èkìtì, ní Ìjẹ̀bú-Òde, ní gbogbo 191 local government nílẹ̀ Yorùbá. This is the future that I want for you. This is the future tẹ́mi enjoy ní bíbá. But I am not yet pleased with that future because I have done my best in this country in 25 years. I have served. Wọ́n ti fìyà jẹ mí. Bẹ́ẹ̀ lọ ṣe fìyà jẹ ọ̀pọ̀lọpọ̀ because ẹni tó bá bí sílùú yìí ara ìyà tó wá jẹ ni pé o máa kọ́kọ́ máa wá bó ṣe fẹ́ gbàwé o máa fẹ́yàn ni o máa dúró ni o máa bímọ ni whatever way ìyà yẹn ni èmi sọ fún wọn pé má jẹ́ kí ìwọ náà tún wá jẹrú ìyà yẹn bó tó bá sọ pé fẹ́ wá jẹ́nu ẹ̀ máa bọ̀ kájọ máa gbé ní bíbá. Ìyà tèmi ti jẹ láṣẹ wá òkòkè lára ìyà yẹn ẹ jẹ́ ká wá mú ideas kí gbogbo ẹ̀yin tẹ́ wà nílé tí ọba Elédùmarè mo máa ń sọ fún ẹ pé ìwọ tó wà ní Nàìjíríà nílẹ̀ Yorùbá lẹ́nìí ó wà better off ẹni tó wà níbí báyìí but condition ló jẹ́ kí crayfish bẹ́ẹ̀ mo rí tí minister for electricity sọ pé wọ́n máa ń pa freezer nílùú òyìnbó lórí burúkú freezer tèmi lélẹ́yìí láti jọ́ tàti rà ó ti fẹ́ láti máa lọ bí ọdún mélòó kan nísìn ever turn ẹ̀ up ni àfi tí iná bá tán nínú ilé ìtàbà charge iná wa. Tìbí tó bá wùyàn nìyàn lè fi inú ẹ̀ ṣe lóòótọ́ yes à ń consume electricity and make sure pé táàbà nídìí a máa pa but kó wá sọ pé wọ́n máa ń pa freezer nílùú òyìnbó they've told you lot of lies ẹni tẹ́ ẹ̀ rí tó ń jọ́gì yìí kò lórí méjì obìnrin ni bó ṣe ń jọ́gì yìí bó ṣe wá ń jọ́gì yẹn nísìn kí àwọn kan wá jáde nínú igbó kó wá wọ wọnú igbó kó dẹ̀ kí mọ́lẹ̀ kó bá sùn. Do you understand what we are saying? Ìjọ tẹ̀ yé yín rárá ní tá à ń béèrè fún. Mo kí gbogbo ẹ̀yin girama tẹ́ wà lórí ètò mo kí àwa Fọláṣadé Òjò mo dẹ̀ kẹ́yìn ìyá tó kù náà láì yọ ẹnì kankan sílẹ̀. This is what we are asking. Ìwọ náà wo gbogbo yẹn ìjọrí màálù tó bá rí ní ibà jẹ́ pé ẹni yẹn ló ní fún rẹ̀ ó ń rí ẹ̀ fún rẹ̀ ni. This is what you like to watch but ẹ kì í donate. That's what I don't understand. Ẹ̀yin tẹ́ ń ṣe ẹ máa kó sun yín we appreciate you. Ààrẹ tó fún wa ní 2,000 naira tó bá yẹ pé gbogbo àwọn tó ń wo program KOIKIMEDIA lè bá fún wa ní 2,000 naira I can pay all my staff properly and make sure that àwọn náà lè ṣe mọ̀ fún yín. Èmi náà lè tọ́jú ìyàwó àtọmọ wọn níbi tí èèyàn bá ti ń ṣe ènìyàn tí ń jẹ àtayébáyé nìyẹn. But ẹ máa rántí pé àwa kan ready láti ṣiṣẹ́ yìí and we are not gonna give up. Torí pé èmi ò lè máa rí view báyìí lójoojúmọ́ kí n má lè lọ enjoy the same view bẹ́ẹ̀ níjẹ̀bú-Òde níbi tí bàbá mi kọ́lé sí látara pé àyà mi á máa já pé tí bá sọ̀rọ̀ bóyá government àwa bá mi nínú ilé yes there will be freedom but there will also be right for people to be asked questions tó bá go beyond ìtọ́ni kò ṣe
mo mọ limit mi mo mọ tí mo lè sọ tọ́lọ́pàá máa wọnú lé láàárọ̀ yìí àbí lọ́sàn-án yìí gbogbo eléyìí tá a ṣe ń sọ yìí kò ní kankan ṣe pẹ̀lú ọlọ́pàá kò ní kankan ṣe pẹ̀lú gọ́ọ̀mẹ̀ntì ìlú yìí because gọ́ọ̀mẹ̀ntì ìlú yìí ẹ jẹ́ ká fi yẹn sílẹ̀ gọ́ọ̀mẹ̀ntì ìlú yìí kan sọ fún wa pé incredible map shows 66 countries so dangerous they are off limit to terrorists gbogbo àwa táwọn wá sílé kò ń ṣe tourist làwa wá ṣe àwa wá ń kí mọ̀lẹ́bí àwa ń ṣe birthday party ẹni tó wá sílé ẹni tó wá sin òkú àwa táwọn wá sí nàìjíríà tájọ́ ọmọ Nigerians kì í ṣe tourist ni àwọn tó máa ra ticket tó máa book hotel tó dẹ̀ máa fẹ́ ṣe skyping tó máa fẹ́ ṣe hiking tó máa lọ sí inú igbó tó máa fẹ́ ṣe so many things tí ó dẹ̀ máa ní safety. Yoruba land ó ní gbogbo tó ń pè ní tourist attraction but yet mo kí Ẹkúnlé Bakers mo kí àwa Comfort Ológunjà mo kí àwọn Biafra tó ń gbọ́ mi. This headline came out just less than 48 hours ago. Britain sọ fún gbogbo èèyàn pé kẹwàá very careful ìwọ tó pé ní Nàìjíríà má ra ticket olú kan lọ sí Nàìjíríà wo máàpù ibi tó fẹ́ lọ nínú Nàìjíríà nítorí pé Nàìjíríà ti wà lára dangerous place tó fi jẹ́ kó lọ. Mo kí Stone Cold ẹni tá a bá dárúkọ Amaki náà mo kí ẹ̀yin tẹ́ jù mí lọ mo kí àwa Victoria mo kí àwa Grace Olúṣòótọ́. The list include Syria, Russia, Lebanon, and 63 other nations. But Nigeria ò kì í ṣe nation. Because nation ni ìlú tí wọ́n ń sọ èdè kan náà tí ẹ̀yà kan náà ni wọ́n. Recently added to the FCDO, Foreign Commonwealth Development Offices, advisory list are 8 countries: Russia, Ukraine, Iran, Sudan, Lebanon, Israel. Èyí tẹ́ ń ṣe tẹ́ ń lọ sí Israel, mo bẹ̀ yín for now, maybe you should just hold on back. Ẹni tó fẹ́ lọ ṣe JP ní Israel, ní Jerusalem, though I can only advise you because there's a lot of problem going on there right now. Government UK ti sọ bẹ́ẹ̀, Belarus, Palestine, but we have 66 countries. And Nigeria is included. There's no doubt about it. Tó bá rò pé o fẹ́ pray pé kéde ọlọ́mọ àìdí Nàìjíríà wà níbẹ̀. Ó wà níbẹ̀ mo ti fi sọ̀rọ̀ ẹ̀. Tó bá sí níbẹ̀, nǹkan mí ni màá máa sọ. Ìjọba àtà ló mú kí ẹ̀. And you can see all the headlines. Incredible map shows 66 countries. So dangerous. They are off limits. That means pé wọ́n wà off limit. Má tẹ̀ ra tíkẹ́ẹ̀tì tó fẹ́ lọ, but àwa ń wá sílé látara pé a ní mọ̀lẹ́bí nílé. Mo mọ̀ èèyàn tó wà nílé, mo mọ̀ èèyàn tó dé lánàá, mo mọ̀ èèyàn tó dé níjẹta, mo mọ̀ èèyàn tó fẹ́ padà, mo mọ̀ èèyàn tó ń lọ. Gbogbo yẹn ò kì í ṣe tourist. We are only going because we have something that we need to do. Stone Cold said, and I read, being self-independent means being able to take care of yourself and make decisions on your own. It is about being self-reliant and not relying on others. Yoruba, wake up and get your independence, please. Here are some examples of being self-independent: managing your finances and budgeting your expenses, cooking your own meals and taking care of your nutritional needs. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ máa ń wò bí ẹni tó sick, ẹ má bínú sí mi. Èmi ti notice yẹn láti 2015 tí bá wá sí Nàìjíríà. It's because ẹ wà nutrition enough. Àwọn nǹkan tó yẹ kẹ́ fẹ́ jẹ ní ẹ̀mí ẹ ò lè rí jẹ. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan o lè fẹ́ jẹ àmàlà búkà, but o ò lè rí jẹ. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan o lè fẹ́ jẹ pizza, o ò lè rí jẹ. Ó fẹ́ mu gàrí ni, èmi náà máa mu gàrí. Mo kàn máa fẹ́ pa sí ni, màá dẹ̀ fi milk sí. Ìgbà míì o lè fẹ́ ní kíyàwó ẹ̀ ṣe indomie fún ẹ, ìyẹn mátà. Ẹ̀wọ̀n kan lè ní wọ̀ kí ń jẹ́, gbogbo èèyàn ló ń jẹ́, à ń jẹ́ nínú ilé wa, àfi tá a bá ń parọ́ fúnra wa. Tó bá ní òkè ń jẹ́ nínú ilé tiẹ̀, that's fine. Ó lè jẹ́ tíì ló kàn fẹ́ mu, ó lè jẹ́ ògì ló fẹ́ mu. Ǹjẹ́ in tó ń wẹ̀ ló ń jẹ? Ẹ wà nutrition enough, ìyẹn lẹ ṣe look like ẹni tó ní àrùn lára. Ó ṣe pé ẹ ní àrùn lára látara pé ẹ jẹ oúnjẹ tó wù yín lọ́kàn. Nínú kitchen nísìn, ọ̀gẹ̀dẹ̀ wà níbẹ̀, plum wà níbẹ̀, apple wà níbẹ̀, gbogbo oríṣiríṣi fruit tó tó bí 6 wà nínú ilé, biscuit lélẹ̀, gbogbo tó bá wùyàn lọ́kàn nígbà míì kò sẹ́ni tó ní sweet teeth, ọlọ́run kó ṣàánú wa ní. Òun lélẹ̀, digestive biscuit lélẹ̀, roasted walnut lélẹ̀, kò mí ìpè wọ ọ̀gbẹ́ pàwá fún mi láti Nàìjíríà, but nígbà míì mo tún fẹ́ jẹ tìlú yìí náà. In tó wù mí lọ́kàn ni mo lọ sínú store ni mo lọ rà pẹ̀lú owó mi.
ìyàwó mi láàárọ̀ ìnísìn ó ní kí n fún òun lówó mo ní èyí tí mo fún ẹ manage yẹn náà ó dẹ̀ lọ síta ó lọ fowó ó lọ ra 1 or 2 things wọ́n tuntun lọ báyìí nísìn kó tó máa wọlé báyìí nísìn ó máa gbé ẹrù wọlé ni àdó wa ń ṣiṣẹ́ fún ni but gọ́ọ̀mẹ̀ntì ìlú yìí ó wá make àwọn kankan available fún wa ẹ̀jẹ̀ ìtẹ̀wà níbí báyìí oníkankan tí mo fẹ́ mú jáde there is something that I want to talk about hard working bricks back by employment right ọ̀pọ̀lọpọ̀ yín tí ẹ tẹ̀ ń ṣiṣẹ́ ní Nàìjíríà ìjọ ò rí àṣeyọrí ṣe nínú iṣẹ́ tó ń ṣe àbí àdánwò àgbákò nítorí pé mo mọ̀ pé lára àwọn ọmọ tó bá mi ṣiṣẹ́ bí ṣe sọ nígbà tí mo wá ní 2021 I have to pull him out from the job he was doing because he was being exploited ẹ̀yin tẹ́ tí ń ṣiṣẹ́ nìyẹn and let's go to our Twitter which I just put everyone I wanted to show you so if you come here now did you see what the government is putting out? The government wants to make sure. Oh, why is it not coming out? Lord. Hard working Britain. Government is backing it. Okay, Emma Bino, let's come back here. We post a lot to be by me, so I don't know why I'm not getting the full link I want. All right, okay, sorry, Department for Business and Trade. Ìlú ìnísìn wọn ràn mí ṣẹ́yìn tí mò ń ṣe yìí èmi ni mo rán náà mi wọ́n expect pé lọ ṣe business kó lè rí owó Koiki fi ọ̀rọ̀ Yorùbá nation sílẹ̀ lọ ṣe business bí ọ̀pọ̀lọpọ̀ Nàìjíríà ṣe ń ṣe business tó ń make owó nílùú yìí èmi lèmi decide pé mo fẹ́ lọ ṣe Yorùbá nation èmi ni mo ní ìkókó force mi sí èmi ni mo make decision yẹn láàrin ara mi àti ìyàwó mi àti ìyá tó bí mi pé n tó wù mí tí mo fẹ́ ṣe nìyẹn so let's go to Department for Business and Trade. Boom. Not culture, department. DEPTMER for business and trade. Busy, yeah, this trade. Now, when you come to this website or when you come to this, X handle because kò ń ṣe Twitter mọ̀ bá kò ṣe pé Twitter rí ọ̀pọ̀lọpọ̀ lè understand tàbá ní Twitter tàbá sọ pé X. Now ṣorí nǹkan tó kọ sí bíbá yìí nísìn this was posted by the Department for Business and Trade that means for as long as I live in this country I will be protected as well as anything náà bá employ níbi mo gbọdọ̀ protected. New laws to support UK workers mo kí àwa bàbá mi real one. Mo kí ọpẹ́ new laws òfin tuntun ó tún máa jáde láti support gbogbo ẹni tó bá ń ṣiṣẹ́ nílùú yìí tí ó bá ní agbára láti ṣe ẹni tó wà tí wá lágbára láti ṣe fún ìdí kan àbí ìdí kejì it is the responsibility of the government láti ṣe ẹ̀tọ́ láti fi make sure pé ìwọ náà lose out so you can read it from here it says millions of workers across the United Kingdom will now benefit from the new measures as 3 government-backed acts become law today. Ó ti di òfin bá ṣe ń sọ̀rọ̀ lẹ́nu. Kí lòfin náà sọ? Ẹ jẹ́ ká kà díẹ̀. Bí a ṣe ń sọ fún yín pé Nàìjíríà kì í ṣe country, Tinubu náà sọ̀rọ̀, ó sọ̀rọ̀ nínú business summit kan tó ṣe pẹ̀lú àwọn níbi tó ti ń jẹ iftar pẹ̀lú àwọn investors. Kí nìkan tó sọ? Ẹ jẹ́ ká sáré lọ mú jáde. Ó ní kán má bínú sóhun ó ní lóòótọ́ ó yẹ kóhun ti dẹ́ mo fẹ́ ká a máa sọ̀rọ̀ lórí eléyìí náà àwọn Scotland tẹ́ bá ń follow mi lórí X ẹ ti rí gbogbo eléyìí tá ti post already mo dà kí mo dẹ̀ post ẹ̀ náà lórí Facebook mo dẹ̀ post ẹ̀ lórí YouTube community the declaration of Abrot ARBROTH àwọn ará Scotland sọ pé àwọn máa lọ ní lílọ èní ló pé 1320 for as long as but 100 of us remain alive kò bá jẹ́yàn 100 ló kù Yorùbá nation máa lọ láṣẹ Èdùmàrè kò bá jẹ́yàn 6 ló kù Yorùbá máa kúrò látara Nàìjíríà ìyẹn kò ń ṣe pé àwísọ ni kinní kan ni for as long as but 100 of us remain alive never láyé yìí kọ́ we will on any condition be brought under English rule. Ó náà pé èèyàn ọmọ Yorùbá tí understand my pain when I come and sit here ẹ rò pé torí pé bí àkọ́kọ́ la fẹ́ gain ara ẹ̀ ni àwọn Scotland sọ pé kò ní láyé yìí kọ́ àwọn ò ní sí lábẹ́ ẹrú àwọn English àwa wà lábẹ́ ẹrú àwọn tí wọ́n ń pè wá ní òmùgọ̀ tó jẹ́ àwọn olóṣèlú wa mélòó ni wọ́n
mélòó làwọn olóṣèlú yẹn pẹ̀lú gbogbo ìbọn tó bá kó síta wọn ò lè stọ́ọ̀pù gbogbo ọmọ Yorùbá tó bá jáde pọ̀ ṣèbá rí díẹ̀ rẹ̀ táàbàtẹ̀ rí kankan gbogbo alárí tó ṣẹlẹ̀ nígbà tá a rí ní EndSARS mo kí ẹ̀gbọ́n mi Yẹmí Fátókì. We all saw it. Alan Conde, Britain own Nigeria. That is their surname, so they know everything that is going on. Bí ẹ̀gbọ́n kan táwọn ará Scotland sọ, wọ́n ní this was written in 1320. Ìyẹn làwọn ará Scotland náà ṣe sọ pé àjọṣepọ̀ àwọn àti UK ó ti ní enough is enough. But ọmọ Yorùbá ní àjọṣepọ̀ wọn àti Nàìjíríà kò ní dúró, ó sì máa dúró. Ìyẹn la ṣe máa dúpẹ́ fún bàbá wa Professor Adébánjí Akíntóyè. Láti máa dúpẹ́ fún Comrade George Akínọlá. Bàbá yẹn sọ̀rọ̀ kí ló sọ nígbà yẹn? Ó ní the restructure is just too late. Kí lè fẹ́ restructure this shit hole country? Ìlú olórí burúkú yìí, ìlú òfò, ìlú apanijẹ́, bí pẹ́pẹ́yẹ tó fẹ́ jẹ́yàn, ìlú asọ̀yàn di ẹni tó nílé ní tó máa di olòṣì lọ́la látara policy tí wọ́n ṣe sílẹ̀ látara fraudulent 1999 constitution and so many other things. A máa mú ibi tí Tinubu ti bá wọn sọ̀rọ̀ mo kàn rí eléyìí ní tuntun má tún lọ gbàgbé ẹja gbọ́n ọ̀tẹ́ gbọ́n mi sọ níbí. Impediment to Yoruba development is the impediment to Oodua development. Without Nigeria, we won't be where we are. 1962, we were far ahead of South Korea and North Korea. We were far ahead of China even. We had television before France. We had radio before South Africa. Now look at where we are today. I think it's a shame that even any Yoruba man can be talking about restructuring at this point in time. What are we restructuring? This country that is already shot to pieces? I don't think that's what we want. But they are always talking about giving Nigeria a chance. The patience of Yoruba with Nigeria has come to an end. It has come to an end. But àwọn ọmọ Yorùbá ò fẹ́ accept pé it has come to Impediment to Yoruba development. It has come to an end. Mo kí ẹ triple DRS Odua Arole Mukisa. How can someone switch off freezer in the UK? That is madness. Mo kí ẹ Bishop Adesina. Mo mọ̀ pé mo rí ń bẹ̀ Victor Ajileye but mo máa ń rí lọ́dọ̀ ìjìnlẹ̀ náà. Mo mọ̀ pé tonítìrì lẹ́ ń ṣe but that's fine. Ní problem pẹ̀lú ìdẹ́bájókòó pẹ̀lú wa. I've seen you and I've seen a lot of your comment on ìjìnlẹ̀. As long as tẹ́ bá ti bú Ìgbòho tẹ́lẹ̀ bú Bàbá Akíntóyè, you have every right to go to anywhere and watch and listen. But tẹ́ bá yẹ pé lórí onítìrì ń gbé Ajele bọ̀ gbogbo yẹn fàbú ni o. I'm sure you know better and you're a well intelligent man. So gbogbo ọ̀rọ̀ onítìrì yẹn, and I know you will not put such a comment here, but I read a lot of your comments on the Ìjìnlẹ̀ platform. So let's come back to the conversation. For as long as there's what they call ẹ jẹ́ ká lọ wo meaning kìíní ẹ the abroad ẹ jẹ́ ká lọ Google ẹ abroad declaration. Let's read about it. The Declaration of Abroad is the name usually given to a letter dated 6th of April 1320 at Abroad, written by Scottish barons and addressed to Pope John Long, Pope John. It constitutes King Robert response to his excommunication for disobeying the Pope demand in 1317 for a truce in the First War of the Scottish Independence. Ó dà bẹ́ẹ̀ gbọ́n kan tí mo sọ níbàyí. The declaration tí wọ́n sọ yìí, declaration of this abroad, the declaration ẹ̀ wọ́n ní ọba jọ́nà lọ́hùn kò gbọ́ sí ẹnu Pope. Àwa wá ní sí pé ká kọ̀ gbọ́ sáwọn ọba wa lẹ́nu, ká gbọ́ sí ìjòyè lẹ́nu, ká gbọ́ sí olóṣèlú lẹ́nu. But tó bá dé stage kan, à ní gbọ́ sẹ́ni kankan lẹ́nu mọ́. Because à ń sọ fún wọn nísìn, wọn lè náwọn gbọ́ pátá ń sọ náà. Nígbà tó yẹ pé wọ́n kó wù sétí now. Everybody knows what we are talking about. Mo kí ẹ Kenzie Abiola Fápọ̀ǹdà. Ó dà pé Yorùbá mi dá díẹ̀ mo pronounce ẹ̀ léni dáadáa. Mo kẹ́yìn alálùbáríkà tẹ́wà lórí ètò pẹ̀lú wa. A mọ̀ pé kò ń ṣe gossip platform ìyẹn lẹ̀kún share àdè sọ̀rọ̀ àlùfàṣà ní bíbá. But that does not mean that kẹ́ máa like the program kẹ̀dẹ̀ máa share. Gbogbo àná la máa ń gbọ́ oríṣiríṣi church program tó máa ní kẹ́ share àwọn mọ́ṣáláṣí náà tẹ́ bá wa share lẹ́yìn náà àṣàkọ. It's just that this will educate and bring more people in. Ó ń ṣe gbogbo èèyàn ló lè gbọ́ program mi wọn ní internet. Ìyẹn àti dictate yẹn ti pẹ́.
ṣètìlẹ́ kan bá ní ẹ̀kọ́ ìkí wọ́n ń gbọ́ ẹ wọ́n gbọ́ mi lọ títí mọ́ torí pé wọ́n ebi ń pa àwọn èèyàn nílé nísìn owó oúnjẹ ló ń wá báyìí but tá a bá ń ṣe flyer tá à ń ṣe leaflet tá à ń fáwọn èèyàn wọn ní jùnú. The Declaration of Abrot is the name usually given to a letter tí wọ́n ní lẹ́tà yẹn náà níjọ́ náà lọ was dated 6 ìbéèrè ní 6 lọ́sẹ̀ gbé wá àwọn ọmọ Scotland lẹ́ni nísìn inú wọn dùn àwọn pé lọ àwa wà níbi rakatia inú rakatia wọ́n ní láyé yìí kọ́ never ní ayé yìí kọ́ ní ayé àtọ̀run yìí kọ́ never we will àwa ọmọ Scottish ní ever any condition to be brought under English rule ìyẹn ló ṣe ń sọ pé àwọn pé lọ wọ́n dẹ̀ make effort wọ́n push towards it ó dà pé 4th of May wọ́n máa ṣe another rally wọn again. Kò dẹ̀ síbẹ̀ ṣe fẹ́ gba country tí kò ní ìnáwó nínú. It has a lot of money. You will spend money because àìtí ní access sí resources yẹn. Àfi tá a bá decide pé okay tá a bá fẹ́ ní access sí resources yẹn ká lọ ṣọ́ọ̀tù gbogbo ibi tó ti ń kó gbogbo resources wà nílẹ̀ Yorùbá ká dẹ̀ kúkú ká dá wàhálà sílẹ̀. Gbogbo Chinese tó bá bá níbẹ̀ ká ṣọ́ọ̀tù wọn dáàbò òní gbé kankan jáde mọ́. Ká dẹ̀ take control gbogbo gold ọ̀nà rí ní Ọ̀ṣun yẹn káwọn náà kúkú máa lọ ṣe ká kúkú lọ stop gbogbo ẹ̀ sọ́dà kólúkálukú mọ̀ pé a ti bẹ̀rẹ̀ but irọ́ we are just not ready yet. Àtẹ̀mí àti wọ́ ẹnu la níbi àjàkàrà olóyè nìgbòho nìkan ló ní àyà àwa tó kù àní àyà including myself ẹnu la ní bí àjàkàrà tó bá ṣe pé ẹnu la ní ni by now everybody will be safe. Tá bá bọ̀ pa àní owó gbogbo resources ọ̀nà rí nílẹ̀ Yorùbá ẹ yẹ ká lọ shut it down now ẹ bá wà la ní. Gbẹ̀yàn kankan ní gbé kankan jáde mọ́ gbogbo bí tá bá ti tọ́ ti ń wẹ àti epo ni o àti góòlù ni o gbogbo àmú ká wá fìyẹn kí mínísítà tó wà in charge ìyẹn kí lorúkọ ẹ̀ lára àwọn tí Tinubu ṣẹ̀yàn nísìn kó wá sọ fún wa pé àní right ká kúkú mọ̀ pé yẹn la fẹ́ fi raise owó adé máa lọ fowó yẹn máa ra gbogbo tá bá ní láti fi defend ara wa. It is in truth not for glory nor riches nor honours that we are fighting but for freedom. For that alone which no honest man gives up but with life itself. Freedom. Ẹ wá lọ wo bèbí nísìn gbogbo tó ń sọ̀rọ̀ lé lórí láyé àti lọ́run dissolve the union. Kí làwa náà ń béèrè fún? Dissolve this union. Ìtàn béèrè fún níyẹn táwọn kan náà ń bá Tinubu jà. Báwo ṣe fẹ́ bá ṣe mo ní agbára láti bá Tinubu jà ni? Tinubu ló wà lórí oyè. Ṣé èmi ní agbára láti bá Tinubu jà? Ṣé olóyè Ìgbòho ní agbára láti bá Tinubu jà? A ní agbára but a ní strength tí gbogbo abá come together tó ń ṣe àwọn tó lọ sọ́dọ̀ onítìrí o. Torí mo pẹ́ gbọ́n yẹn comment mọ́ nísìn. Torí mo máa ń follow ìjìnlẹ̀ mo ń gbọ́ program mo dẹ̀ máa ń rí gbogbo ẹni tẹ́ wà níbẹ̀. So tẹ́ bá wá síbí báyìí a kàn máa call out mi any right láti lọ gbọ́ any program. But tó bá yẹ pé onítìrí declare Yorùbá nation lẹ́gbẹ́ dání ọmọ ọ̀fà bú ní gbogbo yẹn o. And I don't expect anybody to wà abroad kó máa ronú bí stupid person whether you're a man or a female doesn't matter who you are. Because tó bá declare Yorùbá nation ní níjọba ọlọ́pàá tó ṣe máa run kò ní síjọba conference Tinubu tó máa wà níbẹ̀. Tí bàbá Akíntóyè bá declare lẹ́nìí àwa mọ̀ tó máa ṣẹlẹ̀. Ìyẹn mo ṣe sọ pé it's either we have 60,000 AK-47 30 days ló máa fi train gbogbo àwọn ọmọ yẹn 30 days la máa kó wọn sínú igbó báyìí lọ́ọ́ ṣe yìí dìímú dáadáa tó bá dìímú báyìí tó bá dìímú dáadáa ó lè já padà sẹ́yìn 30 days everybody will be brave enough to hold a weapon èmi náà máa gbé ẹ̀kọ́ dání òun ṣe pé máa jókòó sí lóyìnbó because I will be trained as well to carry a weapon kí la fẹ́ carry ẹ̀ fún láti fi defend wa fún any invaders nígbà tá a bá make a declaration. Because ẹ bá ti make Moki African Confidential tó jọ bẹ́ẹ̀ ta àwọn ọmọ pé òun bá wọn jà gidi ni òun ò tẹ̀ wá sórí YouTube mọ́ but ẹ lọ tweeting tó bá kọ problem tá èmi nìkan àtàwọn bí abí méjì mẹ́ta a lè jókòó sórí Facebook nìkan ẹ fi ọ̀rọ̀ gbogbo ọ̀pọ̀lọpọ̀ ilé gbọ́ ẹ olóyè àti Ìgbòho àti bàbá àti Gani Adams ìyẹn nìkan kọ́ ní ọ̀rọ̀ Yorùbá nation àti ń dì pẹ̀lú yẹn ọjọ́ ti wà ní court àjọ ọjọ́ ìbá náà dẹ̀ sọ pé òun lọ sí court wọ́n ti send message yẹn sí ni so yẹn ṣe problem but ẹ máa ká get carried away iṣẹ́ sì pọ̀ fún wa tá a fẹ́ lọ ṣe orí Twitter ká wà níbẹ̀ òun ṣe pé kákọ̀ jókòó ibi tó ti ń sọ̀rọ̀ ibà àti Gani tí èèyàn nìkan la fẹ́ máa sọ ni there's so many things to talk about kò sẹ́ni kankan tó lè bọ orúkọ Ìgbòho jẹ́ láyé a máa bá wọn pàdé lẹ̀ but it's good that people are talking about it but there's so much that we need to talk about ọ̀pọ̀lọpọ̀ tẹ́ ẹ mọ̀ pé ní union kan náà wà táwọn Scotland fẹ́ kúrò ṣé bóun lè rí níwájú mi dissolve this shit whole union àwọn náà sọ pé kó dissolve ẹ̀ kó work. It's not working.
Scotland náà fẹ́ lọ, Wales náà fẹ́ lọ, England wa náà ó ní òní gbà kọ́ lọ, ṣùgbọ́n ní kò ní dìjà, ó máa dìjà gbẹ̀yìn náà ni. Mo kí ẹ kọ́lítẹ̀, kò sí kan tó bá ti di pé tàbá ti ń tán pàtà ó máa padà dìjà náà ni. Àìmá dìjà yẹn làwọn ṣe ń sọ pé ẹ jẹ́ ká jókòó sórí round table ká fún ní òkè a lè decide pé a máa pín Nàìjíríà ká lè bẹ̀rẹ̀ sí ṣe ní sequence by sequence tó yẹ pé within 2 years gbogbo ẹ̀dẹ̀ máa dissolve. Kí ló dé tí UK ṣe kúrò nínú EU? Tèmi torí pé ara ni wọ́n ni wọ́n fẹ́ lo òfin European country mọ́ láti máa fi ṣe government tiwọn ní bíbá. So dissolve the union. Òun lè rí táwọn ọmọ Scotland náà gbé síbí báyìí. Pé ẹgbẹ́ ọkọ̀ tó kọ síbí báyìí nísìnyí. Independent first Scotland àwọn òfin mi kankan ṣe pẹ̀lú UK mọ́. They are fed up. Independent force, no individual or party is bigger than independent movement. Ìyẹn la ṣe sọ pé movement tiwa yìí náà ó tóbi ju gbogbo wa lọ, including myself. Stop getting dragged into distractions. Ṣẹ́ni pé mo ti kà tẹ́lẹ̀, ṣẹ́ni nǹkan tó kọ sí bíbá. I don't know whether my screen is blocking that. Ẹ jẹ́ kí n gbé kámẹ́rà mi kúrò níbẹ̀ yẹn because you are not seeing it. Ẹ jẹ́ move kámẹ́rà mi kúrò. Because tábà sọ fún mi pé we don't have to be distracted. Ẹ jẹ́ ká focus because lórí burúkú àwọn politicians ẹni wọ́n tún prepare for 2027 and I'm not sitting here kí n sọ fún mi pé kò ní sí 2027 ó kù sí gbogbo wa lọ́wọ́ tó bá wù kí 2027 ṣẹlẹ̀ kó bá wù kó má ṣẹlẹ̀ èmi kúkú sí nílé ìta lèmi wà mo kí bàbá mi Kúnlé Ṣítà mo kí ẹlẹ́ǹkan sí brother mi African Confidential kú iṣẹ́ takuntakun ó ń bá wọn fagídí ni ẹ láìka àwọn ọmọ Ìgbò ẹ jẹ́ kó máa lọ́ngbà yẹn àjọṣepọ̀ wọ̀ kúkú dán mọ́nà tẹ́lẹ̀ náà kí ló dé kẹ̀ṣẹ̀ kọ́ máa lọ ẹni kí Tinubu dì ní tí wọ́n kọ́ máa lọ kó fi Nnamdi Kanu sílẹ̀ ẹ fìyẹn sílẹ̀ ẹ wá máa ní ẹ wọ́wọ́ sí egu alẹ́ ṣe bàbá bẹ́ẹ̀ ló ní aircraft yẹn ìbára náà láwọn ọmọ olówó Davido náà ó lè set up airline náà olówó tó bẹ́ẹ̀ náà kókó àwọn ọmọ Yorùbá kápọ̀ kó jẹ́ kó set up ẹ̀ káwọn náà ní airline tiwa kó dẹ̀ máa fún wa ní discount òun kò lè subsidize fún wa for the first 2 years ká fi bíìtì alẹ́ nu yẹn mẹ́ bọ̀tí rọ àṣeyẹn ìyẹn ló máa pè ní competition àti kọ́kọ́ gé gbogbo àwọn BA àti bájì tó ń disturb ayé wa tá a bá fẹ́ travel yẹ kó máa san almost £2,000. mo kí àmì Ọláìdé Fowóṣeré a máa Fowóṣeré náà ni mo kí gbogbo ẹ̀yin Celestial ẹ̀yin white garments mo kí ẹ̀yin alájà ẹ̀yin alájì nípa tẹ́wọ́ rẹ ò kọ́rọ́ rẹ lè dá ayọ̀ ò pa tẹ́wọ́ rẹ ò ti lọ sí Celestial rí máa ń láìkì wọn máa ń dẹ̀ láìkì tó bá ti ju tìràrí sókè báyìí. Ẹ wá wo màláìka tó ṣẹ̀ṣẹ̀ dé elimi ẹ wá wo yọ̀ǹkẹ́ elimi mo kí ẹ easy brother mi dáadáa mọ̀ kó ti lọ ti fa gbùrù lọ́ntì ẹ̀ l'Amẹ́ríkà gbogbo náà là ń fa ní bíbá kọ́nà kó ṣàánú wa. Elimi ẹ wá wo yọ̀ǹkẹ́ ẹ wá wo màláìka tó ṣẹ̀ṣẹ̀ dé ẹ wá wo màláìka tó ṣẹ̀ṣẹ̀ dé. Ṣẹ́rí ibi tí mo kà lẹ́ẹ̀kan yẹn ẹ rí i pé mo ti mú kámẹ́rà mi kúrò ó kẹjẹ ń bu wá báyìí. Now ẹ farabalẹ̀ kẹwọn tí bèbí yẹn kọ stop getting dragged into distraction we are getting dragged into distraction mo kí grandma Comfort Adélẹ́yẹ Saheed Jimoh mo kẹ́ ẹ tó bá comment la máa tètè rí kò ní bàjẹ́ fún ìyá mi dáadáa Ọláìdé Fowóṣeré ẹ máa Fowóṣeré náà ni ẹ ní nọ́ọ̀kan tán kí mi tó wọlé ẹ má yẹ káwọn ní problem pẹ̀lú àwọn olóṣèlú but wọ́n sọ fún wa pé ká kíìpù Nàìjíríà àwọn ará Scotland lè rí ìnísìn wọ́n nínáwó lómi tó bá wọn tó ń pè ní Scotland ibẹ̀ ní Máyégún ojú àwọn gbọ́ Máyégún tó wọn bá wọn fà náà ojú àwọn Máyégún general bàbá àgbà ibẹ̀ lòun náà wà. So why are we not listening? Kò sí anybody tó ní right láti sọ fún wa pé ká má kúrò ní Nàìjíríà but we are just praying that pé kó má di ìtàjẹ̀ sílẹ̀ púpọ̀ but pé àníjà yẹn irọ́ là ń pa o torí pé a ti ń jà lọ́wọ́lọ́wọ́ ìjà náà ni mò ń jà yìí ìjà là ń jà yìí ìjà náà ni lára ká jáde ká sọ̀rọ̀ a dẹ̀ máa gba ìpè data nínú program yìí tó bá ní internet data ìjẹ́ tètè lọ tọ́pọ̀ bẹ́ẹ̀ ni ìyá mi Grace Olúṣòótọ́ ni our legend and hero and icon Ìgbòho Òòṣà ìtí Ìgbòho náà ń béèrè fún leléyìí o ìtí à ń sọ fún Ìgbòho tó ń sọ fún Ṣèyí Mákindé pé Ṣèyí Mákindé ẹ fún wa ní security ó dà ó fẹ́ Yorùbá nation but ìwọ ni governor Ọ̀yọ́ state fún gbogbo Ọ̀yọ́ ní security kí ló mú jà wá bẹ́ẹ̀ no Ṣèyí Mákindé wá better off ju ọmọ Yorùbá tó kàn pa nínú ilé lọ ni òun náà ṣe lọ gbé ní Ìlọ́ra kó má kó security lọ bí àwọn oníwọlé ó lọ bá
So why are we living in denial? Ẹ̀yin lẹ ń gba security post, ẹ̀yin lówó wà lọ́wọ́ ẹ̀. Then ẹ̀yin tẹ́ máa ní ẹ àwọn ọmọ Yorùbá nation wọ́n ti ẹni tó bá kidnap or kidnap mo sorry because ní owó okay tó bá kidnap ní sí ṣé kí n pe àwọn àlùkà ó yẹ ẹwọ onugbó lọ oko AK-47 fún mi ni. Ṣé ẹ kó AK-47 fún wa ni lẹ́fí ní kọ́ wọ onugbó lọ? Kí ló máa lọ fi jà? Kí ló máa lọ fi kojú ìjà pẹ̀lú àwọn Fúlàní? Ìyẹn la ṣe ní gọ́fúnà níbẹ̀ ẹ kó security lọ sí Ìlọ́ra ó dá ẹ̀fẹ́ Yorùbá nation agree àti máa fà yẹn lọ lẹ́gbẹ̀ẹ́. Bẹ́ẹ̀ fún wa ní security náà kí ló dé ṣe máa ń lè fún wa ní security? À ń sọ fún yín nísìn ẹ̀ ń sọ fún akóríwọ̀ pé nígbà tá a bá tọwọ́ bọ̀dọ̀ wa lójú tán nísìn àwọn èèyàn máa ń ní ẹ Koiki wọ́n ló dá wàhálà lẹ́ o torí mò ń pariwo nísìn pé ẹ sọ fún Ṣèyí Mákindé pé kó fún security fún gbogbo Ọ̀yọ́ state tó bá dẹ̀ mọ̀ pé ò lè ṣe kúrò níbẹ̀. À ń sọ nísìn ẹ̀ ń ṣe pé à ń pariwo nílùú òyìnbó táwọn èèyàn bá jáde nísìn tó bá bẹ̀rẹ̀ sí fa wàhálà nísìn ẹ̀ náà àwọn ọmọ Yorùbá nation ló dá wàhálà lẹ́ o. Wọn ò lè máa wọlé pa àwọn èèyàn ẹ̀yin tẹ́ wà ní gbogbo ibi tí wọ́n ti ń pa yín ẹ mọ tẹ́ yẹ kẹ́ ṣe nídìí fídíò ẹ ṣe justice fún wọn that's all I will say ká má fi gbogbo ẹnu sọ̀rọ̀ kí ni mo fẹ́ fi fídíò ẹ ṣe àfi tó bá yẹ pé fídíò débi pé irú àwọn fídíò tó yẹ pé àwọn àlejò yín tọ́jú irú àwọn máa tọ́jú ẹ̀ tó yẹ pé kò ní jáde síta kí lẹ́yìn kéèké Fúlàní wọ́n dẹ́kọ̀ sínú kúrò ìkọ́kọ́ ló máa erupt ló máa bẹ̀rẹ̀ jà ìkọ́kọ́ ló máa bẹ̀rẹ̀ jà tó because Ṣèyí Mákindé gbọ́ nísì pé wọ́n wọlé páwọn èèyàn àwọn bàbá wọn ò lè lọ sóko mọ́ wọn ò lè lọ sóko mọ́ ṣé ká jókòó ní kọ́ máa pa wá. À ń sọ fún yín nísìnyí governors wa à ń sọ fún yín ẹ̀ ń ṣe bí ìtẹ́ ẹ̀gbọ́ ẹ ní àmì wèrè tí wèrè bá wá bẹ̀rẹ̀ nísì ensars tẹ́rí yẹn kékeré ni o ensars tẹ́rí kékeré ni because we are saying it now ó dá ẹ fẹ́ Yorùbá nation okay àbáyíjà sí yẹn ẹ fún wa ní security káwọn èèyàn lè máa move káwọn èèyàn lè lọ sí point A to point B ẹ sọ fún wa pé kágbẹ́nu dákẹ́ kò sí nǹkan tá a máa ṣe sí okay no problem kò sí nǹkan tá a máa ṣe sí agbẹ́yẹn sábẹ́kun wa ìta máa ṣe sí wa o but ìyẹn wà lábẹ́kun wa sórí wọ́n tó ń wò mí nílé lọ dira kí ni mo sọ lọ dira tó lè fi protect ìyàwó ẹ àtàwọn ọmọ ẹ tó bá níyàwó àtọmọ tó lè fi protect ẹlòmíì lọ dira torí pé ìjọ kan ń bọ̀ ni Ọlọ́run sọ ẹ̀rọ Ọlọ́run yẹn ìjọ kan ń bọ̀ yẹn ó ń bọ̀ wèrè la máa fi wo wèrè wèrè la máa fi wo wèrè ẹni máa kú ẹni máa yè ẹ̀yin dẹ̀lẹ́ máa kú a máa fẹ̀jẹ̀ yín because wọ́n wọlé pa àwọn èèyàn gbogbo borders wà open gbogbo alamọ bí Ọ̀yọ́ ṣe tóbi tó ó dẹ̀ gbọ́ ogbórí pàpàpàpà òun dé fìlà ẹ máa lọ patí ẹ máa ṣòṣì bí ẹran aṣẹ́wó ẹ̀yin tẹ̀ sí wa lójú torí ẹ̀yin kó security dání ṣẹ́rí security tẹ̀ kó dání yẹn òun ló máa jìyà gbogbo ẹ̀ à ń sọ fún yín nísìn ẹ fún gbogbo state ilẹ̀ Yorùbá ní security ó dẹ̀ ẹ fẹ́ Yorùbá nation no problem àbáyájì lórí yẹn tẹ́ ẹ bá fẹ́ Yorùbá nation ẹ fi àìpà wá sílẹ̀ kájọ máa fà á pẹ̀lú international community one fighting ṣì ní nígbà tó bá di two fighting Amẹ́ríkà máa kọ́kọ́ kó àwọn ọmọ kúrò nílẹ̀ ìyẹn ni Britain ṣe ń sọ fún gbogbo ọmọ Nàìjíríà ní sí pé má lọ Nàìjíríà tó bá lọ you are going on your own risk ẹ má bínú pé mo kàn move around but ẹ jẹ́ àkásáré kábíbà ìtàn délẹ̀. Stop getting dragged into distraction. A lot of us are getting dragged into distraction that we don't need. Kò sẹ́ni kankan tó lè pa anybody tí ikú Ọlọ́run nìkan ni anybody ò dẹ̀ kú nísìn so gbogbo ọ̀rọ̀ tí olóyè Ìgbòho yẹn yes it is worth talking about because ìkà làwọn tó ń ṣiṣẹ́ yẹn tán ní pé kìnìkan but stop getting dragged into distraction focus on independence and how that is realistically achieved into ẹ̀ka focus lé lórí nìyẹn let us focus on our independence òun làwọn náà kọ sí bíbá 2023 ni wọ́n ti post kínní íńtánẹ́ẹ̀tì kúkú parọ́ March 24 ní aago 12 ó kọjá ìṣẹ́jú 4 ni girl yìí posted stop getting dragged ìyẹn mo ṣe máa ń sọ fún gbogbo ní gbogbo gbà pé let's remain focused bẹ́ẹ̀ ni Africa Confidential we enjoy drama that is why we get dragged easily into fracas let's remain focused. Àwọn olóṣèlú mọ̀ pé in tí mò ń sọ níbí báyìí wọ́n mọ̀ pé reality ni wọ́n mọ̀ pé ó ń bọ̀ àwa ni ká wá sọ fún wọn pé kàkàká jẹ́ kó dé yẹn ẹja àjọ jókòó ṣèbí torí pé wọ́n sì lọ sọ́fíìsì ni níjọ́ tá a bá lọ barricade ọ́fíìsì wọn tó bá bí wọn dá kọ́kọ́ sójà síta àwa bẹ̀rẹ̀ láti bẹ̀ nítorí pé a sì wà driving too many things tí kò jẹ́ ká wà drive ara wa sínú ẹ̀ ẹ jẹ́ ká focus on the ball independent la fẹ́ ẹ̀tọ́ wa ni right wa ni kò sí bàbá lẹ́ni tó lè sọ bẹ́ẹ̀ pé kò ṣe right wa Amẹ́ríkà mọ̀ bẹ́ẹ̀ pé right wa ni bọ̀ wọ́n ní sọ fún yín pé kẹ́ lọ dá wàhálà sílẹ̀ kí ló dé táwọn ọmọ yìí ojoojúmọ́ ló ń jáde lẹ́ni nílùú nísìn àwọn ọmọ tó jáde fún Palestine
over 1 million people. Àwa nísìn tá a bá ní ká jáde nísìn ẹlòmíràn ní ẹ kí la máa fún ìyàwó mi kó tó kúrò nílé. Kí ni kọ́mi àti ìyàwó ẹ̀ èmi mo bá ìyàwó ẹ̀ sùn ni. Ṣèbí kí ayé ìyàwó ẹ̀ lè da àtàwọn ọmọ tiẹ̀ lèmi ṣe ń pè wọ́n kó jáde síta. Koiki wọlé jókòó sí lóyìnbó kó máa sọ fún wa bẹ́ẹ̀ èmi mọ̀tẹ́ máa sọ fún mi nìyẹn. One bastard ó kù díẹ̀. So let's move swiftly torí àsìkò. Mo ṣì wà lórí Scotland independent. Independent ò kì í ṣe tó ń bọ̀ àfúnyàn. Ṣùgbọ́n ọ̀kan tọkọ síbí rẹ̀ sínú headline yìí. Ẹni tó jẹ́ prime minister àwọn eléyìí o or first minister rather. Exclusive in-depth interview. Ìtọ́ ẹ̀ka àwọn olóṣèlú tí wàá máa ṣe nílé kọ́ wà in support of Ìtàgbédání but irọ́. Wọ́n kàn distract wa àwọn olóṣèlú wa ẹ jẹ́ move camera mi kúrò again. Did you see that? Be in no doubt election will be about election tó fẹ́ ṣe ní Scotland ní ìsìn títí the next year it's going to be about their independence. Kò sí àní-àní kankan mọ́ ẹ̀ they are tired of living together with English or England or United Kingdom as it's called. Àwọn náà fẹ́ ní independent country tí wọ́n tó máa decide àwọn làwọn fẹ́ bá ṣe àwọn làwọn ò ní bá ṣe tí kò ní jẹ́ pé UK ló ń kó gbogbo papọ̀ and that is why if we go back here again let's read about this declaration. Torí document yẹn document amalgamation bó ṣe máa fẹ́ rí náà lélẹ̀ bọ̀ wọ́n wà lọ́wọ́ UK níbi kan tó tọ́jú ẹ̀ pamọ́ sí ó wà nínú ibi tó tọ́jú ẹ̀ pamọ́ sí tọ̀fẹ́ kárí. Dọ́kúmẹ́ǹtì amalgamation tí wọ́n fi so wá papọ̀ ó wà lọ́wọ́ UK wọn ò lè sọ fún mi pé kò sí kankan tó kọ sílẹ̀ by bill ó ní kankan táwọn ní àwọn kò sí pẹ́ẹ́nì jọ́nà lọ́bọ̀ ó ní bọ́ ṣe máa ń pọ̀ nǹkan sílẹ̀ ìbọn lẹ́ rí nísìnyí níwájú yìí so kò sẹ́ni kankan tó máa sọ fún wa pé kò síbi kan tó kọ sí pé document amalgamation will ever exist ó wà ìkànlẹ̀ lè tẹ́ rí nísìnyí irú àwọn dọ́kúmẹ́ǹtì báyìí nísìnyí kódà wọ́n máa ń tọ́jú ẹ̀ pamọ́ ni ọ̀rọ̀ Bobrisky kí ni kàn mí pẹ̀lú Bobrisky ìtàn sọ nìyẹn Nàìjíríà you get distracted kí ni kọ́ ọmọ Yorùbá pẹ̀lú Bobrisky kí ni pẹ̀lú yẹn focus on the ball Yorùbá fẹ́ lọ ibẹ̀ ní kẹ́mi tiẹ̀ máa wà ní gbogbo ìgbà àfihàn pàrònú rẹ ni ìrònú òṣìwò lẹ fi parẹ́ ìrònú wo lẹ fi parẹ́ you are all just living in denial ẹ jẹ́ ká ka bíbá ìdí ẹ̀ mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ètò pẹ̀lú wa Ọláyọmí Kóìkì ló ń pè mí tó bá mọ̀ mí tẹ́lẹ̀ mo wà lára àwọn tí wọ́n ń jà fún ẹ̀tọ́ àwọn ọmọ Yorùbá pé kó kúrò nínú ìlú tó ń pè Nàìjíríà ìlú lórí burúkú ìlú òfò ìlú tó ti bayé jẹ́ ìlú tó ń mẹ̀jẹ̀ yín kò mẹ̀jẹ̀ lọ sí hospital nísìn kò ní lọ sí Lagos Maternity Island kó sọ pé orí fọ́ ẹ kùtọ́ ọ̀bá náà nígi jáde orí lásán ni ò lọ sọ fún apórí fọ́ ẹ mo kí sísítà mi Eunice PB1 mo kí àwọn Biafra kò ní bàjẹ́ fún yín láíláí ẹ̀kọ́ àdúró ti Simon Ekpa ẹ dúró ti dáadáa ìtò máa bá Nàìjíríà fà òun ló ń bọ̀ yẹn ẹ máa ní ọmọ 1985 ni bí ọmọ 1985 ló fẹ́ sọ ni àbí ó fẹ́ transform nǹkan pè ní Biafra. Now the declaration of Arbroath tó bá mọ spelling ẹ̀ Arbroath mo kí gbogbo àwọn tó ń darapọ̀ mọ́ wa náà lórí Twitter space mo kí ẹ̀ tẹ́ wà lórí Mixlr mo kí sísítà mi Adéọlá Adébímpé tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ mà mo dẹ̀ kí Real Yorùbá mo kí ẹ káàbọ̀ sórí ètò wa àwa ò ń ṣe tonítìrì ní ìgbà yo tó bá yẹ pé tonítìrì lẹ́ ń ṣe mo sọ́rí o àwọn ṣe tonítìrì o mo kí kọ̀sìyá òfò níyà yẹn tí kò ní kú síbi táṣọ ẹ wà kò ní kú síbi táṣọ ẹ wà ni mo sọ so let's read this quickly so that mo kàn fẹ́ kó mọ̀ pé kò ń ṣàwa nìkan là ń sọ pé a fẹ́ lọ àwọn tó fẹ́ lọ́nà pọ̀ lágbàáyé ó wá kù sí bẹ́ẹ̀ ṣe fẹ́ púṣẹ̀ yes we want diplomacy ara diplomacy náà la ṣe ń sọ yìí àìtí ìlàgì mọ́ra wa lórí bọ̀ mo sọ fún yín pé ìjọ tí ìbọn bá ti wà lójú títì that is the final straw kò sẹ́ni kankan tó máa bẹ́ anybody mọ́ bẹ́ẹ̀ bá yìn àwọn náà máa yin tiwa ni kò jù bẹ́ẹ̀ lọ ẹ má ẹ̀ka jẹ́ kó dé stage yẹn. The declaration of Arbroath as long as ẹgbọ́n bíbá as long as 100 of us remain alive never we will on any conditions be subjected to the lordship of the English. Why are we then subjected to the Nigeria that is not working for us? Why? Torí pé kábíyèsí sọ pé Koiki ẹ ṣe sùúrù díẹ̀ ọ̀dà kábíyèsí àti gbọ́ à ń bọ̀ wá kó wá bá yín nìyẹn gbogbo àjọ máa gbé nínú ọgbà yín ẹ̀yin náà lọ́sẹ̀ ní ìwé ẹ̀mọ́ kọ́ máa dáná fún gbogbo wa nínú bẹ̀. Tá a bá ṣe bẹ́ẹ̀ ni gbogbo ilẹ̀ Yorùbá pátá àti ilé ìbálẹ̀ ni ọ ibi tó bá súnmọ́ ẹ kó káàmpù lọ síbẹ̀ kẹ́ lọ́ máa sùn níbẹ̀. Ó fẹ́ lọ sí school òfòwò ló ń lọ
school tó ṣe tán tó ríṣẹ́ idiot 8 months kan ní Buhari fi ti iléeṣẹ́ tó ti gbogbo school yìí kí ló dé tá a jáde nísìn Koiki mo ṣì study lọ́wọ́ wàá máa wẹ́ni tó máa send owó school sí ẹ̀yọ́ born bastard nìyẹn 70 years old ni mo sì mi padà sí school kò sígbà tó lè padà lọ sí school òfòwò lẹ́ńkà school òfòwò lẹ́ńkà gbogbo ilẹ̀ ẹ̀ka kí lẹ fi ṣe gbogbo school tẹ lọ gbogbo NYSC kí lẹ fi ṣe ẹ fi ń dín pọpọ́ọ̀fù ni ẹ fi ń ṣe POS ẹ fi ń tọrọ ayé bọ́ ní ìdí àti gbogbo nonsense tẹ̀ ṣe ìlú tó respect workers ẹ má bínú pé mo kàn float lẹ́nìí ìlú tó respect workers ìlú tí wọ́n respect workers tó yẹ pé gẹ́ ọ̀kan commit suicide ní kàmáta tó sọ nítorí social media tó pa ní Ìkòròdú nínú bank ṣe ojú ń dún gbogbo agbogbo ọ̀rí ìlú tí kò respect value for the workers ẹ wá ń dúró de àwọn olórí burúkú àwọn tí Tinubu ti fún lówó àwọn tó ń pera àwọn ní labour union àwọn olùsì ṣèbí bí òṣìṣẹ́ mọ́lẹ̀ ṣe bẹ̀rẹ̀ nìyẹn tó fi di gọ́fúnà àwọn yẹn máa di olè mọ́ yín lọ́wọ́ torí pé Tinubu náà fúnra rẹ̀ jagaban ni ó mọ ibi tó ń náwó sí ó mọ̀ pé owó ni gbogbo ọmọ Yorùbá fẹ́ àtàwọn ọmọ Ìgbò àtàwọn Hausa ó máa fọwọ́ di lẹ́nu tó máa fi parí ayé tiẹ̀ tó máa fi lọ tó bá lọ tán ní sàwọn máa ṣekú àbádẹ́ ti ṣe jù báyìí lọ ẹ jẹ́ ká ṣe jù báyìí lọ nísìnyí tí Tinubu wà níbẹ̀. Add work press release eléyìí jáde lẹ́ni ni o press farabalẹ̀ kó gbọ́ bá ti ń jayé níbí báyìí. ayé yẹn ni sister àti ọ̀npọ̀ ẹ̀jẹ̀ lọ́n sọ fún ẹ pé àti gba Yorùbá nation àwọn olùṣọ́ lórí burúkú ṣé bí wọ́n ṣe gba country nìyẹn níbí báyìí tí wọ́n fi operate dumb bastard. Press release add working British citizen àtẹni tó níwèé nílùú yìí tó bá ẹni tó níwèé nìkan ni wọ́n ní fún níṣẹ́ o so Morocco tó bá dé olo student visa olo visitor visa tó bá ṣiṣẹ́ tó bá anyway ibi iṣẹ́ yẹn náà £20,000 ló máa san ó ti nǹkan ti change ó ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀ ní 10-15 years ago tó bá dé ká má fi gbẹnu sọ̀rọ̀ but nísìnyí gbogbo nǹkan ti change mo kẹwàá rí ìjìnàdù hard working iṣẹ́ là ń ṣe bí kúrú but at least owó tẹ̀ wọ́n dẹ̀ máa ń respect òṣìṣẹ́ dignity wà fẹ́ni tó ń ṣiṣẹ́ ẹnu mọ̀ sí mi ni màá ti gbọ́ pé tí bá ti ṣe ìgbà tá a ṣe ń ṣe fàájì lọ láti lọ sí club wọ́n á dẹ̀ sọ fún mi pé ṣé o mọ̀ pé àwọn ará ọjà ń bọ̀ wọ́n á rajà lọ́wọ́ wa iṣẹ́ ò kí ń pààyàn ìṣẹ́ ló ń pa yín púpọ̀ yín fẹ́ ṣiṣẹ́ nísìn ríṣẹ́ ṣe ìṣẹ́ ló wá ń pa gbogbo wa nílẹ̀ Yorùbá lẹ́nìí nísìn kí la lè fi stop ṣẹ́ ẹ sọ fún gbogbo àwọn governors wa kó provide security fún wa ìṣẹ́ ló ń pààyàn iṣẹ́ ò kí ń pààyàn kò sí bó ṣe fẹ́ ṣiṣẹ́ yẹn lọ wàá ó máa láti relax body yẹn ni láti tún fi jáde níjọ́ kejì. Parents and carers granted new and improved rights at work covering leave entitlement and redundancy rules ẹ̀tọ́ bá máa lé kúrò níbi iṣẹ́ òfin ti sọ nísìnyí pé òun ṣe pé kẹ́kọ̀ọ́ ní kó máa lọ especially tó bá ti wà pẹ̀lú fún 10-20 years àìmọye àwọn tó lọ sí redundancy ní Nàìjíríà tó sanwó fún àwọn olùṣọ́ lórí burúkú àwọn governors wọn ra mọ́tò fún àwọn girlfriends wọn ọkọ àwọn ọmọ sínú Nicon Nuda hotel wọn máa ládìí wọn máa ṣe oríṣiríṣi òfò àwọn yẹn lẹ́wà sọ́jà tó kó dání ẹgbà kíní lọ́wọ́ wọn tó bá tọ́ sí kù ó kù díẹ̀ ní kàmá fi gbẹ́nu sọ̀rọ̀ òun ṣé kí n máa ṣàlàyé fún ẹ bó ṣe ń wọ́ọ̀kì ní idiot tó bá lọ́wọ́ múfì kó wo bó ṣe ń lọ mo sọ fún nǹkan tí mo wò lánàá lónà ọ̀tẹ̀ àti blọ́ọ̀kì àti cut out kúrò lórí program lánàá fíìmù tí mo ní mo wò lánàá yẹn because trailer yẹn torí pé new film ni YouTube sọ fún mi pé wọ́n ní láti trim it out mo dẹ̀ ní kọ́ trim it out ẹ̀ tó wò lánàá ló gbádùn ẹ̀ but at least wàá gbọ́ orúkọ movie yẹn lọ tó bá ní Netflix tó lọ wò. Additional Bishop ni Tinubu said to give them education loan níbo ni yẹn wà gbogbo yẹn fàbú ní 419 bó ni yẹn ti fi ṣẹlẹ̀. New legislation including 3 government-backed cross-party acts has come into force today. Ẹ̀yin tẹ́lẹ̀ níbi iṣẹ́ ní UK tẹ́ ẹ̀ exploit àwọn èèyàn ẹ̀yin Nigerians ẹ wà very careful ẹ máa rántí pé bíbá yóò kì í ṣe Nàìjíríà o àbí bíbá kì í ṣe Nàìjíríà UK ló ń pe bíbá yìí ẹni tó bá dé sílùú yìí tó bá níwèé tó yẹ kó ṣiṣẹ́ tó bá ti exploit ẹ̀ ṣàpè mí pé Koiki ṣé wọ́n exploit mi tó bá tẹ̀ mọ̀gán pè mí pé owó consultation là kì í gbà lọ́wọ́ yín ni owó okay. This comes alongside tax cut of £900 a year for the average worker
an increase to the national living wage, an introduction of free childcare for working parents. Ọmọ tán pè bẹ́ẹ̀ free childcare ìwọ tó ń struggle pẹ̀lú àwọn ọmọ ẹ nínú ilé tó yẹ kí inú máa bí ẹ gbogbo tí mò ń sọ jẹ́ pé kò sọ pé Koiki ó ti yá. Fẹ́ ká máa send owó kan máa fún káwọn ọmọ ẹ lọ sí school táwọn yóò ṣe free childcare níbí báyìí. Pregnant woman ẹ̀ ń ṣe kí bọ̀rọ̀ kì ẹ̀ ń ṣe kí bọ̀rọ̀ kì ò lówó ẹ̀ ń ṣe kí bọ̀rọ̀ kì kò sí services tó fẹ́ fún yín lọ́sítítù. Kọ́lọ̀ fún kẹ́ sísítà wa kan tí àwọn sọ fún mi ní last 2 weeks kan ní jáde láyé ó ní BP ó tún sẹ́ndẹ̀ padà lọ sílé ìlú òfò ẹ̀mí ò jẹ́ nǹkan kan fún wọn bàtẹ́ ẹ̀kọ́ kúkú ní àpọ̀ so ṣèbí 200 million ní wá so bí 5 million bá ṣe ń kú lọ́dọọdún kò sí ìtò kan gọ́ọ̀mẹ̀ntì ń bẹ̀ ẹ jẹ́ kí gọ́ọ̀mẹ̀ntì yẹ kí Tinubu ṣé Tinubu ẹ̀rọ pé Tinubu ní ẹni policy kankan tó fi ṣe lẹ́nì kankan oúnjẹ ayé tiẹ̀ máa ní mú kẹ́ ṣeun làwà. Pregnant woman and new parents will now receive special treatment tó gbọ́n pàtàkì pé special treatment ẹni tó lóyún àtẹni tó ṣẹ̀ bímọ special treatment in redundancy situation because èèyàn lè bímọ ẹ mọ̀ kó obìnrin wọ́n wà very sensitive kọ́lọ̀ ń jẹ́ kí àwọn àtàṣe ń wá ká lè bí sí tí obìnrin bá lóyún so many things can happen immune system wọn máa ń change ẹlòmíì mo ti rí àwọn kan picture ojú wọn lè wú body lè things happen because bí body wọn ṣe lè gbé ó yàtọ̀ so ẹlòmíì wá fẹ́ retire on redundancy kò ní pẹ́ kọ́ máa lé dànù gbogbo òfin ẹ̀ lọ́nà ṣẹ̀ jáde nísìnyí redundancy situation as suit of the new laws are introduced delivering the government plans to support families and back hard-working Britain. Bá mi béèrè nínú comment section ìwọ tó ń gbọ́ mi láti Nàìjíríà ṣé gọ́ọ̀mẹ̀ntì ní plan fún yín APC ni o because Tinubu is under APC so manifesto APC ló fẹ́ lò ìbò níbi tí Buhari ti ṣe tán ló máa ti gbé àbí nǹkan tó sọ kọ́ nìyẹn ṣé wọ́n ń support ẹ̀yin tẹ́tẹ́ ń ṣiṣẹ́ kéékèèké because àwọn èèyàn ṣì ń ṣiṣẹ́ náà àwọn èèyàn lọ sí factory wọ́n ń ṣe so many little things. New laws òfin tuntun will protect workers and protect àwọn òṣìṣẹ́ by strengthening existing redundants ó máa tighten existence of redundants tó wà tẹ́lẹ̀ protection to cover pregnancy and a period of time after parent return to work. The government-backed package of act will also boost support to vulnerable workers, offering greater flexibility and confidence to workers and businesses. Business wey ni gbogbo ń ṣe nílé nísìn. Even if ìtì mọ̀ sí ìtẹ̀mí ṣe ní 1991 kó tó di pé yá dànù. Business wo lẹ́ ń ṣe? Drugs wọn ni gbogbo ń ṣe nísìn. Gbogbo Ògùn state nísìn ritual ni kàn fún àwọn ọmọ ẹ̀ṣẹ́ ṣó dànù. Bí Igbo ṣe ń ta drug ni Yorùbá ń ṣe ritual ni Hausa ń ṣe gbogbo ẹ̀rú kálukú kàn ṣe ọkàn ṣe òṣì kò sí clean money kankan Nàìjíríà kankan mọ́ nísìn. Wọ́n ṣe business náà para yín. Business tí o máa báyọ̀ ṣe business nísìn wọn náà ló tún máa rán yá kíláàsì. Terrorist ṣe tẹ̀ nítorí pàì tí sọ gbogbo yẹn gbogbo náà làwọn tó lọ́nà nílẹ̀ Yorùbá náà business wo lẹ́ ń ṣe ẹni àwọn ra kiri I pity a lot of you ìlú tó ní system ìwọ kan náà ló máa ra lẹ̀ mo ń rí brother mi Gbàdàmọ́sí àwọn tó gbó Amen State gbogbo ẹ ti dàrú ẹni ara lẹ̀ ilẹ̀ wo lẹ́ ń rà ilẹ̀ tó máa rà lẹ́ni tó máa sanwó tán tẹ́lẹ̀ onímọ̀ adé lọ́la tó máa náà lòun nílẹ̀ tó bá dẹ̀ sọ pé òun kọ́ ló ní àwọn ayakẹ̀lẹ̀ apá ẹ̀ dànù bọ́dì ẹ̀ ó di nǹkan mí nìyẹn mo kí àwọn ọmọ lára ayọ̀ ṣé mo parọ́ ni we all just live fake life a ní ká wọ system tó máa ṣiṣẹ́ lẹ́pọ̀ gbogbo lẹ́yìn kan máa gbé sórí digital gbé sórí map ẹni tó bá bíbà bẹ́ẹ̀ dàtí gọ́ọ̀mẹ̀ntì tó bá sọ pé ó ti ta lẹ́yìn kó padà lọ síbẹ̀ kó náà ọmọ nílẹ̀ ọmọ nílẹ̀ ni ẹ̀wọ̀n ló máa kú sí a máa fi ẹsẹ̀ ẹ̀wọ̀n torí pé brain ẹ̀ ó nídìí ká reset ẹ̀ shit o country ẹ wọ́n lọ́bìnrin lọ́gbọ̀n tó ti ra lẹ̀ àwọn tó ti ra businesses ní Nàìjíríà nothing works mo kí Prince Gbénga Àjàyí Prince ò kì í ṣe pet name àwọn royal father ni wọ́n àwọn ní lineage gbòdìyà lọ́jọ́ ọ̀la máa jọba mo kí wọ̀nyẹn ọba ilẹ̀ Yorùbá o. The government-backed packages of act will also boost support to vulnerable workers. Ọmọ tán pè ní vulnerable. Ẹ ò lè mọ tán pè ní vulnerable bí ẹ kì í ṣàlàyé pa ní English. Púpọ̀ nu wa pátá àtẹ̀mí gbogbo aláwà vulnerable ní Nàìjíríà ìlú òfò. Vulnerable. Kí ló ń pè bẹ́ẹ̀ tó mi?
tọ́ba ní ẹni tó wà exposed to the possibility of being attacked tọ́ba bí ẹ̀dá ìwọ rìn lọ lálẹ́ ìkó lórí òpè káàkiri ibi tí Fúlàní máa ti jí ẹgbẹ́ ó wà vulnerable nìyẹn everybody is vulnerable in Nigeria gbogbo wa láwà vulnerable àtàwátàwà níta mú kí yàmi lẹ́ẹ̀kan sí Victoria àwọn tó ti ra lélẹ̀ wọn náà ilẹ̀ owó lẹ́rà èmi sọ́ọ̀rì gan ìrọ̀lẹ́ kankan tẹ bá rí orúkọ mi lẹ́rìí ilẹ̀ kankan mo fún ẹ lọ́fẹ̀ẹ́ lọ gbà kó pa àwọn èèyàn lórí ẹ̀fọ́ nípa yẹn wọn ní kó pa yẹn mo kàn sọ ni ilẹ̀ wo ilẹ̀ kọ́ ilẹ̀ ni àwọn tó ti ra lẹ̀ lánàá padà gbà lọ́wọ́ wọn ni tí gọ́ọ̀mẹ̀ bá tẹ̀ fi gbalẹ̀ yes gọ́ọ̀mẹ̀ kọ́ máa san compensation ní bí wọ́n fi la títì sí ibi bẹ̀rẹ̀ mú kí ẹ sí bá bad news lọ́ra lẹ̀ Nàìjíríà mú kí ẹja rogun mọ́lá happy weekend ṣàlàfíà ló wà mú kí ẹgbẹ́ mẹ́fà tó kùnà tẹ̀ ń wò mí lọ́ra lẹ̀ ilẹ̀ kọ́ ilẹ̀ gbogbo wa pátá la wà vulnerable evil ti pọ̀ jù nǹkan pè ní danger jeopardy risk ẹni tó fẹ́ attack èèyàn bí gbogbo bí àwọn tó fẹ́ attack olóyè Ìgbòho gbogbo àwọn tó fẹ́ attack bàbá Akíntóyè gbogbo ẹ̀yin tẹ̀ ń attack our Yorùbá nation tẹ̀ ń sọ pé oríwọ̀ pé gbogbo apátá la wà vulnerable gbogbo apátá gbogbo àwọn olówó ò lè dárìn everybody is vulnerable mo kí bàbá mi Samuel Ayọ̀mídé gbogbo apátá la wà vulnerable kí ló ń pè ní vulnerable being vulnerable means being in a position where other people can be hurt. It often means expressing the side of yourself about which you have the least confidence or certainty and allowing others to respond. Many of you are vulnerable today, including our tawa nílùú òyìnbó. Ìlú tó bá lọ táyà máa já. Ṣé ìlú nìyẹn? Ìyẹn ni Britain ẹ má bínú pa tó fẹ́ move away from bẹ́ẹ̀ díẹ̀. Ìyẹn ni Britain ṣe sọ pé tó bá máa lọ Nàìjíríà ṣé àwọn ò ní kó má lọ ṣáà rànjú dáadáa sílẹ̀. Má bínú. Ìyẹn lọ́jọ́ sọ pé kò ràn ajú kadà. If not, ìyá jẹ́ ṣégèsí ẹ̀. Lọ́bìnrin láwọn tó ti lọ ká máa dárúkọ torí ẹni tó bá ti kú ìyẹn gbọ́dọ̀ má fi ṣe yẹ̀yẹ́. Let's talk about this quickly as well. FCDO advised against all travel to part of Nigeria. Wọ́n ní gbogbo Nigeria o, but part of Nigeria. So that means pé àwọn ibì kan wà Nigeria tí ó jẹ́ no-go area. Now, àwọn ibi tó ní no-go area yẹn, business wo lèmi àti ẹni níbẹ̀? Business ìwọ ọmọ Yorùbá tó ní ká máa lọ, business wo lo ní pẹ̀lú Sokoto? Wá sọ fún mi, àwọn ọmọ Yorùbá wà níbẹ̀, tábà wà níbẹ̀ kò má tà. Business wo ni wọ́n ń ṣe? Majority of us are not doing any business in the north. We cannot do business in the southeast because then àwọn yẹn wọ́n ń talẹ̀ fún yàn bí ṣe gbọ́. So why are we worried about? No, kí ló worry nípa other state fún? Tó ti ṣe ilẹ̀ Yorùbá, tó bá tẹ̀ sọ pé mo ní business ní Kwara ilẹ̀ Yorùbá ni, tó bá ní business ní Kogi ilẹ̀ Yorùbá ni, tó bá sì ní business gan ní Edo ilẹ̀ Yorùbá náà ni, tó bá ní business Londo ní Èkìtì ní Ọ̀ṣun ní Ọ̀yọ́ ní Lagos ní Ogun State ilẹ̀ Yorùbá ni, business wo gan ló ní Benue? No, business wo kí ni àjọṣepọ̀ wọ kí business wo lẹjọ ń ṣe ní Benue tó ń sọ pé ká wà ní Nàìjíríà? Ṣé òrepo ní Niger Delta? Ṣé ìwọ náà ti di bọ́ńkìrì? Ṣé wà á ti tòǹpólò lẹjọ ń pín epo yẹn? Ṣé wọ́n fún ẹ lépo? Tó bá ti fún ẹ lépo ó lè má sọ̀rọ̀. Idiot all over the place. Some of you don't even have access to the crude oil. Crude oil Nigeria púpọ̀ ní yóò lè ever ní access sí with the way the system has been set up. Àwọn olórí burúkú sójà àtàwọn navy àti gbogbo àwọn olè olóṣèlú gbogbo wọn láwà lábẹ́bẹ̀ pẹ̀lú àwọn olówó. Come bastard country. Ìlú òfò. Mo kí ẹ safety domain kábọ̀ sórí ètò. Farabalẹ̀ kó gbọ́n kan tó sọ. Updated. Ó ṣì wà current tí mo fẹ́ kà yìí. And this is specifically fún ẹ̀yin tẹ́ wà ní UK. Torí orí kunkun lẹ máa ń ṣe. Ẹ̀bí mi ni mò ń sọ̀rọ̀ kò ń ṣe BBC. Tó bá ti wá délẹ̀ tán lẹ máa polówó ẹ̀. Bàbá Koiki wọ́n máa ti jí cousin mi kan gbé. Wọ́n máa ti jí mi gbé. Wọ́n máa ti pa wá. Wọ́n sọ fún yín nísìn ẹ̀ dáhùn. Àwọn family kan ló pè mí níbi 4 weeks ọ̀dí fún ẹ pé kí n jọ pé kí n pull down video on that post. Pé wọ́n ṣì negotiate bó ṣe máa gba ènìyàn sílẹ̀. Mo tẹ̀ mọ̀ bí ó ti rí ènìyàn fi sílẹ̀ bóyá ó dẹ̀ pàdánù ni. Tí Fúlàní bá dẹ̀ ti pa. Ó di ara fertilizer lẹ Yorùbá nìyẹn. Torí à ń sọ fún gbogbo anísàn ṣe bí pé ẹ̀gbọ́n. Warning still current updated January 26 but wọn ló ṣì wà tóyìnbó bá sọ fún ẹ pé kan tó ṣì current ó current ní pé má rose pé méjì ó current pa ni. O rò pé Linda Kejì ráyè gbogbo eléyìí tèmi sọ yìí o rò pé Túndé Ẹ̀dùn ráyè gbogbo eléyìí o rò pé Davido ráyè gbogbo eléyìí àwọn ráyè gbogbo eléyìí
tèmi torí táwa gbé dání làwa ṣe ń ṣàlàyé ẹ̀ fún yín tó bá yẹ pé mi náà ń jáyé tèmi lọ ìbí mi lọ Nàìjíríà ni àìmọ̀ èèyàn tó ti lọ sọ́ọ̀lìdè ní sí tó sọ́ọ̀lì lọ Spain lọ France lọ Marrakech àwọn èèyàn lọ sí Morocco láti bíbà wọn ní lọ Nàìjíríà wọn tó wà Nàìjíríà ẹ máa yà wọn lẹ́nu ẹ máa fògùn gba gbogbo nǹkan tó wà lọ́wọ́ wọn ogun ti pọ̀ jù ogun ká ogun ṣe kà fáwọn èèyàn lẹ́ni lọ́wọ́ ẹ ní oògùn láti rán sáwọn olóṣèlú kọ́sùn kan má jì bẹ́ẹ̀ ni ìyá dáadáa ó mà tó jọ mẹ́ta ìyá lóde ìjà náà ọ̀tà fàdbẹ̀ gbólẹ́wà láti jẹ́ mọ́mì báyà pé ẹ ti fa bísínẹ́sì lọ o ẹ ọ̀dẹ̀ mú mi dání mo rí rárá lórí program for some time àbáwọn grandchildren àbí dáàdì nìyẹn ni wọ́n kàn ní disturb mi ẹ̀jẹ̀ kẹwo Koiki Media ẹ káàbọ̀ sórí ètò mú mi dáadáa so farabalẹ̀ kó gbọ́ bíbà tó bá sọ pé kò kùn ẹ̀ ó lè kàn ara ilé ẹ o tó gbogbo alamẹ tó lọ́lé o ó dìgbà tí wàhálà bá ṣẹlẹ̀ Nàìjíríà lọ́ máa sọ pé ó lọ́lé ó máa ní òmò kó lọ́lé ni ó mọ̀ kó lọ́lé mo mọ àwọn nǹkan tó ń pram láti fi lọ́lé ní sèmánsá ẹni tó bá fi lọ́lé ẹ ṣáà wà careful ègbò lè ní kí ẹ̀kọ́ máa lọ́lé o but wà careful and don't trust anybody too much ẹ lọ wo movie tí mo sọ àwọn movie tí mo sọ èyí tí mo sọ fún ìlànà the wages yẹn the wages of fear mo ní lè show video ẹ̀ mọ́ra nísìnyí kọ́ máa tún yọ ni ẹ lọ wo movie tí mo sọ fún ìlànà ó ṣẹ̀ jáde ni ó ṣẹ̀ don't trust anybody Mr. Koiki ẹ jẹ́ ká rí nkílẹ̀ fẹ́ rí mi fún ẹja ṣe zoom meeting ní kájọ ṣe I don't trust anybody o lẹ́yìn ìyàwó mi àtàwọn ọmọ mi happy Saturday màmá dáadáa kò ní bàjẹ́ fún yín ọlọ́jẹ́ rí pẹ́ ẹ bá ń kí àwọn ọmọ àtàwọn family the foreign and come out how many hours láti ṣe nísìnyí 1 hour 37 minutes so we're still good. Bẹ́ẹ̀ni the white lion himself èmi ni last man standing máa fún yín láwọn instances tẹ máa gbọ́ dáadáa máa pọ́n pé so Britain náà máa ń pè Nàìjíríà gbádùn lọ́nìkà la máa vote ọmọ tó ń ṣe gan ṣé wọ́n rò pé tí high commissioner bá ń travel wọ̀ ní kó security fún mi security ìlú àti ti Nàìjíríà lọ́ máa dìmọ̀ ẹ ṣe jàre ìyá mi ìyá lóde ìjánà ọ̀tà fàdbẹ̀ mo kí ìyá mi alájà white mo kí gbogbo àwọn ẹ̀fẹ́ lódùn mo kí gbogbo ẹ̀dá wà ní Manchester gbogbo bí tẹ bá wà pátápátá mo kí ẹ̀yàn gbọ́n mi dáadáa Dr. Okedorun kò sí mo kí the Foreign Commonwealth and Development Office a máa ń pè wọ́n ní FCDO ìtàwọn lè bá ti sọ tó bá ti go against ẹ̀ you are on your own ó bá ní British passport tó bá ti kidnap ẹ̀ wọ́n máa sọ fún ẹ pé ṣé o gbọ́ pé Koiki ń pariwo ṣé o gbọ́ pé Koiki ń pariwo areas where FCDO advise against travel ó lè insurance tó bá ṣe automatic ó ti wà invalid in tó bá ti mú ẹ kúrò ní UK ó wá lọ sí state tí mo fẹ́ dárúkọ ẹ̀ right ó wá ní ẹ mo ṣe insurance mo ra insurance lọ́wọ́ post office ọmọ insurance yẹn kò wà valid o mo kí ẹyẹmí Fátókì ẹ̀gbọ́n mi dáadáa gbogbo ẹ̀yin Islander mo kí yín mo jẹ́rìí ẹ ti wọ fàájì lọ lẹ́nu àwọn náà máa ń ṣe fàájì níbi ẹ̀gbẹ́ àwọn máa sọ pé ká má ṣe fàájì o wọ́n jẹ́ ká ṣe fàájì ká wà focus ká béèrè fẹ́ tọ̀ wá àwọn ọ̀bá MC Olúọmọjà àbá Kókó Zaria àjà gbogbo ọmọ Yorùbá ní gbogbo wa ẹ jẹ́ ká jọ béèrè ẹ̀tọ́ wa bọ̀ ẹ gbádùn Tinubu dáadáa gbogbo tó yẹ kẹ́ gbà lọ́wọ́ ẹ gbà lọ́wọ́ ẹ bọ̀ ẹ sọ fún pé ẹ fẹ́ kúrò nínú Nàìjíríà that's all orí gbogbo tó yẹ ń gbà lọ́wọ́ Tinubu yẹn tí northerner bá débẹ̀ àfi kẹ́ ya sá kúrò nílẹ̀ Yorùbá o torí gbogbo yín pátá tẹ́ ń gbádùn l'Àbújá nísìn lọ́ọ́ máa wá probe pátá látòkèdélẹ̀ ẹ rò pé mo ń ṣe eré ni mo ń ṣe ó dáa láti north east wọ́n ní má lọ sí má gba Borno state kọjá rárá má jẹ́ kí mọ́tò gbé ẹ dé Borno má jẹ́ kí plane gbé ẹ dé Borno má lọ sí Yobe ìwọ tó wájú ọmọ Yorùbá tó ní kí ṣọtọ ìwọ náà máa fetí kọ ìwọ tó wà ń lé torí mọ̀mọ́ tó wà lọ sí Borno kí ni business ìwà àti Borno state you don't have any business in Borno state stick to where you are for now because ibẹ̀ yẹn ṣì protected there don't go to Adamawa state olórí burúkú Àtíkù nìyẹn born bastard ọlọ́lùdé ó ti wá aṣọ́lùdé Nàìjíríà láti Dubai lòun gbé tiẹ̀ Dubai ni Àtíkù ń gbé ó máa ń aṣọ́lùdé ni mori tó ń jan tọ́kì pé Tinubu electricity tàbí kí o lè yí ọ̀rọ̀ gbé lọ́nà gbé generator wọlé born bastard má lọ Gombe state ò ní any business now ẹ wá dárúkọ state mẹ́rẹ̀ẹ̀rin business wo ni Yorùbá ní pẹ̀lú tẹfiníkà wà ní Nàìjíríà the first state mẹ́rin tó dárúkọ yìí business wo lájọ ní níbẹ̀ àfi fẹ́yàwó níbẹ̀ ẹ tó bá fẹ́yàwó níbẹ̀ o lè má gbé níbẹ̀ náà àbí kó mu wálé má lọ Bauchi state
máa náà ń ṣeré lọ sí Taraba pé wọ́n ní àwọn ọmọkùnrin ṣe àwọn state kankan náà láwọn fine girls tí wọn náà even though tẹ́ẹ̀bà fi láìka àwọn tọmọ tiwa àwa láwọn obìnrin tó da lára tó jẹ́ pé adúláwọ̀ ètò kọlà gan da bí bàbá mi olóyè Ìgbòho ṣà ẹ̀rí pé òun ni olórí represent mi gbọmọ Yorùbá ní north west máa lọ Kaduna mo mọ̀yàn kan tó súnmọ́ mi pẹ́kípẹ́kí mo sọ fún ní inú ọdún yìí náà kan ni mo ní tó bá ti kidnap ẹ mo lówó ti máa wá jáde wá gbà fún ẹ ẹni tó súnmọ́ mi bí sọ́run ni so tó bá rò pé tèmi máa ń sọ mo ń sọ fáwọn tèmi náà mo ń sọ fún wọn gbogbo family mi mo sọ fún wọn má ṣeré lọ sí gbogbo ibi tí mo sọ yìí dúró within south west ṣì wà within south west kí ló ń wá ní Kaduna iṣẹ́ sójà olófin lọ wá ní Kaduna ẹ sọ fún Tinubu kó dá gbogbo ẹ̀ padà wá sísàlẹ̀ olè ni wọ́n ní gbogbo military architect pátá wọ́n kó lọ sí north olórí burúkú Babangida àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ Tinubu kó wọn padà wá sísàlẹ̀ má ṣeré lọ Katsina state kí ló ń wá kiri ní Zamfara ṣé wọ́n jẹ́ gẹ́gẹ́ bí sójà má lọ Kánò kó náà fi lọ ra kílìchì ìtọ́ bá ń tà nísàlẹ̀ ni kó máa jẹ má lọ Jigawa state má dé Sokoto state within 20 kilometres of Niger ní Kebbi state má dé Niger state má lọ Kogi state má gba Plateau kọjá ilẹ̀ Ìgbò náà wà níbẹ̀ ọmọ dárúkọ ẹ̀ má lọ Abia state má dé Delta kúrò ní Bayelsa má gbàbẹ̀ kọjá Rivers má dé bẹ́ẹ̀ Akwa Ibom state Anambra má lọ síbẹ̀ Imo má lọ síbẹ̀ Biafra government ló ń lo ibẹ̀ lọ́wọ́lọ́wọ́ àwọn náà níbẹ̀ nísìn má rò pé ó fi sòdìmọ̀ ìjà sì ń bọ̀ rẹpẹtẹ ní Biafra ìjà gidi gbọ́n kan tí Simon Ekpa bá ń sọ máa nítorí ò láìkì Igbo máa follow Simon Ekpa so that ìjọ tó bá lọ fẹ́ lọ Sanambra tó bá lọ jẹ́jọ́ Monday tí tàtà bá bẹ̀ lórí ó bá lọ nìyẹn straight because ó ti sọ fún ẹ pé má débẹ̀ níjọ́ Monday àwọn làwọn control ìjọba nísìn idiot all over the place. Nigeria Niger border má ṣeré lọ síbẹ̀ ní last week kan ni àwọn terrorist ISIS wọ́n pa àwọn Nigerian soldier àwọn kan tẹ̀rù pé Nigerian soldier nínú wọ́n pa wọ́n gbé mọ́tò wọn lọ má ṣeré lọ sí gbogbo bẹ̀ yẹn. Before you travel no travel can be guaranteed safe kò sí kankan tó safe náà láyé Ṣòwòrẹ́ sí post lánàá Amẹ́ríkà ní New Jersey earthquake kékeré kan ló ṣẹlẹ̀ àdúpẹ́ pé kò lọ púpọ̀ bò ní Taiwan lọ́wọ́ tó lọ ní Taiwan àdúpẹ́ pé kò mẹ́mí púpọ̀ lọ. Now já wa padà wá sí bíbá ṣòwárà àwọn dangerous places yẹn wà máa bèrè pé Koiki ṣé Nàìjíríà náà wà níbẹ̀ ó wà níbẹ̀ màá dárúkọ àwọn country yẹn fún ẹ nísìn Nàìjíríà wà níbẹ̀ sórí gbogbo country tó list wọ́n wá list ẹ̀ ní stage by stage grade by grade sórí ibi tó pè ní blacklist yẹn ẹ má ṣeré lọ síbẹ̀ but unfortunately àwa Nigerians lọ sí Libya but Libya is already a blacklist country ṣùgbọ́n 80 wàhálà ń ṣẹlẹ̀ ní 80 lọ́wọ́lọ́wọ́ wọ́n ti kó bọ́ síta kò sí gọ́ọ̀mẹ̀ntì bí ṣe ń bá ń sọ̀rọ̀ ní 80 báyìí nísìn àwọn aláyé ti gbàbẹ̀ kọjá bí ọ̀rí ni jẹ́ ń close àwọn kankan díẹ̀díẹ̀ mo kí gbogbo ẹ̀yin tá wà lórí ètò má lọ sí 80 tó bá fún ẹ ní free ticket sọ pé ò lọ tó bá fún ẹ ní free ticket sọ pé ò lọ àwọn aláyé ti gbàbẹ̀ kọjá 80 situation ibẹ̀ ṣùgbọ́n ọ̀kan tí UN sọ top UN expert warns torí nísìnyí pé mi nǹkan kọ́ ni máa ń béèrè owó mo fẹ́ òbí ọmọ aṣọ ẹ̀ torí pé guardian lélẹ̀ wọ́n ní kó support tèmi náà bá ní kẹ́ support nísìnyí ní owó ni máa ń béèrè torí pé guardian newspaper lélẹ̀ ọmọ ajáde nísìnyí lórí screen sotiri torí pé bàbá lọ́wọ́ ó block ibẹ̀ díẹ̀ ẹ fún wa ní support ẹ̀yẹn má sọ pé ó kéré ẹ̀yẹn ṣe ní mandatory pé Koiki £2 but our stable téèyàn 100 bá ṣe bẹ́ẹ̀ kò ní níyàn kankan lára mo kí ẹ Clement èèyàn dáadáa ó ní Mr. Koiki please tell only one Nigerians to go to all those places you mentioned if you are one Nigeria you have every right to go to all those places like my brother Clement àwọn Biafra ó máa ń san salary fún mi bó ṣe wà yẹn ó máa lọ ń ṣiṣẹ́ wọ́n ní kóta àwọn tó máa ń san fún Biafra government in extra ó tún wá wò pé ibi báyìí náà tí wọ́n máa ń sọ tátàtà nípa movement ẹ̀kọ́ náà máa gbọ́n sáwo tọmọ Ìgbò bá ń sanwó fún mi kí ló dé tọmọ Yorùbá ò lè sanwó èyí tí mò ń sọ ṣé rọ ni mò ń pa ni ààrẹ gbowó lọ́wọ́ olóṣèlú ṣe support wa ṣe ẹ fún wa ní direct debit tí ẹni tó bá ní the Zelle account ẹ pè wá àfún yín ẹ lè ṣe PayPal ẹ lè bá fàdúrà ràn wá lọ́wọ́ ìyẹn náà tó so now ìṣẹ́gbọ́n kan tó sọ ní 80 ti kọjá bó ṣe ń yọ lọ
a gbàdúrà kílẹ̀ Yorùbá rí báyìí o àmọ́ ọ̀nà tí kò fi ní rí báyìí ẹ jẹ́ káwọn olóṣèlú wa bá wa sọ̀rọ̀ pẹ̀lú àwọn Afẹ́nifẹ́re gbogbo ọmọ Yorùbá àwọn tó ń béèrè fún restructure ẹ yẹ kí gbogbo àtẹ̀wà lórí round table kájọ sọ̀rọ̀ kí ló ń tẹ ara ṣàṣàfara ẹ yẹ kájọ sọ̀rọ̀ náà káde sọ reason tó yẹ pé ó bẹ́tà ká wà independent than restructure lọ torí ó ti wà too late for restructure ìyẹn lọ́nà wọn fẹ́ o mo kí bàbá mi ọ̀nà Adéọlá Fortune Mr. Yinka Ogundele mo kí yín sá. Top United Nations expert warns of deteriorating situation in Haiti ó ti di apocalyptic. Àwọn òyìnbó ńlá agbára àwọn gbọ́dọ̀ break it down torí òyìnbó yìí ti kọjá agbára tèmi gan ẹja lọ wo meaning ẹ̀ apocalyptic kí ló ń pè bẹ́ẹ̀ tàbá nìkan apocalyptic. Òyìnbó ńlá Apocalyptic. describing the complete destruction of the world. Nàìjíríà ti wà ní that situation ẹni tó bá fẹ́ ṣeré lọ Afghanistan ló lè ṣeré lọ́nà ìlú àkọ́dé ara àwọn Taliban ni wọ́n máa wé láwà ní ìyẹn tẹ̀dá fáwọn Muslim tó ń pariwo pé ká má gba Yorùbá nation ẹ ṣeré lọ sí Afghanistan kẹ́lẹ́ máa gbé pẹ̀lú. Apocalyptic kí ló ń pè bẹ́ẹ̀ wọ́n wá fi situation ní Haiti wọ́n fi ń wé tábàwá ní kí ló ń pè bẹ́ẹ̀ destruction of the world kò sí nǹkan méjì jù bẹ́ẹ̀ lọ destruction. Apocalyptic spell as Alpha Papa Oscar Charlie Alpha Lima Yankee Papa Tango Indigo Charlie apokini. Apocalyptic. Ìwọ náà pronounce ẹ̀ lẹ́nu ilé ẹ̀ ìwọ náà máa pronounce ẹ̀ dédé kó lè bá gbọ́yìnbó tá a máa ń sọ ní rìbá apokini. Nigeria ti wà ní that situation already o. Nigeria is already a very destructive place. Kò wà destructive ṣeré lọ sí Kwara nísìnyí kó wá lọ lọ́wọ́ alẹ́ kó lórí orí ẹ̀ sán tó jẹ nǹkan sára bí àṣà ọba Solomon ó kú dànù nìyẹn ó lọ ń fara wáhùn tó ń rìn ó mọ̀ fáwọn dírẹ́bà yẹn oríṣiríṣi àjẹsára ló ti jẹ èmi kan máa disappear ni ìwọ nìkan ló máa wà nínú mọ́tò ṣèbí wúwo ẹ̀ la máa ń gbọ́ òrí bàbá nígbà táwọn ọ̀dọ́ pa àwọn ọba méjì ọba kẹta ní òun kọ̀ ra fẹsẹ̀ fẹ́ ni òròpójú lásán ni egbégbé ni. So apocalyptic means relating to total destruction of something, especially of the world. Ilé ayé yìí wọ́n ti dàrú wọ́n ti sọ gbogbo ẹ̀ di nǹkan àmì tá a lè expect, and the world is an evil place. Evil place nílé ayé ó tó gbogbo wa gbé ó tó gbogbo wa jẹ ká mí kájọ sùn kájọ jí bọ̀tí rọ o látara ìtàwọn empire ti ṣe káàkiri òun là ń jí ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí nísìnyí. So UN ìwọ wá ń dé ìyá kan wá sọ pé òun ti lọ gba àṣẹ lọ́wọ́ UN níbo ló gbà sí àdúgbò wo ṣé inú yàrá ẹ̀ nínú tọ́ílẹ̀tì ẹ̀ lọ ti gbé fún ó ti ẹ̀rí ẹ̀gbọ́n yẹn kọ́mẹ́ǹtì mọ̀ látẹ̀ nǹkan tí mo ti sọ̀rọ̀ ó wò mí ní background o ẹ̀gbọ́n tí mo dárúkọ wọn lẹ́ẹ̀kan yìí má ti dárúkọ wọn again kó má dàbí pé èmi gan ti àṣìjòyè mi ti pọ̀ ẹ̀rí pé kò kọ́mẹ́ǹtì látẹ̀ nǹkan ààrẹ bẹ́ẹ̀ nìkan kan jà ẹni tó bá ń ṣe tonítìrì tẹ̀wá wá sí bíbá a máa call yẹn out because onítìrì 419 ni fraudster ni kò gbé kankan dání ẹ má máa sọ fún mi pé gbé kankan dání kí lẹ́yìn gbé yẹ̀wò kí ni nǹkan tẹ̀ ń gbé yẹ̀wò bẹ́ẹ̀ ni wàrí jìnnà du apocalyptic ìwọ náà lè pè jáde lẹ́nu apocalyptic wọ́n wá fi ń wé ìlú kan tó ń pè ní Haiti àwọn òyìnbó yìí náà ló da Haiti wo tó bá lọ ka history Haiti ní láti lórí rẹ̀ human rights expert voices alarm saying country is fast moving towards like Somalia in the worst of its time. Kí ló dé ń fà á látara pé Amẹ́ríkà lọ gbéyàn kan wá tó di prime minister wọn gbogbo wàhálà àwọn náà lọ tọwọ́ bọ gbogbo ẹ̀ mo kẹ́hìn dúpẹ́ di scamanja ni àwọn oníkẹ́ máa wá wé tó wa but àwọn believe in that nonsense tó gbé dání irọ́ ló wà níbẹ̀ kò sí nǹkan kan tó kò sí substance tó sí nínú ẹ̀ lọ gba UN kọ́ UN ni UN ò ń dá sọ́rọ̀ àfi tó bá ẹ̀rí pé mà tó dé stage nísìnyí UN bẹ̀rẹ̀ sí gbóhùn síta Ọlọ́run jẹ́ kí tiwa rí báyìí o ọ̀nà tó fi ní rí báyìí àwọn olóṣèlú ló máa tètè jẹ́ kí a mọ ibi tá à ń lọ bọ́kẹ́ máa sọ fún wa pé a máa ṣe 2027 ẹ máa kó bọ̀ fáwọn kan kábíyèsí Elédùmarè tó bá dé stage kan ọmọ Yorùbá wá dìde o simple rahim mo kí ẹ brother mi dáadáa mo kí ogun ẹ̀ńtà wà ní UK ó rà pé wẹ́dà wa ti ń da mo rí àmì ifá gbé mi lékè Kúnlé Bakers mọ̀ pé tó bá ti wọlé máa ń fún mi ní super chat ó ti ṣiṣẹ́ lọ báyìí mo kí gbogbo ìjáyà mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lọ́tùn lósì now kí ló dé tí mo ṣe mú ọ̀rọ̀ 80 wá
because when things need support bọ̀bọ̀ kan wà wọ́n ń pè ní barbecue bẹ́ẹ̀ ni ó tí mọ̀ ó máa ń gbébọn rìn káàkiri ní kíní ni èyí tẹ́ máa ń sọ pé Koiki má máa sọ̀rọ̀ ìbọn wo ìbọn barbecue ló ń porúkọ bọ̀bọ̀ yẹn òun ló di etí mú báyìí nísìn àwọn alágbára tó ń jẹun ta nìyẹn kò sẹ́ni tó ní barbecue lórúkọ ẹ̀ barbecue lórúkọ ẹ̀ bọ̀bọ̀ náà lélẹ̀ AK-47 ńláńlá torí náà wọ́n ti kó bọn síta ìbọn ló wà níta nísìn àti Sky News sori pé Sky News ló lọ interview ẹ̀ níbí báyìí já gbọ́ díẹ̀ mo lè lo ti Sky News já wo bí a lè rí fídíò ẹ̀ barbecue ló ń pè bọ̀bọ̀ náà òun gangan inside gang lead territory import you prince prime minister wọn ti sá lọ ó ti sá lọ dànù nígbà tí ìbọn ti wà níta ìbọn ni ṣèbí torí pé sójà ní ìbọn ló ṣe ń threaten ní tí wọn náà bá ní tiẹ̀ lọ́wọ́ kọ́ bá bí sójà dá ẹ má yín fúnra yín nì tí wọ́n bá dẹ̀ nìkan lára gbọ́n nǹkan tí bàbá ìfẹ́ sọ pé a nígbà sẹ́ẹ̀ wọ́n máa ṣáàdùn ìlọ tí mo wo tí wọ́n nìyẹn a fẹ́ fún yín ní feedback ẹ má yọ mí lẹ́nu sky ṣó ti rí kan tí mo sọ ṣó ti rí ìbọn ṣé ìwọ náà ti rí ṣó rí pé ẹrù là ń gbé yàrá no ṣé ìwọ náà ti rí jẹ́ wá sókè dáadáa bí a ò rí ẹni tó bá rí ìbọn yẹn kó sọ pé òun rí ìbọn ṣó rí ìbọn no ẹ ní sùúrù ta lórí kan tó gbé dání ṣó rí ẹrù tó gbé dání ẹrù ti wà lọ́wọ́ everybody sójà wo ọlọ́pàá máa bọ́ṣọ ni gbóhùn sókè barbecue ló ń pè sórí àwọn tó tẹ̀lé lẹ́yìn sórí pẹ̀lú walkie-talkie lẹ́yìn bàbá ẹ̀ lélẹ́yìí o Jimmy barbecue ló ń pè is one of the most powerful gang àwọn ò ṣe gang o but right tá à ń béèrè fún yẹn tí ẹ bá fún wa ní right yẹn kó má lọ sí area tá à ń sọ yìí la ṣe ń tètè pariwo síta la ṣe ń tètè sọ fún gbogbo àwọn olóṣèlú wa pé ẹ jẹ́ agbọ́ràn síra wa lẹ́nu ẹni ẹ ká ṣáta kò sí nǹkan tẹ́ lè ṣe kábíyèsí Elédùmarè mẹ́wàá wà o torí pé díẹ̀ ló sọ kò gbọ́ òyìnbó wọ́n jẹ́ translate ẹni kí ló fẹ́ fún òyìnbó ṣe òyìnbó wá gẹ́gẹ́ bí kíni kò gbọ́ òyìnbó we just go with ṣùgbọ́n àwọn tó sọ bẹ́ẹ̀ mo bá ẹ jẹ́ kí n translate nǹkan tó ń sọ sí. It's now all your territory because it was an open road when I was last here. Ó máa sọ̀rọ̀ nísìnyí kò gbọ́ òyìnbó yeah he's one of the most powerful gang leaders in Haiti. As far as you can see up, this is still our territory. Ṣé kó ń gbọ́dọ̀ sọ mẹ́ẹ̀? Ó ní this is our territory. Àwa la ní territory ní tó sọ níbẹ̀ nìyẹn. Because the police vehicle might move forward. So I go around, but all the way up there. Torí pé díẹ̀ ló ń sọ, ògbọ́n òyìnbó kí ló fẹ́ fọ́ òyìnbó ṣe. As far as you can see, that is my territory. Ó náwó sí territory. But you is now 80% controlled by the. Torí pé Sky News ò sọ pé ìbọn ló gbé dání kọ́ máa ṣe òun. Ẹ̀mẹ́ni Koiki ẹ̀ máa sọ̀rọ̀ ìbọn. Kò mean anything. Torí pé ìbọn ló gbé dání. Àwọn èèyàn náà torí pé life reaching lọ nínú bẹ̀. Wàá máa wọ́n dẹ̀pẹ́ Koiki ṣe life reaching lọ nínú bẹ̀ ọ̀nà. The world is very interesting place. Wọ́n like ẹ̀bí wo ìdìbò ṣe wà yẹn. Ó ń fún wọn ló ń jẹ́ ń ṣe gbogbo ẹ̀. Barbecue ló ń pè. Jàtúlọ̀ òbí àtúmọ̀ another video. Àwọn ò ṣe gangs o, but what we are just saying is that right to self-determination ẹ jẹ́ ká jókòó ká jọ sọ́kúná Sky meet 18 notorious gang leader ẹ jẹ́ ká gbọ́ ìwà díẹ̀ kí èmi náà kọ́ fi náà sẹ́mi ṣe mo ti wà lórí ìjókòó for some time now. Okay, NBC lélẹ̀ there was a problem with this content kí ló dé tí problem wà oṣù tó gbàtà ẹ jẹ́ ká lọ wo tẹlomi ẹ jẹ́ ká lọ wo ti Sky News. Farabalẹ̀ kó gbọ́n wọn bá ń sọ. With no selling fees on Depop, you can clear Nobody has violence to monopoly. cash on what you don't Pé ẹ̀yàn àwọn kan ló ní monopoly. Ẹ máa gbọ́ díẹ̀ kí wọ́n This is a country that is fully. English ló ń sọ so kò dẹ̀ máa wo screen yẹn ó lè ṣe translation. Ẹ máa mute mic mi nǹkan fi náà sẹ́. Mo kíyàwó Saliat Jimoh Mukima ẹ káàbọ̀ sórí ètò. Mo fi tẹ̀lédùmarè kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ̀ ń gbọ́ wa nílé lóko. Ọba Elédùmarè á jẹ́ ká gbalẹ̀ wa láṣẹ Èdùmàrè láṣẹ àwọn tó láyé tó lọ́run inshallah ọlọ́run wọlá oṣù àlùbáríkà tàwa yìí tí ó ti ń lọ tí díẹ̀díẹ̀ àwa kan gbà wẹ́ àwọn kan tó dẹ̀ gbà náà ọlọ́run àmú gbogbo ẹ jẹ́ ká gbọ́ bíbà orí ìyá mi kan ní Saudi Arabia ẹ wọ́n oríṣiríṣi ìlú máa ń pè wá ẹ jẹ́ àgbọ̀n kan tí a sọ ẹ̀rẹ́rìn ẹ fẹ́ kú ẹ̀mí kú bọ̀ ẹ̀kọ́ rẹ́rìn pé Koiki èwo tún lélẹ̀ mo sọ fún yín pé àwọn Haúsá wọ́n believe pé English ni first language ẹja gbọ́n kan tí a sọ ká tó wá play ti barbecue mú bọ̀ ìbò lọ́wọ́ send the audio rẹ̀ sí mi láti jẹta
ẹ̀rẹ́rìn ẹ̀fẹ́ tọ̀ sára ní Saudi Arabia lélẹ̀ ti ṣẹlẹ̀ o láàrin ọmọ Yorùbá àtàwùsá ìgbọ̀lá alájà wà o messages ti pọ̀jù lórí fóònù oríṣiríṣi cases làwọn èèyàn dẹ̀ máa ń gbé wá kò ń ṣe gbogbo ẹ̀ la máa ń sọ lórí social media we are dealing with too many things kọ́lọ́n kó fún wa ní stress alájà lélẹ̀ ẹgbọ́n bíbá ẹgbọ́n nǹkan tó sọ. Wàlékún warahmatullahi wabarakatuh. Abẹ́ẹ̀rí mi ni bọ̀dá. Ọ̀pọ̀ ìgbà tá a rí ibi iṣẹ́ lọ mọ́ takọ̀sá. Wọ́n rí ibi iṣẹ́ lọ mọ́. Àwọn tó ń gbé ní Saudi Arabia. Ẹ̀yin Muslim. Saudi yẹn ó lé o. Saudi Arabia. Wọ́n fúnyàn níwèé o. Wọ́n fúnyàn níwèé o. Gbogbo Europe tá a ṣe wà yìí. Far better than that Saudi Arabia. Mo sọ́rí o. Muslim ni mí o, ibi tó bí mi sí nìyẹn, but nísìn ìṣẹ̀ṣe làgbà ni o, mo sọ́rí gan. Quran mi lélẹ́yìí o. Mo sọ fún yín pé Saudi Arabia pa aráàlú wọn sí Istanbul consulate wọn. Wọ́n dẹ̀ chop gbogbo bọ́dì ẹ̀, wọ́n dẹ̀ wọṣọ ìjáde yìí àtẹ̀yẹ pé òun ló jáde fún rẹ̀. Mo ṣeré o. Ìyà ń já àwọn èèyàn káàkiri gbogbo àgbáyé o tó jọmọ Yorùbá o. Ṣẹlá àtàwọn lamẹ́ríkà tá a ṣe rí díẹ̀ kó lẹ́yìn tó níwèé lamẹ́ríkà gan ṣe níbí báyìí náà èsì lè máa fọwọ́ dà díẹ̀ wákọ̀ ọmọ tó máa ṣe ni. Ṣé ní gbogbo Saudi Arabia yẹn pẹ̀lú pé wọ́n níwèé ọlọ́pàá ń yọ wọn lẹ́nu ẹ máa gbọ́n kọ́tẹ́ alájà yìí sọ ẹ jẹ́ ìrìn wáìnì díẹ̀ ẹ gbọ́n kọ́tọ́ sọ. Wàlékún warahmatullahi wabarakatuh. Abẹ́ẹ̀rí mi ni bọ̀dá. Ọ̀pọ̀ ìgbà tá a rí ibi iṣẹ́ lọ mọ́ takọ̀sá ṣe gbogbo jámájámá mọ́ra. So bàtà wọn wá ń tà. Ọlọ́pàá wọn gba bàtà lọ́wọ́ wa tí wọ́n arrest wa. Ọlọ́pàá gba bàtà lọ́wọ́ wọn wọ́n arrest wọn nígbà tó rí nǹkan kan ṣe mọ́. Ìgbà tí mo mọ̀ wọ́n ní 2 years ago wọ́n tẹ̀sí wà nínú ilé èèyàn kan tó ń ṣiṣẹ́ tó yẹ pé iṣẹ́ àti mọ àwọn iṣẹ́ tá a máa ń ṣe yẹn ká má fi gbẹnu sọ̀rọ̀. Iṣẹ́ kan ń ṣiṣẹ́ wọn bá yàn sùn iṣẹ́ tọ́jú ọmọ nulẹ̀ nu tọ́ílẹ̀tì clean ilé wọ́n tẹ̀ wá rí yẹn ṣe mọ́ báyìí nísìn. Wọ́n ti wá sójú títì nísìn tó ń ta bàtà ẹ mọ̀ pé àwọn olókòwò làwọn ìyá wa káràkátà tí o tó máa ṣe ni pé bí àwọn lọ máa gbà lọ́wọ́ àwọn kan ni bí àwọn náà ra ni so àwọn tó ń wá sí hajj from different countries wọ́n máa also ló ń pè ìjọ tí mo kọ́ lọ sí Turkey ní the first time tí mo lọ Turkey I was very very uncomfortable mo rí àwọn dúdú tó ń hustle agbónáńtà báyìí wọ́n bẹ tí mo lọ bá yẹn family mi ni pé ìwúrọ̀ àwọn eléyìí ó ní ẹ̀gbọ́n wọn hustle ni mo ní kí ló dé ó ní wọ̀ níwèé tí wọ́n máa lọ ra agbó yẹn wọ́n máa hustle ẹ̀ ẹ̀wọ̀n kó tourist country rẹ̀ ní Turkey tí wọ́n máa ìyá ń jẹ dúdú o ìyá ẹni kàn ló mọ̀ ni o mo kí bàbá mi àbí ìyàwó adẹni sọ́bìnrin náà lọ́kùnrin ọ̀bìnrin àkọ́kùnrin ìfẹ́ olúwa olúmídé mo kí sà ìyá ń jẹ àwọn èèyàn lágbàáyé o ẹ má yẹ ká fọ̀rọ̀ Yorùbá nation fi ṣeré o a ti fi ń ṣeré pọ̀ jù a ti sọ́ di àwàdà kẹ́ríkẹ́rí a ti lose focus a ti lose plot let's come back to reality ìyẹn ò ní kíyàn kọ́kọ́ má ṣe ní tó yẹ kó ṣe ní program and everything but let's focus on the game Yorùbá nation tá a fẹ́ lọ yẹn gangan ní ká dúró lè lórí ìyá ń jẹ́ àwọn èèyàn gidi gan láti bàtà ti bẹ̀rẹ̀ movement ni mo ti mà lájà yìí Ọlọ́run tóbi lọ́ba ẹja gbọ́ díẹ̀ sí màá pọ̀ rí wáìnì ká gbọ́ tán nísìnyí. Wàlékún warahmatullahi wabarakatuh. Abẹ́ẹ̀rí mi ni bọ̀dá. Ọ̀pọ̀ ìgbà tá a rí ibi iṣẹ́ lọ mọ́ takọ̀sá ṣe gbogbo jámájámá mọ́ra. So bàtà wọn wá ń tà. Ọlọ́pàá wọn gba bàtà lọ́wọ́ wa tí wọ́n arrest wa tí wọ́n rọ fáńdù wa gidi. Abáwà níbi tá a ti hustle ní like 4 days back. Ẹ̀nà pàwọ́ àtàwọn sánú ní sì jọ hustle. Bọ̀dá labá sọ́wọ́ ń bẹ̀ ẹnìkan bá sọ Haúsá sí wa lára wọn náà aláàgbà Haúsá mo ní bá Haúsá bá Yorùbá ló bá bú sẹ́rìn ó ní lázìm Haúsá mo ní kíni lázìm yẹn ó mì pé dandan la gbọ́dọ̀ gbọ́ Haúsá mo ní torí kíni mo ní mòkè Haúsá pé mi dẹ̀lé gbọ́ Haúsá pé Yorùbá ní ti tèmi ó ní lázìm ni mo ní kìí ṣe lázìm ní kí n gbọ́ Haúsá o ó ní kíni general language èdè Nàìjíríà mo ní ó ní Haúsá ni mo ní nípo mo ní general language Nàìjíríà ní English ibi sásá tí ń fa tá ń fà mo ní àbẹ̀wò àgbà mi mo lábàjọ ẹ fi kó àwọn ẹ̀wọ̀n màálù yín lọ sí oko Yorùbá tẹ ló ń jẹ
ìyẹn fẹ́ gbalẹ̀ Yorùbá ìdíkà tí wọ́n jọ ń fà tá tí jọ ń fà síra wọn ló láwùsá ni ó ní yẹn tí wọ́n ní lónìí local government Yorùbá bàbá ibi tó ti bẹ̀rẹ̀ sí bá mi fà tá tí fẹ́ mọ̀ fà síra wọn lẹ́nìkan bá ṣẹ ní pẹ́rẹ́ pàpọ̀ pé ètò sọ tó pé sókè pé lè kà sọ yẹn sókè mo níbo ni general language ti jẹ́ Hausa láéláé mo ní kò sí tó jọ mo ní general language wa English ni mo ní British pẹ̀lú English wa lámọ̀ bẹ̀rẹ̀ sí fà mo níṣẹ́ ráwọn kíní burúkú yìí àwọn yẹn àwọn tó mọ àwọn òbí wọn sílùú ìbò yóò rò bóyá ìlú ìná bí mi sí àbí mi mọ bó ṣe ń lọ ó fẹ́ mọ fi kíní mo ní gbàgbé níbo láti bó síbo. now ẹ̀gbọ́n kan tó lè fi reply wọn padà. lẹ́kùn alájà kóńgbẹ́ akọ́lá jimoh aṣọ́pọ̀lọpọ̀ náà kókó bá ń dúró tì mí kò ní fi sílẹ̀. ṣe rí ọlọ́run ló ní kí àkíyèsí wà fún gbogbo wa ní kíákíá báyìí. ṣé mọ̀ pé n tó ń sọ yẹn n tó sọ fún wọn ni àwa làwa ń rí pé English ni àwọn ò rí pé English ẹ rí pé tẹ bá lọ sí gbogbo ministry pátápátá ní Nàìjíríà kó tó di pé Tinubu débẹ̀ ni o majority ibẹ̀ Haúsá ni gbogbo àwọn tó máa fi communicate torí àwọn Haúsá lọ lead gbogbo department yẹn bí a ní sì tètè Tinubu débẹ̀ lọ́sẹ̀ ń yọ àwọn Haúsá yẹn lọ́n fi Yorùbá díẹ̀díẹ̀ sí so wọ́n ti accept pé general language tẹ́yìn pé ní English àwọn accept ní English àwa làwa accept ní ìyẹn lọ ṣe ń kọ́ English tẹ́ni tó já pẹ́rẹ́ yẹn kó tó ní kó má sọ̀rọ̀ mọ́ yẹn ẹ ó rí i pé ẹ̀dá mọ̀ ni so wọ́n dẹ̀ fẹ́ rí ìdí too much fún yín so kọ́ba Elédùmarè kó tètè ṣàánú ọmọ Yorùbá ká tètè mọ bí tá à ń lọ. ẹjọ́ pọ̀ ẹ̀gbọ́n kan tó fẹ́ padà dé. wàlékún sàlámù warahmatullahi wabarakatuh ìfà àgbàdà kọ́lọ̀ sànù wa ni ó ti kú làwàdà pọ̀gbà tí mo sọ fún pé ẹgbẹ́ bẹ́ẹ̀ lẹ́sẹ̀ kó àwọn màálù lọ sóko wa ẹ fẹ́ gbalẹ̀ Yorùbá mọ́ wa lọ́wọ́ kò fún mi lésì lé lórí. ó lágbára àbùdá kọ́lọ̀ mọ́ dá wà láàmú wọ́n ti dorí gbogbo ọ̀pọ̀ odò wọ́n ti dorí ẹ̀pọ̀ odò níbi bíbá iná gbogbo wa pátápátá ká má pàdé lè wọn Haúsá màálé ní Haúsá o tábà bá pàdé rẹ pákó bẹ́ẹ̀ sí ní òṣèlú ọjà náà Haúsá náà mọ̀ ṣẹṣẹ màálé ní Haúsá Yorùbá lè ní o nígbà tó yá àwọn kọ̀ọ̀kan náà nínú àwọn wáìtì wọ̀nyẹn ti mọ̀ pé ó ní tí jẹ́ Yorùbá ó ní tí jẹ́ Haúsá ọ̀kọ̀ọ̀kan nínú wọn tí wọ́n mọ̀ àgbà ṣé Áfíríkà ni màá níbẹ̀ ni Yorùbá yóò tẹ ìkànnì lọ́ra báàgì lọ́wọ́ rẹ̀ ní ṣé Yorùbá kò níbẹ̀ ni àwọn kọ̀ọ̀kan tí ń jẹ́ kọ́mọ̀ pé Yorùbá wà Haúsá wà tó dáì kí ilé máa ń ṣe wá kàn tẹ bá pàdé wọn Haúsá náà máa ṣe sí ìrìn ìkẹsà Haúsá ó lágbára ọ̀bọ̀dá ó lágbára àwọn Haúsá yẹn wà lẹ́nu ní Saudi ju ẹni ọ̀dà pèsè lọ Saudi London wọn níbí London àwọn Haúsá wọn níbí ìtẹ̀bárí wọn lọ bí ìgbẹ́lẹ̀ àwọn kan wà tán tí wọ́n bá tẹ̀lé grand ní bíbá tó ṣe pé bàbá Haúsá mi gan-an fẹ́ dìbò tẹ̀ báyìí wọ́n máa ti pè báyìí wọ́n rí ìdí ìsẹ̀lẹ̀ mi tó ṣẹlẹ̀ nínú ìlú wọn dìpọ́tù wa máa ń ìṣẹ̀lẹ̀ ẹni tó bá mú báyìí ó lọ fi sínú ẹ̀wọ̀n ní pẹ́pẹ́pẹ́pẹ́ gbóba tó wù wọ́n. ṣe ń gbọ́ ẹni tó bá ti mú nísìn wọn dìpọ́tù wọn mọ́ inú prison lọ́wọ́ kó wọn sí àwọn ọmọ Yorùbá nìyẹn eléyìí ń ṣe film tracking dá ń gbọ́ yìí o ìyá tó yẹ ń gbọ́ wọn yìí láti 3 years láti jọ wà nínú Yorùbá nation yìí o Saudi ló ń gbé ibẹ̀ ló ń gbé títí di ibi ṣe bá ń sọ̀rọ̀ yìí ọdíò tí mo ń kẹ́ ń gbọ́ yìí ọdíò àná sí jẹta nílé yìí ẹ máa sọ fún mi pé dey play ṣẹ̀rí kan tó kọ síbẹ̀ Northern Nigeria àwọn ló ní wá Northern Nigeria mo kí wọn KOIKIMEDIA team ẹ fún wa ní support kátẹ ra credit fáwọn ọmọ yẹn lẹ́nu bó tẹ̀ jẹ́ 5,000 ni ẹ fún wa ní náírà ẹ tó bá ní òun account number tẹ́ fẹ́ fi sí òun nìyẹn ẹ bá copy ẹ tó bá fún wa ní 1,000 náà ìyẹn mélòó ló wà lórí ètò so that gbogbo àwọn ọmọ tó wà ń lé at least àwọn bíi méjì tẹ̀ ti bí ní credit ẹ máa wọ́n dà pé later ara credit fún wọn ẹ àlówó tàbá lówó bá àlàyé ara credit fún wọn so ẹ fún wa ní support yìí voluntarily so now the next video tá a máa gbọ́ nísìnyí mo kí alájà mo kí gbogbo ẹni tẹ́ wà ní Saudi o àtẹ̀yìn tẹ́ wà ní gbogbo countries tí ọbẹ̀ Elédùmarè àbámi dúró tì ẹ jẹ́ ká wá lọ gbọ́ fídíò bọ̀bọ̀ barbecue yẹn ìwà tí máa fi nànà ọ̀sẹ̀ díẹ̀ sókè tí máa padà wá sísàlẹ̀ at least that one will give us about 4 minutes mo kàn fẹ́ kẹ́ wo èmi ò ní ká wà ní that situation but láti lè avoid that situation àfi tá a bá ń parọ́ fúnra wa that situation would occur tí àwọn gọ́ọ̀mẹ̀ntì ilẹ̀ Yorùbá tí wọ́n bá gbọ́ sí bàbá Akíntóyè lẹ́nu this situation ó máa jù bẹ́ẹ̀ lọ
apokila pẹ̀lẹ́ nǹkan òyìnbó yẹn apocalyptic àbí kí ni gbogbo òyìnbó ta gbọ́ lẹ́ẹ̀kan yẹn ó máa jù bẹ́ẹ̀ lọ o. I don't pray for that, but we have to be honest with ourselves. So ẹ jẹ́ ká gbọ́ arákùnrin ló ń pè ní barbecue. Then àwọn West ló ń pè ní notorious gang. Mo ti gbọ́ another video nígbà tó kidnap bọ̀bọ̀ kan is another nílùú iná ni ọmọ YouTuber kan tó lọ síbẹ̀. Mo á gbọ́ narrative àwọn another page kan mo rántí orúkọ page yẹn nísìnyí. Àwọn West ẹ má believe gbogbo táwọn sọ pé gang ni lọ́dọ̀ tí wọ́n ká kú tí gang ẹ̀ kí wọ́n ṣe sọ pé Mandela náà terrorist ni. Lẹ́ni nísìn èrè Mandela wà ní parliament so màá mute mic mi ẹ jẹ́ ká gbọ́ ilé tábà máa padà wá I open phone line níbi tá a sọ̀rọ̀ dé for now ká gbọ́ view tiyín náà but for now ẹ sì jẹ́ ká gbọ́ barbecue yìí lẹ́ẹ̀kan sí. Apart day by day. We wanted a move from one area of the capital, Port-au-Prince, to another, crossing two rival gang territories. Sky News contacts insisted we had a police escort. Machine guns ready, they cleared a way through. It is that bad. The officers were wary. 10 policemen were killed here in the last week. Haiti has been bad for years, but this is a new development. There is now no elected controlling authority at all. Some countries are actively considering sending in foreign soldiers to impose order. Port-au-Prince is a seething mass of desperate people. 60% of the city is under gang control. There are over 100 groups, and that is who the international force would face. After weeks of negotiation, we were guided by a motorcycle rider into the heart of one of the most notorious gang-controlled areas. We came to meet a man known to everyone as Barbecue. He says sending in foreign forces would be a disaster. Je pense que c'est une intervention parce que la communauté internationale est assez lucide pour rendre compte, pour chita, pour dialoguer avec tout le monde. Mais si on essaie de résoudre avec ZAM, je pense que effectivement, un peu de monde dans le quartier populaire au Cameroun. Un peu de monde. Et il y a tué plus de monde dans le quartier populaire, il y a tué plus d'innocents que coupables. Jimmy Chirizier is a former policeman. He's under sanctions from the UK for his actions here. But he does remain one of the most powerful people in Haiti today, and he doesn't like being interrupted. Hey! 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 They want to destabilize them. Constantly escorted by machine gun-toting guards, he told me the threat of an organised hit on him is permanent. He has survived 4 attempts already. The blue building, yeah? The blue building, yeah. Yeah. Okay, Barbecue is the leader of one of a collective of gangs called the G9. They are very powerful, but not powerful enough to take on the other 91 gangs. Tout le monde sait, tout ce monde qui était là, gang météo dehors. Je dis assez au même où est dans Caire. Yeah. Quand il y a un monde chaque jour, faut je manger pour bailler. En face là, faut traverser. Depuis on a traversé, il y a tiré. He can't go across because the rival gangs are there. Yeah. If over, they'll shoot. So if you were to just go through here now, would they shoot? Yeah. So Barbecue and his men control their area, police it and patrol it. Est-ce que vous respectez? Est-ce que vous appréciez? On est capable de dire oui. Oui, pour qui ça? Parce que même si on n'a pas très même, mais le fait que mes péchés au voler dans le business, le fait que mes péchés au violer petit, nous ça vient développer certaine. It's hard to explain, but this is like a castle, and inside, Barbecue is the king. But his enemies are only one wall away. Et qu'on utilise caillou pour faire va pour tirer, sur monte en l'air, ça fait me faire craser plus fort. Ouais ça. They use those houses to hide out and shoot. Et qu'on entre dans caillou pour tirer. Again, monsieur, à la tête na terre. He dispenses money and largesse. He sees himself as a revolutionary fighting against the dark corruption of government and oligarch businessmen. But he is a gang leader and is always under attack. Port-au-Prince is a war zone every minute.
The edges of their territory are clearly marked, and he rarely goes beyond them. What's really incredible, actually, is the sense of being in a war zone, actually, going through back alleys to get between the front lines, which are around the corner. It's like being in Aleppo, it's like being in Mosul. It's quite remarkable, actually. You've got so many factions, so many gangs fighting each other, and their territories are very specific. Ironically, it is safer for us to film here in this gang-controlled territory than in most of the rest of the city, where we could easily be kidnapped or killed. And that is something that every single person lives with here every single day. Stuart Ramsey, Sky News, Port-au-Prince. So I'm sure some of us have seen what I just want us to listen to from that short clip. So let's come back out and then let's open this. Ntí Bàbá Akíntóyè sọ fún wa pé ká sọ fún Tinubu k'Ọlọ́run jẹ́ kí President Tinubu kó gbọ́. Àwọn kì í ṣe ọ̀tá Tinubu o, a dẹ̀ fẹ́ ṣubú ẹ̀. So but it's entirely up to him to listen to what we are saying. So I'm going to change the screen now, but I'm going to open my phone line. We're still live. So until Ocean darapọ̀ mọ́ wa, ẹ bá wa pín program yìí. This is an platform that educates the Yoruba people. So that's it. So now, Ntí Bàbá Akíntóyè sọ fún Tinubu lélẹ́yìí. Kí lẹ̀yin rí sí a ti ń ṣe program yìí ó ti tọ́jọ́ mẹ́ta nísìn lórí tí Bàbá Akíntóyè ní ká máa sọ fún President Bola Ahmed Tinubu, the Jagaban ni. Mo kí ya mi lẹ́ẹ̀kan sí salamu alaikum. Mo kí yín, mo kí àwọn Christians wa, mo kí àwọn Muslims, mo kí àwọn oníṣẹ̀ṣe, mo kí gbogbo lẹ́ẹ̀kan sí. Nọ́mbà tẹ́ máa fi pé inú studio òun ló wà ní òkè yẹn +44 74. Ẹ bá wa fi nọ́mbà yẹn síta ẹ̀yin team wa. So this is the time now that I think Bola Todotini, this is the time that we'll also read more comments and then we can link it to the conversation. A mini print out any by, so I can always because food. So they can another one. Because that we miss a section there, no. So kile irisi kan tí Bàbá Akíntóyè ní àmọ̀ràn tó ń gba President Bola Tinubu látara pé kó jẹ́ kí Nàìjíríà kó pín peacefully or tó bá lọ pín ní the other way round ó máa wà too painful. Àfi máa rí nǹkan tí à ń rí bíi ti 80 yẹn but àfi tá a bá ń parọ́ fúnra wa o probability pé ó máa ṣẹlẹ̀ wà o ọ̀nà tí kò fi ní ṣẹlẹ̀ òun ni kí gbogbo àjọ bára wa sọ. Ṣé àwọn olóṣèlú wa máa gbọ́ àbí wọ́n kàn máa ṣorí kunkun pé ní tó bá wùn ní kẹ́ ṣe ẹ̀yàn ọmọ yìí ẹ̀yàn ọmọ Bàbá Akíntóyè ẹ lè ṣe kankan fún wa mo fẹ́ omi tó tán sí ni o. So I have the printout. So èmi á máa review ẹ̀ as usual but ẹ̀yin náà ní right láti wá pè wọlé nísìn. This is the time that you can call in. And let's remain focused on the conversation and the topic for the day. Lẹ́ẹ̀kan sí nọ́mbà tí ṣe line wà open ṣàyẹ̀ wà open. So nọ́mbà studio mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ l'Amẹ́ríkà ní Canada ní gbogbo ibi tí olúkálùkù wa wà tí ẹ ti ń gbọ́ platform Koiki Media yìí lórí pé kí Yorùbá dá dúró kí ni àníyàn àwọn olóṣèlú wa àti mọ àníyàn páwọn bá wa gbogbo wọn náà ni wọ́n ti fọwọ́ sí torí pé nígbà tí Tinubu dẹ̀ ti débẹ̀ nísìn gbogbo wọn ti former police ni bọ̀bọ̀ barbecue yẹn he was working in the police. So àwọn ọmọ Yorùbá ọlọ́pàá kankan náà ṣe máa support ìtagbédání wọ́n dẹ̀ pọ̀ lọ́dà tó máa support wa but for now let us just not compromise them because wọ́n ṣì ṣiṣẹ́ lábẹ́ federal government
so kò ń ṣe gbogbo nígbà tí gbogbo ẹ bá ti di gìgìgìgì gàgàgàgà àwọn ọmọ Yorùbá yẹn máa ní ìtàwọn tí ń béèrè fún ni àwọn ọlọ́pàá tó wà níbẹ̀ gbogbo ọlọ́ máa daṣẹ́ sílẹ̀ so bọ̀ kò sí nǹkan tó máa daṣẹ́ sílẹ̀ nísìn nígbà táwa náà ti jáde sí ibi tá à ń béèrè fún ẹ̀tọ́ wa. So I will continue to do the reading from the part 2 lele. So we've done a lot of the part 1, so let me start treating the part 2, and it's all going to be in English. And please ẹ má sọ fún mi pé Koiki Yorùbá Nation tó ń ṣe sọ èdè Yorùbá. I am not speaking to you alone. I'm talking to all over the world. Nigeria needs now the courage to dissolve peacefully. This is written by Baba Akintoye, late February 2024. In summary, ní àkójọpọ̀ nígbà tó ti ń sọ̀rọ̀ bọ̀ láti part 1, as these words have been written in the late February 2024, Nigeria economy has collapsed. Mo ní mo fẹ́ fi Tinubu wọ̀nyí lẹ́ẹ̀kan mo tútù fẹ́ gbàgbé nígbà tó ní òun bá ẹja close barbecue àti gbọ́dẹ̀ nípa barbecue. Kátẹ̀ tó lọ sí oníkan tí brother mi kan send sí mi tí mo fẹ́ kí mo dẹ̀ ti prepare sílẹ̀ tẹ́lẹ̀ ṣe jẹ́ kí n ká ti sọ̀rọ̀ nípa àwọn countries tó wà lábẹ́ Nàìjíríà wà lábẹ́ 42 kátẹ̀ tó lọ sórí ilé ẹ jẹ́ kí n kọ́kọ́ finish ilé náà ẹ jẹ́ ká padà sí bíbá oh no not this one. I'm not gonna know. No, it's wrong. But let's do something different. Yeah, let's come back here. Now, tẹ́ bá wo list yẹn, list tí UK gbé jáde nípa 66 countries that are very dangerous. Má ṣeré lọ síbẹ̀, má náà lọ ṣọlidé níbẹ̀. But then our Nigerians, we still have to go because I need family níbẹ̀, I need ẹbí níbẹ̀. Our blacklist country, Afghanistan, Belarus, Burkina Faso, Central African Republic, Chad, Haiti, ìdí tá a ṣe lọ sínú Haiti lẹ́ǹkan nìyẹn. Iran, Israel, èyí tẹ̀ ń lọ sí Israel. Wọ́n máa ní wọ́n kó yín lọ fún camp, wọ́n kó yín lọ fún kinní kan. Ẹ wà very very careful this time around. Okay? A lè ní kẹ́nìkan kan máa travel lọ síbi tẹ́ bá fẹ́ lọ but Lebanon, Libya, Mali, Niger, North Korea, Palestine, Russia, Somaliland. A máa ṣe program lórí Somaliland yẹn. There's a dispute tó fẹ́ Europe níbẹ̀ yẹn. South Sudan, Syria, Ukraine, Venezuela, and Yemen. Now, àwọn 42 countries tí mo fẹ́ kà yìí, inú ẹ̀ ní Nàìjíríà wà. These are red list. Destination that the foreign office advise against travel to certain region. Wọ́n ní kẹ́ máa lọ sí Nàìjíríà, but wọ́n ti dárúkọ àwọn ibi tí wọ́n ní ká máa lọ gbogbo bẹ̀rẹ̀ láti dárúkọ lẹ́ẹ̀kan. And so far so good, kò síbi kankan nílẹ̀ Yorùbá tí ó flag up lábẹ́ FCDO, at least as far as I can see here. So that means that kọ́kọ́ expect pé tó bá dé Nàìjíríà, take precautions and be very careful. Kò ṣe pé nígbà tó bá dé Nàìjíríà, gbogbo tó lè rí ṣe nílùú òyìnbó wà lọ́ máa fẹ́ get long. Nigeria is also a dangerous place tí gbogbo wa náà mọ̀. And if you think I'm joking, let's see if I can show you this. Wọ́n ṣe yẹn náà nílùú yìí o, ẹ jẹ́ lọ sórí Instagram mi, ẹ jẹ́ lọ sọ́dọ̀ Linda. Oní woman kan tó sọ̀rọ̀ ní láìpẹ́ yìí, jagbajagba tẹ́lẹ̀ sọ tó ń sọ̀rọ̀ electricity lélẹ̀. There was a woman that spoke about ìyá ìlélẹ̀ ẹja gbọ́n tó sọ, ma mute mic mi. I salute you. I'm making this video as a special appeal to our governor and our president and everybody in power. There is a pandemic, there is a menace that is occurring. And I know that 1 or 2, 3, 4 people can testify to this. You can no longer walk on the street in certain areas in Lagos, Oshodi, Agege, Lagos Island, and some other environs, to mention a few. You can't pick a phone call on the road as you are walking.
this bunch of guys will gather around you and they will demand for your phone if they don't even snatch it. And when they snatch your phone, they will tell you brazenly to your face, we've had cases of a snatch phone there. She had to end up paying 50,000 naira. Yesterday, this one happened and it hit close to home. A crew member of ours, we kept on calling him Kubeko, so we were worried. We kept on calling, so he was forced to pick his phone on the streets of Agege, and suddenly 7-8 boys gathered around him, brandishing weapons. New Songo, please understand that this thing happened around 9:30 a.m. in the morning. Busy. People were passing, people were going, no, but everybody ignored him. And don't like the that was watching the exchange. It means that this is what is occurring in that place. They were pushing him around, they were telling him that they will stab him, they will kill him, and nothing will happen until he paid. Because he wanted to collect his phone. I need only phone. He ended up parting with 5,000 naira yesterday. And as it was another story, another person was confirming it that 3 weeks ago the same thing happened to her. John Tori along. This seed that has been planted, was in the tree, was in the major meta, very soon become a forest. We are begging. This is a country and a state that has law and security. These boys are claiming, when you talk to them, Baba Walowa Nijoba, Mama Walowa Nijoba, Uncle Wani, Brother Wani, please, we are citizens and we are begging. Insult. I'm just begging because the security of the citizenry is part of your mandate. These boys are becoming brazen, attacking people in broad daylight. Broad daylight, everybody demanding, exploiting, extorting, threatening. We are not safe in our cars if we think that this does not concern us. What in con window already? We are not safe. So please, I beg our governors to please look into this and nip this rising menace. Why is a whirlwind right now. It's become a typhoon. So I'm begging. Thank you so much, sir. Thank you so much, ma, for looking actively into this case and helping us to nip it in the bud. These boys cannot be doing like this. This is a country with law and security. Hey, Josiah, God bless you. Good. Sọ fún mi pé they play, okay? Tẹ́lẹ̀ in diaspora, they máa sọ fún mi pé they play. Kò sí kankan. Lagos ló ti sọ̀rọ̀ yẹn o. Ìyẹn ń ṣabúlé wa ní Ìjẹ̀bú Òde o. Lagos sọ fún mi pé they play. Anyway, ẹ jẹ́ padà sí the bigger picture. Because àwọn tó ń sọ yẹn, àwọn tó máa ṣe kíni, tó máa ṣe jàǹbá fún púpọ̀ nínú wa nìyẹn. Ẹ lè sọ pé Ọlọ́run jẹ́ kó rí bẹ́ẹ̀. Bọ́ tó ti ń ṣẹlẹ̀ already, èbí mi ṣe mo sọ̀rọ̀ ní sẹ́yìn àgbọ̀n kan tí wọ́n máa yẹn sọ. Because I told you, the platform ti wà yìí, gbogbo tó ń lọ nísàlẹ̀, tí a bá lè lò, a máa link ẹ̀ mọ́. Ẹ máa sọ fún mi pé they play. Ẹ ń sọ̀rọ̀ Fúlàní, àwọn tí ń sọ̀rọ̀, àwọn ọmọ ń jáde lọ́sàn-án gangan, wọ́n ń yọ̀bẹ síta, wọ́n ní kí ọmọ owó wá kọ́ gba fóònù wọn. Ó ló máa di typhoon, tó bá wọn tó ń pè ní typhoon, tó máa explode. Wọ́n ti wà lóṣòdì, wọ́n wà lójú Ẹlẹ́gba. Ìyẹn ń ṣe ọmọ Ìgbò. Torí kò dárúkọ ọmọ Ìgbò níbẹ̀ nísìnyí o, torí gbà lẹ́ máa sọ pé àwọn ọmọ Ìgbò ni, ìyẹn ò ń ṣe ọmọ Ìgbò, àwọn ọmọ Yorùbá ni. Àwọn ọmọ Yorùbá tí ẹ ti sọ di nǹkan tí kò jẹ́ kó dì, gbogbo wa la máa jẹ breakfast. Gbogbo wa la máa jẹ breakfast, okay? Let's continue to live in denial. À ń pariwo Yorùbá nation, ẹni kò kàn yín, ẹgbẹ́ convoy, ẹgbẹ́ escort, ọmọ tó bá yá, wàá máa ó kù díẹ̀. So let's come back to the program. So our red list country, I'm going to name them quickly, but Nigeria wà nínú ẹ̀. Nigeria is included in the red list. That means pé kò ń ṣe gbogbo Nigeria ni wọ́n sọ, but certain areas wà dúpẹ́ pé southwest ò sí níbẹ̀. So let's do more and let's ask our governors to do more to protect us. Algeria, Angola, Armenia, Azerbaijan, Bangladesh, Benin, Burundi, Cameroon, Colombia, Democratic Republic of Congo, Djibouti, Ecuador, Egypt, Eritrea, Georgia, India, Indonesia, Ivory Coast, Jordan, Kenya, Kosovo, Laos, Malaysia, Mauritania, Mexico, Mozambique, Neymar, Nigeria. Ní láti kàí tó kù torí òní kankan tó fẹ́ lọ ṣe láwọn ìlú yẹn, tó bá wọn kò gbọ́, tó bá wọn kò má gbọ́. Wọ́n sọ fún mi pé they play. Èmi náà play náà ni. Tó bá yẹ everybody máa jẹ breakfast. So let's come back out and continue from here. So in summary, ní Bàbá Akíntóyè kọ ìwé síta pé kọ́lọ̀ ń jẹ́ kí Tinubu Jagaban kó gbọ́. Nigerian economy zero ni, kò sí àní-àní níbẹ̀.
Tinubu bó bá wùn kó jókòó pẹ̀lú gbogbo àwọn investors irọ́ ló wà níbẹ̀ investors kọ̀ọ̀kan wá sí ìlú tí kò sí ṣé ìlú tí yes ìlú báyìí náà kò sí security mo lè dispute but investors ṣì wá sí bíbáyìí in large quantity 1.3 billion pounds ní China fi invest sí battery ní Coventry that means pé gbogbo ọmọ tó bá ń gbé ní Coventry you are likely to get a job company mélòó ló invest owó sí Nàìjíríà Tinubu gan mọ̀ ó dẹ̀ sọ nínú iftar tó sọ ẹ̀jẹ̀ lọ mú yẹn jáde cause àti lo gbogbo eléyìí nísinsìnyí I'm gonna close all this but mo fẹ́ sọ̀rọ̀ nípa brother wa kan but ma hold yẹn for now tó ń ṣe dáadáa l'Amẹ́ríkà tí yàn kan send the details wọn sí mi these are the future of Yoruba people tó wà níta ẹ̀jẹ̀ lọ mú ibi tí Tinubu ti sọ̀rọ̀ nínú iftar tó ń ṣe lọ. I'm sure pé mo retweet ẹ̀ ẹ̀jẹ̀ kan lọ́wọ́ farabalẹ̀ mú jáde tó bá wùn ẹ̀hún lélẹ̀ náà ẹ jẹ́ ká ka article yìí ó wà lórí pause so I'm gonna come out again from this one while we give you this one now let's come here ẹgbẹ́ ọkọ̀ tí Tinubu sọ síbẹ̀ I am sorry for taking you for granted Tinubu apologies to business community ṣé president tó serious lélẹ̀ kò dín pẹ̀lú àwọn tó wà nínú ilé ó náà fi lọ wá foreign investors òun máa lọ wá foreign investors mo mọ investor tó fi wá invest nínú ìlú tí kò sí security sínú ìlú tí kò ní stable security tí kò ní ná ẹ̀jẹ̀ àgbọ̀n kan tí Tinubu sọ pépà tèmi lélẹ́yìí ẹ̀rí pé nu x ni mo ti lọ mú jáde àárọ̀ yìí lèmi ti retweet ẹ̀gbọ́n kan táwọn èèyàn kan sí eléyìí ni will you keep quiet you should do it something then I no wan talk funny who wan accept this apology dey play as some of you will say from President Tinubu I am sorry ló sọ Tinubu also appreciated the suggestions made by various stakeholders from business community and promised to deepen excuse me consultations with them going forward irú consultation wo ẹ rántí nǹkan tí Tinubu sọ fún wa nínú ìgbà tí ó kọ́kọ́ dé businesses ẹ rántí alọ́rántí ìfọlọ́mú fídíò yẹn jáde I hope I still have it in this on this phone yẹ ká kọ́kọ́ gbélé náà ó yà. àtúrọ̀mọ́ pure water báyìí pé kó lọ ra pure water wa pure water ń sìn ó ti di méjì báàgì méjì 500 kí ló tún ṣẹlẹ̀. now àwọn tó ń ta pure water yẹn náà ni they are part of this business community. mo kí bàbá mi Akínrin Adébáyọ̀ shout out to every one of you that are still watching the program. ṣe rántí pé àwọn tó ń ṣe pure water they are part of parcel of the business community. ẹ wá rántí nǹkan tí mo ń kà lọ níbí báyìí kí ni mo ń kà lọ níbí báyìí. hard working Brits backed by new employment protection. The government back packages of acts will also boost support to vulnerable workers, offering greater flexibility and confidence to workers and businesses. Ìlú tó ò bá ti mú tàwọn business holders is a waste of time. Gbogbo wa pátápátá là ń ṣe business. Some of you will work private while some of you will work public. But some of you ìlú yìí self-employed ló pọ̀ jù and you will be taxed. Gbogbo àwọn tẹ̀yẹ̀ ní tán jẹ́ celebrity yẹn self-employed ni wọ́n títí kan BBC. Bọ̀bọ̀ tó ń rán ní Gary kí ló máa ń pè náà tó wà lórí BBC yẹn school sport wọn BBC Sport Gary ṣe Gary no kí ló ń jẹ́ náà BBC Sport presenter nbọ òun ni the highest paid owó burúkú ló ń gbà yes Gary Lineker the highest paid owó self-employed ní bó ṣe wà yẹn owó burúkú ni wọ́n tax ẹ̀ but he's making a lot of money. Gary Lineker, he was born 30th of November 1960, just a month after the fraudulent bẹ́ẹ̀ ní ṣẹ́gun ìyá mi owó burúkú ló ń gbà bó ṣe wà yìí
wọ́n dẹ̀ fẹ́ràn ẹ̀ mọ̀ reason tó ṣe fẹ́ràn ẹ̀ English ni Gẹ̀ẹ́sì gidi ni. Gary Lineker rather, OBE, born 30th of November 1960, is an English sport broadcaster and a former professional football tó tètè ṣetán látòrí injury. Lineker is the only player to have been the top goal scorer in England with 3 clubs: Leicester City, Everton, Tottenham Hotspur. He also played for Barcelona in Spain and won 80 caps for England. His media career began with BBC, where he has presented the ó yẹ kó ti lé lọ fáwọn ọ̀rọ̀ kan tó ń sọ but wọ́n lè lé lọ because wọ́n rẹ̀ lómi tán lè fi replace ẹ̀. Is one of the highest paid. Mo ti lórúkọ ẹ̀ nísìnyí Gary Lineker pay BBC. Ẹ̀wọ̀n tó ń gbà Gary Lineker is once again the broadcaster biggest earner, taking home £1.35 million ní ọdún. BBC taxpayers wa èmi jókòó ní sìn mo ní ẹ dáwó fún wa ẹ fún wa lówó owó TV license wa lọ́ fi ń san salary fún àwọn ilé ìwọ wá ń wo football ní Nàìjíríà ẹ̀yin á máa pa mí àwọn àtàwọn lóyìnbó gan-an yálẹ̀ nǹkankan. Sometimes some of you don't know how the world is working. Gary Lineker is once again the broadcaster biggest earning, taking home 1 million, kò ń ṣe 1 million naira, 1 million pounds, 350,000, 1.350,000 ní 2022/2023 ọdún tó kọjá yìí. The same amount as the previous year for his work on Match of the Day Sport Personality of the Year. Ṣọwárò pé lè máa bá yín sọ̀rọ̀ Yorùbá nation. Oh my God. Tó bá yá, gbogbo àmà wake up. So no, expectation tí wọ́n ní sí ni pé arákùnrin jẹ́ fún ẹ lójú ẹ̀ nìkan, aṣáàtìmọ̀ tó ń gbà nísìn, jẹ́ fún ẹ lójú ẹ̀. Lójú ẹ̀ nísìn, ilé nísìn, arákùnrin nísìn, ṣòro àwọn tó jẹ́ the highest pay ní BBC. Lẹ́yìn òun, bòbí kan wọ́n pè ní Zobor, ìyẹn gba £980,000 lọ́dún. Alan Shearer, òṣà àmọ́ Alan Shearer, ó play fún Newcastle tí ìbátan ìrántí club mìíràn. Ó ń gba £445,000 lọ́dún. Hill Edward, ìyẹn tí kó bá rẹ̀, ó ti wà ní state of clinic mental problem torí pé àwọn àṣìṣe kan wà tó bá lọ́wọ́ ẹ̀ tó ń bá ọmọ kéékèèké ṣe nǹkan kan. Tẹ́ bá rántí story yẹn èyí tẹ́ wà nílùú yìí. Òun ló máa ń sọ 10 o'clock news. Ẹ jẹ́ ká appreciate Yorùbá world media. Ẹ jẹ́ ká appreciate àwọn media àzọ tó ń gbóhùn sókè kò easy. Àwa ń ṣiṣẹ́ yìí nísìnyí àgbowó, àwọn ilé nísìnyí iṣẹ́ tó ń ṣe nísìnyí iṣẹ́ táwa ń sanwó láti ìlú èmi ọ̀bí ẹ̀dá kan náà san TV license ẹ̀wọ̀n ló máa lọ àbí kò gba fine. Stephen London òun gba £400,000. Fiona Bruce òun ló máa ń ṣe Newsnight £395,000. Greg James òun gba £395,000. Ken Bruce £390,000. Lauren Levering £390,000. Sophie Rawat ṣọba pé tó bá yẹ pé mi náà lọ ṣiṣẹ́ ní BBC dáìbà gbẹgbẹ tó tó yìí wọ́n máa san salary kan fún mi. I'm sure you all know that. Bàdúpẹ́ fọlọ́run ìtorí àwa ń jà fún ọjọ́ ọ̀la tiwa ni. Àwọn eléyìí àwọn kan ti jà fún ọjọ́ ọ̀la tiwọn làwọn ṣe ń gbádùn báyìí nísìnyí. Owó tó ń rí kò ṣe owó kékeré is a big money but I hope one day a lot of us will wake up. So ẹ jẹ́ ká kọ́ fojú bèbí ìbọ̀bọ̀ ẹ̀wọ̀n yìí nìkan. That is him right there. Great footballer, great presenter, and is also a human rights activist. Ó ti sọ àwọn ọ̀rọ̀ kan tó yẹ kí BBC ti lé lọ bọ̀ nítorí pé wọ́n ti lè ṣe ọgbọ́n kan tó kọsẹ̀ kò lélẹ̀ nísìnyí. Lára àwọn ọ̀rọ̀ tó sọ lélẹ̀ Gary Lineker reveals he received threat for Israel sporting boycott retweet. Ó máa ń sọ àwọn ọ̀rọ̀ kan débi pé àwọn ọ̀rọ̀ ńláńlá ni. Ó dẹ̀ ní follower tó pọ̀ gan lórí Twitter tá ń pè ní X tó bá sọ̀rọ̀ kan nísìn gbogbo èèyàn ló máa gbé irú àwọn tó yẹ ká máa lọ́bì náà lẹ́sẹ̀ nílé náà but àwọn náà nílé sọ gbogbo ọ̀rọ̀ yẹn délẹ̀ but tó bá di bó lọ ya mi wọ́n máa jáde wọ́n máa sọ̀rọ̀ gbọ́ pé kó wá sọ̀rọ̀ nísìn báyìí tí ìlàgì mọ́ra wa lórí ọ̀rọ̀ kí ló fẹ́ kó máa bẹ́ẹ̀ sọ òun lélẹ̀ 8.9 million followers. You okay? Okay, I'm gonna put on fire.
8.9 million followers. Tó bá sọ̀rọ̀ kan báyìí gbogbo èèyàn ló máa gbọ́, gbogbo àgbáyé. But òun ò ní dá sọ̀rọ̀ Fúlàní pa wá nísìn, àfi táwa bá dìde táwa lójú títì tó di pé gọ́ọ̀mẹ̀ntì bá àtàkì wa, irú àwọn lè máa sọ̀rọ̀. Because he's an outspoken person, ó máa sọ̀rọ̀. But kó wá sọ̀rọ̀, kí ni ọ̀rọ̀ wo ló fẹ́ kó sọ nísìn? Kí ni nǹkan tó ṣe wá tó fẹ́ kó sọ̀rọ̀? So this is the reason why we are saying that we have a lot of work to do, and we hope that one day we will wake up from our slumber. Ẹ̀rí pa àwọn ọmọ ọ̀dọ́ àti wọn kan lẹ̀sùn sí mi pé ebi ń pa àwọn tí n bá wá lóúnjẹ ní kí ló rẹ̀ pé ó máa ṣẹlẹ̀. Tí mo bá lóúnjẹ nílé tọ́mọ wá ké gbé mi pé òun fẹ́ jẹ bọ́ọ̀gà, ṣé màá sọ fún pé òkúta ni màá lọ máa ṣẹ̀ lójú mo kíyà mi Sherifat Agbabiaka. Oh my God, we are almost there. We're gonna wind down very soon. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. So ẹ jẹ́ ká wind down quickly from here. Ìbọ̀lá wà lẹ́ẹ̀kan. So à ń sọ̀rọ̀ nípa Jagaban. Àwọn òbínú sí Bọ́lá Tinubu. But ìbéèrè dáhùn bí Tinubu ni pé ǹjẹ́ tó bá sustain Nàìjíríà? Ẹ̀rí tí Délé Mọ̀mọ́dù náà wò lówó kan tó ń lè fi. Bàbá àgbàlagbà ẹ̀rọ Délé ta ló fọ́ lò sórí yẹn. Délé Mọ̀mọ́dù náà wò lówó kan tó ń fẹ́ fún any garden person. Ó ní ẹ ti wá tọrọ owó jù. Nigeria. Dele Momodu apologized for inability to assist people who asked him for help. Gbogbo ilẹ̀ ń slot sínú DM. Ẹjọ́ ọmọ mi ò tí jẹun, ebi ń pa mí, ìyà ń jẹ mí, bla bla bla, blo blo blo. Ìtẹ́ kí gbogbo àwọn ilé bá wa sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀. But ó náà wò lówó kankan tó ń lè fẹ́ anybody. The renowned publisher said he is now overwhelmed by his own project that require him to be absolute discipline and focus. Ṣùgbọ́n òun lówó kankan tó ń fẹ́ fẹ́ anybody. Òun dẹ̀ ló ní ká lọ dìbò fún Àtíkù. Àwọn elite wa mo ṣe yìí. Kódà. Bob D mo kí yín o, mo kí yín sá. Ẹ jẹ́ ká sáré ka ti Tinubu yìí torí mo gbọ́dọ̀ lọ dáná fún àwọn ọmọ mi nísìn. So ìyẹn wà important, ibi tá a sọ̀rọ̀ dé náà ìyẹn náà ti tó lé ní. Àmọ́ sọ àdìsọ́tán tó bá yá gbogbo àdìdè. So President Bola Tinubu has acknowledged that his administration failed to engage the Nigerian business community in its programs and policy. Ìyẹn lẹ́ni kan jẹ́ ń bèrè pé kí ló dé gan-an? Èwo ló tún ṣẹlẹ̀ báyìí? Kí ló ṣe ọ̀ya ní sùúrù? Àtúrọ̀ mọ́ bí ọ̀tá báyìí pé kó lọ ra bí ọ̀tá wa. Bí ọ̀tá ń sìn ó ti di méjì 500. Kí ló tún ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ gan-an? Èwo ló tún ṣẹlẹ̀ báyìí? Kí ló kan pure water ọ̀dẹ̀? Omi tá a fi dáná. Shut up. Illiterate ló pọ̀ jù ní gbogbo yín. Ṣé omi yẹn nísìn wọ àwọn tó ń ṣe wọ̀ ní jèrè? Nígbà tí nǹkan bá wọ́n tó wọ̀ ní àdìmọ́, ṣé gbogbo resources tó fi ń ṣe omi yẹn, ṣé gbogbo ẹ̀ ló wà Nàìjíríà? Ṣé yìí lẹni machine? Ṣé kò ń ṣe pé China lọ ti ń kó wá? Poor bastard, orí òpè. Kí ló kan omi tó wọ̀n? No, tí omi bá wà nínú ilé, ṣé ìtọ́ máa fi filter tó máa fi ṣe gbogbo ẹ̀kọ́ ṣé inú Nàìjíríà ni? Kí lè produce nothing for 63 years, one bastard country. Tinubu wá ní káwọn businesses má bínú póhùn tètè engage. Ṣé gọ́ọ̀mẹ̀ntì nìyẹn? Ta ló bá kọ́kọ́ engage? Ṣèbá wọn aráàlú lẹ kó engage. Tẹ́lẹ̀ yóò fi ní máa tara. Bóhùn sókè kí ló sọ? Arákùnrin ní pé wọ́n ń bọ̀. Ṣé mi ni mò ń sọ tẹ́lẹ̀ ní mo wà nílùú òyìnbó? Ẹgbọ́n kan tóun náà sọ. Bóhùn sókè wèrè. Àtúrọ̀ mọ́ bí ọ̀tá báyìí pé kó lọ ra bí ọ̀tá wa. Bí ọ̀tá ń sìn ó ti di méjì. Báàgì méjì 500. Kí ló tún ṣẹlẹ̀? Nǹkan kan ṣẹlẹ̀. Èwo ló tún ṣẹlẹ̀ báyìí? Kí ló tún kọ́ bí ọ̀tá Tinubu ní fi dáná? Kò sí nǹkan tó ṣẹlẹ̀. Omi tá a fi dáná. Kí ló dé pé gbogbo nǹkan báyìí ìnira ti pọ̀ jù? Ìnira pọ̀ jù Lagos State. Kí ló ṣẹlẹ̀? Lagos State ló wà. Gbàtẹ́ ta bí ọ̀tá láti inú mọ́tò méjì 500 báàgì méjì 500 láti inú mọ́tò. Àwọn tó máa tún dáńkọ́lé ló máa tà. Ìjọba wọn ní kọ́tà. Kí ló pé ìnira á pọ̀ jù ní Nàìjíríà, ìnira ti pọ̀ jù. Àtìgbà tí Buhari ti bọ́lẹ̀ báyìí ni Buhari ti gbé lọ́ọ̀fù lọ ló ti gbé ìfẹ́ lọ. Ṣé ń gbọ́? Ẹ wo bí tí a dé tí ọmọ Yorùbá ní Buhari tó pa 28,000 Yorùbá people tó pa àwọn ọmọ Igbo bí ẹrú genocide tó ṣe ó pa àwọn ọmọ Hausa. Ó wá ní Buhari ti gbé lọ́ọ̀fù lọ. Do you see where we are? Tàbádẹ́ sọ fún ilé nísìnyí pé kí ni wọ́n pè ní Nàìjíríà? Ṣé ló máa bá mi argue? Kí ni wọ́n pè Nàìjíríà? Ẹ bá mi sọ fún nǹkan pè Nàìjíríà lélẹ̀. There is no land called Nigeria. There is no language called Nigeria. There are no people called Nigerians. We are only deceiving ourselves. We are not Nigerians.
Okay, where is Nigeria where is the land called Nigeria? What is the Nigerian language? We are nations that had been forced together to live in one pathetic country. So anybody who goes there today to say pray for Nigeria, that person is just deceiving himself, because the people who want to be that Nigeria had not sat down to agree if they want to be Nigeria. Ó yá gbóhùn sókè lẹ́ẹ̀kan sí ká gbádùn ẹ lẹ́ẹ̀kan sí ń gbọ́. àtúrọ̀mọ́ pure water báyìí kó lọ ra pure water wa pure water ń sìn ó ti di méjì báàgì méjì 500 kí ló tún ṣẹlẹ̀ kọ́kàn ṣẹlẹ̀ èwo ló tún ṣẹlẹ̀ báyìí kí ló tún kọ́ pure water omi tá fi ń dáná omi tá fi ń dáná kí ló dé pé gbogbo nǹkan báyìí ìnira ti pọ̀ jù ìnira pọ̀ jù Lagos State kí ló ṣẹlẹ̀ nígbà tẹ́ ẹ ta pure water láti inú mọ́tò méjì 500 méjì báàgì méjì 500 láti inú mọ́tò àwọn tó máa tún tà á kọ́lé ló máa tà. tó bá wọn ní kọ́ ta. kí ló pé ìnira á pọ̀ jù ní Nàìjíríà ìnira ti pọ̀ jù. àtìgbà tí Buhari ti bọ́lẹ̀ báyìí ni Buhari ti gbé lọ́ọ̀fù lọ ló ti gbé ìfẹ́ lọ kò sífẹ́ mọ́ ìnira yìí ti pọ̀ jù epo wọn àtọ̀rọ̀ gàrí wọn àtọ̀rọ̀ gbogbo nǹkan wọn àtọ̀rọ̀ ṣé pure water omi dáàmú lẹ́tún jẹ́ kó wọ́n omi jọ́sọ̀ omi tọ́lọ́run dà tó ń ṣe pé bóyá pé kínní òun lẹ́tún jẹ́ kó wọ́n ibo la ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà ibo la ń lọ báyìí ibo la ń lọ tó bá yẹ gbógun la máa jà tí gbogbo wèrè yìí máa fi sọ́ọ̀kù tó bá yẹ gbógun la máa jà tí gbogbo ìyà tí àwọn mẹ̀kúnnù jẹ yìí táàfin ní jẹ mọ́ ẹ jẹ́ ká kúkú jagun ẹ tó bá kúkú kú. Shut up. Nígbà tí mo sọ̀rọ̀ ní 3 years ago idiot of you wọ́n sọ fún mi pé ogun kọ́ la máa jà bomb blaster orí ọ̀pẹ bomb blaster orí yóò pè ẹ jẹ́ mo yóò yà ni mo sọ ká tó débi tá à ń lọ. Tinubu gbọ́n tí pásítọ̀ Emmanuel sọ kí ló fi bọ́gà sáwọn ọmọ tó fẹ́ jẹ bọ́gà jàre ká máa ṣìbẹ́ tó lọ. Bomb blaster Koiki àti Igboho ló fẹ́ dẹ́gun sílẹ̀ o ẹ má dẹ́gun sílẹ̀ o Buhari ti wá gbé lọ́ọ̀bù lọ báyìí o idiot all over the place gbàtí kò ní understanding Buhari ṣe lè gbé lọ́ọ̀bù lọ. Lọ́ọ̀bù wo ni Buhari fún wa tẹ́lẹ̀ tó wá gbé lọ́ọ̀bù lọ tọmọ Yorùbá ń sọ pé Buhari ti gbé lọ́ọ̀bù lọ. Pásítọ̀ Emmanuel ẹ bá mi bá Tinubu sọ̀rọ̀ mú bọ́ kí lọ ṣe bọ́gà fáwọn ọmọdé rẹ̀. Aṣíwájú the courage to do it because it will affect even himself. It will affect all the APC powers. It will affect all the MDs of banks. The MDs of banks are the destroyer of this system. The powerful, the high and the mighty. He is stepping on their toes. I pray God give him the grace to do it. The next thing he should do, tell him if you know him, is to restructure this country. Nigeria is a fraud. One particular tribe repressing the whole of us. Did you hear what Central Bank governor wants to do? Just a department, the operation department of Central Bank, to be moved back to Lagos, where you have 99% of the headquarters of bank. The North is agitated. Don't take Abuja back to Lagos. They don't care. If you all become beggars, it's okay for their oligarchic mentality. I talk like no other pastor talk. Because I have seen into governance, I have seen into the church. And I know where the problem is in this country. Are you hearing me? They may not like what I'm saying, but they cannot dispute the truth. This country cannot go on like this. Okay, I was talking about those who migrated. I don't blame those that want to japa. You know, initially I was saying don't japa. Do you hear me say that again? Japa if you want to japa. Because you look at the country and say, what future? If it goes on like this, what future? If it goes on like this, civil war is imminent. If it goes... Two different people. Did you see why I'm saying that? Ẹ sọ fún àwọn olóṣèlú pé ẹ má jẹ́ kí civil war ṣẹlẹ̀ ní Nàìjíríà. Ṣé Pastor Fẹ́mi Emmanuel sáwọn náà parọ́ ni àtàrákùnrin tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan? When I was saying 3 years ago, ẹ má jẹ́ kí ogun ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá ẹni mi lèmi fẹ́ kó ogun wọlé. Did you hear what the pastor says? Ṣé gbogbo wa gbọ́ àbí kí n rewind ẹ̀? Àgbọ̀. That if it continue like this, it is just going to be worse than apoplectic tó ń lọ ní ìtì lọ́rọ́. Ṣé ètì lọ́ sọ pé apoplectic is in Nigeria, it will be time 3 because
3 regions are now tired of Nigeria. Biafra is tired, Middle Belt is tired, Yoruba is tired, and Hausa say we should keep Nigeria. It will be apoplectic. Go and look at the English dictionary. I told you earlier. Listen to what the pastor say again. Farabalẹ̀ kó gbọ́. I'm not making it up. Èmi kọ́ ni mo sọ. Eléyìí ò ń ṣe dotted audio. Eléyìí kò bàbá yìí ló sọ. Nínú church ló ti sọ o. Nínú ilé ìjọsìn. Pé it is imminent that there will be civil war in Nigeria. Ẹ sọ pé Koiki irọ́ ni mò ń pa. Má máa sọ̀rọ̀ ogun ló wá sọ bí àkàrà bẹ́yìn àti mọ́ínmọ́ín. No problem. Continue to live in denial until it explodes, and then everybody sori wo tó ń lọlé tẹ́lẹ̀ ò nílé lọlé mọ́ because the airport will be in. You will not be able to land. No, where do you think aircraft will land when there's a fire going on in an airport? No, plane will not land. No plane will land. America will park their warship on the water and they will use helicopter to move people out, or they move the warship closer and they guide everybody out. Those are the American citizens though. And the same thing will happen to other countries. Saudi Arabia will send their warship quickly to move their people because it will be apoplectic. America already moved their citizens out of Haiti. America moved their citizens out and left Haiti where it is right now. Continue to say that Biafra cannot do anything, Simon Ekpa cannot do anything, Yoruba cannot do anything, Middle Belt cannot do anything. When we start doing something, nobody should come and talk and say nonsense. It is this and that. Because we are pleading now that we don't need to go to that area when we can dissolve. And this is where Baba Akintoye is telling Tinubu, Ejeka fi ọ̀rọ̀ pastor yẹn sílẹ̀, that Tinubu, listen to us. Don't allow Nigeria to disintegrate into what it could be like Yugoslavia, when we can go out like Soviet Union peacefully. But let him continue to be talking about, I am sorry for taking you for granted. Tinubu apologized to business community. Which business community? Let's listen to what he said when he first came in. The cost of fuel has gone up. Food and other prices have followed it. Households and businesses struggling. Things seems anxious and uncertain. I understand the hardship you face. I wish there were other ways, but there's not. That was when until 10 months, nothing has changed. And after 4 years, Tinubu cannot do nothing. Even though I pray that is able to satisfy your conscious mind, you idiots that have decided that they support Yoruba nation because of Tinubu. I pray it will at least give you something to come and attack me back in the next 4 years. Well, I am actually making food for my children right now in the kitchen. Burger. You know what they call burger? So if you can do the same thing while Tinubu is there for the 4 years, then also they see me loju pada. And that is just a basic food, okay? That is what they want to eat. So as long as if children in Nigeria don't know about it, they say the same thing now, then no worry. After 4 years, come and tell me that Koiki, shut up. I told you that Jagaban is the one that has the key that can give us the hope, the false hope that they've been telling us for the last 63 years in the fake union that British created for their own purposes. Royal Niger Company. Don't worry, it is automated. The burger, it will sound ta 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 ta. Mama to be ready. I don't have to go there. It is a machine that tells me when the burger is ready. I've already programmed it. But it's so time to go to Gino. To Baba Gino that I might increase it. It's automated. It is not like the shit old analog country that is dragging you back. Ìyá máa jẹ gbogbo yín páì pàtó débi tá à ń lọ. Sọ pé ipò orí ọ̀pẹ, sọ pé bàbá Akíntóyè ọ̀pẹ, sọ pé orí gbogbo ọ̀pẹ. You will suffer until we get to that destination. You are a born bastard, I say. Born bastard there. And I'm not talking to Yoruba people that already understand the game. I'm talking to the idiot Nigerians that are allowing all these shit old influencers that are making money from the West. Because the West is also funding those influencers to continue to tell you that there's hope in Nigeria. Where there is no more hope, no businesses will flourish in Nigeria. Nigeria is dead and it will not rise back. It's as simple as that. Let's come straight back into the conversation. I am Olayomi Koiki, known as KOIKIMEDIA.
bringing the world closer to your door. Maybe I should remind you, Dr. Ugo, what she said about the evil of the 1914 fraudulent amalgamation. Listen to her. Make her go check that burger, okay? It's giving me some sound. That, do you want to come and check it now? If it's okay for your children to eat. And I'm not talking about Fulani burger, okay? Idiots. Because I don't eat Fulani meat here. Mukiyawa Elizabeth Adesonya. Ejekagbo Dr. Ugo. Make her go check the burger. They wanted to be separate from the country that the British Empire had imposed on us, which was this country of Nigeria, where they kind of took a bunch of independent nations who don't have anything to do with each other, don't even speak each other's language, don't relate. Many of them were even enemies and warring at the time, smushed them all together and drew these arbitrary lines around them and called them countries and named those countries. Right. And then said, now y'all get along and do a country for us and be a union for us. And then go through, contentious, bloody independence processes that never really yield any real independence. You're still part of a commonwealth afterwards. True. And you have the eternal meddling in your affairs and the eternal extraction of your resources and the eternal fomenting of divisiveness and infighting in order to be able to control you. This is what an oppressor does, a colonizer does. These are tactics and strategies of dominance. Right. We were subjected to that as a larger unit of Nigeria. And then when the Igbo people said, we want our own thing, let's go and do that. Well, it so happened to be that the territory that this new country of Biafra was going to be in included very, very rich oil reserves. And the British were not going to let go of that. Wow. And the people that they had put in power, their puppet Nigerian governments weren't going to do that either because they needed it for the Nigerian project. Right. And Britain needed it for its own interests and uses. So Great Britain got directly involved in this civil war and in the war for independence and decided that they would do everything to make sure that Biafra did not go. Wow. And this everything meant directly funding genocide of the people of Biafra. And God bless Biafra. God bless Oduduwa. God bless the Hausa people. And probably God bless some of the Fulanis that are honest, but majority of them, they're not. So, as we say here, we are winding down. We've done 3 hours so that I can have a short break. If I have the strength, I will come out again. We are here, to continue to fight for the right of the Yoruba people. I picked up a comment there, Mr. Adebayo Ibrahim said, we go still bite ourselves. Oh, dear me. Let those idiots continue to live in denial that we can't do anything. So Yoruba people will fight for their right. They will troop out to the street, demand for their freedom. And the freedom is Yoruba nation. Thank you so much, everyone. I appreciate every one of you. If you're new to the platform, I would love you. We appreciate you. Thank you so much. Remember that you can support this platform. It's an independent platform. We really need your support so that we can be able to progress as media. Mukia easy. My brother in Miami, Bababi Kuleshita, Mukibu Parapata, and all our silent listeners on Instagram is a full broadcast. And like I said, I'm just going to take a short break, but we'll try and see if we can make it out again later on tonight, where we can continue the discussion. So account details in here. Don't hesitate. They're literally, even if it's £2, if you see that, if it can be converted, it can be beautiful for us. And we continue to ask President Bola Tinubu to please, we are pleading with him. Our father, our uncle, our brother, Adogon body is still with the DSS. We need those bodies so that they can become, given a befitted burial. Very, very important. So we're pleading with President Bola Tinubu to please, Shako this time around, look into, the bodies of Adogon so that, there can be closure
because anything kò bá sí closure, it's a very, very sad one that Adegunwa has to go through this even after he was murdered by the Fulani called Buhari, the bomb bastard, former president Olori Buruku Tony Kusibita Shuewa. So once again, please, President Bola Tinubu, help us to also look into the case of Nnamdi Kanu. Nnamdi Kanu is not a criminal, and if any Yoruba person says a criminal, you're a bomb bastard. I say that you can call me back to my name, and I'll call you bomb bastard. Nnamdi Kanu might have caused Yoruba people, but he hasn't killed anybody. Okay, and don't come and tell me destroy Lagos State. So Mokibukwale can say enjoy the rest of the day. I gotta go now because that food is almost ready, and that will be the end of the program. We might likely not be able to be on the MixLR, but be rest assured that all of my platforms will be fully on. Before I go, I cannot see pé àwọn communities tó wà ní gbogbo ilẹ̀ Yorùbá, they are crying, and igbe wọn ó ti dọ́dọ̀ Elédùmarè. Elédùmarè máa ṣèdájọ́ fún gbogbo èyí tí owó wà lọ́wọ́ ẹ̀ tí ẹ ṣe tó ẹ kẹ́ ṣe. Ó dàbọ̀. Koiki Media, bye for now. Moki Wale Consul, thank you so much. Koiki Media bringing the work closer to your doorstep. Moki Wan team pátápátá àti gbogbo ẹ̀yin tẹ́ gbọ́ wa lẹ́ni. Moki sister mi Eunice and Moki brother mi Glory Twitter space called T.E. Okapo Okechukwu, I guess that's the name. Thank you so much. And the government in Exile Biafra, we love you and we appreciate everyone. My name is Olami Koiki. Moki baba mi Eshubi Arowolo Ari and Ibiyemi Olaitan. If I didn't mention your name, it's Yami Faye David, Mumuki, Eshegoni, Alaji Alabi, Bashiru, and the rest of you. Koiki Media bringing the work closer to your doorstep. We'll try and see if we can come back later on tonight. But for now, bye for now.